àwọn kọ́ la wá wò ibi tí wọ́n ti ń ṣe Nigerian Army Day celebration lẹ́ ń wò yìí ṣùgbọ́n ọ̀rọ̀ kan la gbọ́ lẹ́nu Chief of Army Staff tó ń ṣe wá ń kàyéfì pé kò tán bí ò tán gbogbo ariwo tá à ń pa àṣẹ báyìí ni àṣẹ ibi tí ó jà sí rè àṣẹ pàpà gbà fún ibà màámi gbogbo ilé aláyọ̀ ẹ wá gbọ́n tí Chief of Army Staff yín sọ wọ́n náà kófìrí pàṣẹ àwọn jihadist terrorists wọ́n kàn pé wọ́n terrorist lásán ọ̀tọ̀ ní terrorist o àwọn foreign jihadist terrorists wọ́n náà fẹ́ mọ̀ penetrate sí Nàìjíríà láti Sahel láti Burkina Faso láti Mali mo ní tán àbá tí ìmójútó àwọn jihadism wọ́n sì ń fi tàn án ti Nàìjíríà wọ́n ń fojú ìmáàmù wò wọ́n ń fojú wípé mùsùlùmí ni wọ́n mọ̀ wípé jihadism kankan náà ni kò yàtọ̀ síra wọn ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu ọ̀gá ológun ẹni ní dé wọn ọjọ́ dé wọn náà tó àṣírí. nídìí èyí ń ó dìlé ìkíni ni o torí ń kí yín káàbọ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu wọn náà ó kàn lára ń wà kí yín káàbọ̀ sórí ètò. It is also worth noting that the Nigerian army is not oblivious of the dire security situations in neighboring countries across the Sahel region. We have already noticed the footprints of foreign jihadists across our borders. However, I would like to assure us all that the Nigerian army is alert and equal to the task. Like our forebearers, who successfully dealt with the challenges of their generations in the two world wars, the Nigerian Civil War, and the economic missions, the Nigerian army of today will certainly prevail in confronting the security challenges of our generation. Foreign jihadist terrorists wọ́n náà kófìrí wọn rí ipasẹ̀ wọn rí footprint túmọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ti rí ibi tán gbà wọ́n ti rí footprint wọ́n ti gbóòórùn wọn wọ́n ti kófìrí wọn kì í sọ̀rọ̀ kékeré o kò ju one line lọ ṣùgbọ́n ọ̀rọ̀ ńlá ni o ṣùgbọ́n wọ́n ti ṣèlérí fún wa wọ́n ní kárí ìfọkànbalẹ̀ ká fojú méjèèjì sùn pé lákọlà àwọn wà bó ti jẹ́ pé à ń gbé bàbá kan bọ̀ tó ń sọ wípé pẹ̀lú bí USA ṣe withdraw kúrò Nàìjíríà pé kò yẹ kán sọ síta bàbá yẹn ló ń fẹ́ sọ ìdí tó ń ṣe sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ tún wáyé àjẹ́ kí yín káàbọ̀ náà káàbọ̀ sórí ètò tòní pàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ibi tọmọdé ti mọ́wẹ̀ tá ti ń bàgbà jẹun ó rẹ̀ ẹjẹ́ wa lọ sí ọ̀dọ̀ ìkànnà àwọn ọmọọṣẹ́ iléeṣẹ́ ológun orí ọ̀gá láti bẹ̀rẹ̀ ibi gíga láti mọ́ọ̀lẹ̀ jẹ arákùnrin ni wọ́n ń pàkíyèsí wá sí wípé ẹ wà lákúráwá tẹ̀ ń darúkọ yìí wọ́n yàtọ̀ sí gbogbo àwọn báńdíìtì yòókù o pé àwọn gangan náà gbé jihadism lọ́wọ́ gangan náà gbé ìmọ̀ líle wá wọ́n fẹ́ jagun wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n sì fẹ́ entrench ìmọ̀ líle wọn sí gbogbo ibi tí ìpàṣẹ wọn tó bá wà. ẹ̀rọ family ó dàbí pẹ̀lú mi ń gbọ́ràn lọ́sàn-án òru ló máa ń gbọ́ràn òru lẹ́lu máa ń gbọ́ràn débi pé wọ́n dẹ̀ tún béèrè pé Ìlàkúráwá yàtọ̀ sí bandit yes wọ́n yàtọ̀ sí bandit Ìlàkúráwá àwọn ìlànà tó máa ń ṣe ìṣèrí àyẹn àwọn tó gbẹ́sìn sórí yẹn tó jẹ́ pé ọmọ àwọn ilé pààyàn torí àná dìbò wọn ìkàkó kan wọn gbọ́n pa sọmọ dẹ̀ ní máìdì ju ọmọ bandit ò ní máìdì o wọ́n láyà ju bandit lọ ìwọ àwọn tó wọ base àwọn bandit wọ́n lọ base wọn ìyàpá àwọn bandit àwọn sí business wọn á jíyàn gbé wọn á gbé wọn á fọyín àwọn á lè fi ra màálù lọ màálù náà máa ń ra tiwọn wọn kì í fowó kọ́lé wọn ń jáyé wọn ra mọ́tò màálù ni wọn kì í gbọ́mọ sef màálù tiwọn tí àwọn pípù wọ́n dẹ̀ wọ base àwọn bandit yẹn lọ ọgbà tán débẹ̀ tán rí mọ́lú tó pọ̀ lọ́gbẹ́ fò ọmọ ibi táwọn ilé láyàdé ibi táwọn Ìlàkúráwá yẹn ibi tán láyàdé kò sí tán lè wọ base àwọn bandit yẹn lọ live wọ́n sí mọ́lú ọmọ wọ́n rí mọ́lú tó lọ rẹ́kẹrẹ́kẹ́ wọ́n ní ibi ìbàlẹ̀ ni everybody máa kú mọ́lù yìí àwọn máa gba sàkà àwọn máa gba ìdá mẹ́wàá lórí mọ́lù yìí àwọn bandit yarí ni pé láyé ọmọ àwọn bandit yẹn yarí ni pé láyé sísí àwọn olè fún wọn ní mọ́lù yìí àwọn bandit yẹn ní mọ́lù ẹ̀yọ kan ò lè bọ́nu mọ́lù àwọn Ìlàkúráwá ṣe bí wọ́n lè rìn pé ṣe oògùn wọn náà fi ra mọ́lù ẹ̀kọ́ ń ṣe owó lówó náà làwọn náà fi ra màálù it's better kán sọ̀rẹ́ndà ara wọn kán kó màálù tó jẹ́ sàkàtà wọn tó jẹ́ ìdá mẹ́wàá táwọn fáwọn ọmọ báwọn lè ṣe yára pé àwọn lè kó nìyẹn o wọ́n pa wẹ̀tẹ̀wẹ̀tẹ̀ sáwọn bandit yẹn la wọ́n pa ọmọ mi mọ̀ pé bandit náà tún ní reinforcement ṣẹ́rí ìgbà táwọn tó wà ní ground tán rí pé ẹ̀mí ti sùn sáwọn iná wa tún púpọ̀ òun gbà tí reinforcement tún máa dé ọmọ Ìlàkúráwá ilé tún sá lọ wọ́n tún sọmọ Ìlàkúráwá wọn gbọ́n pa ọ́ ṣẹ́rí anybody tẹ́bá tí tó ti ń jàjẹsìn ládùúgbò yín tó ń ṣe gbá kan tó ń ṣàwò kan Ìlàkúráwá ni tètè búso kẹ́ dáná sún tàbí kẹ́ fọ́ngi lórí because ní tẹ́ bá fi filẹ̀ tó bá lè fi níjọ tó fi kó jọjọ tí àwọn Ìlàkúráwá wọ́n ń jalè o
wọ́n ń jalè wọ́n ń jiyàn gbé o ìlápò àwọn èèyàn ń jalè wọ́n ń jiyàn gbé títí wọn kàn wọnú ìlú wọ́n sì wá sí pé kan báyìí ó ní ànábì tí wọn ní ìmọ̀ táwọn ti rá ànábì tí wọn pé táwọn bí táwọn fẹ́ lélẹ̀ nǹkan ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ọmọ ṣẹlẹ̀ nínú ìlú yẹn tí ó bá happen ìwà àwọn aṣọ fún pé ànábì gan jagun ẹ̀sìn àwọn gan wá jagun ẹ̀sìn àwọn ọdẹ pààyàn sọmọdé sọ nìyẹn tó bá fi mú wọn tó bá fi lọ tán padà wá tán rí pé sèríà táwọn mú wá yẹn pé sèríà yẹn ò work ọmọ ìlú yẹn ti dáràn ọmọ lákúráwá wọn gbọ́n pa o. sẹ́yìn náà ti gbọ́ lẹ́nu oníkànlá tí gbọ́ pọ̀n aṣọ ológun ló wà lára rẹ̀ yẹn àwọn ọmọ nàìjíríà kan àwọn ọmọ yorùbá pàápàá jùlọ tiẹ̀ ń bẹ̀rù fún pé kò bá ti mọ̀ gbójú ara rẹ̀ síta ṣùgbọ́n gbogbo ohun tó sọ fún wa ó yé o ó sojú mi kòró ni o ó ti ẹ̀jẹ̀ pé àwọn àfáà kan ti ń ganu wọ́n ti ń pariwo wọ́n ti ń bínú wípé bóun ni ó sì mọ̀ dárúkọ sàríà ó tẹnu àbùkù báyìí ṣe àwọn ṣiṣẹ́ tán ràn nìyẹn ogun náà ní kó lọ ọjà mo ní ẹ̀yin náà ẹ wọ́ sọ ogun kẹ́ ẹ tẹ̀lé ẹ bá ọmọ líle bẹ́yìn ọmọ líle lẹ́yìn náà ẹ wọ́ sọ ogun kẹ́ ẹ tẹ̀lé ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ náà láti gbọ́ yẹn ó ti sọ pé bọ́n alákùráwá sí rírì sàríà náà gbé dání jihadism náà gbé dání ṣé kò compliment tọ́gà rẹ̀ sọ tí ò compliment ẹ̀ ẹ bá rí tá à ń pariwo nínú abala àfipàkà tá a ní we don't want Sharia in Yorùbá àmọ́ tá à ń sọ àjíjẹ ẹ̀sìn báyàn kan jẹ́ àwọ̀dìmú pẹ̀lú èèyàn kan bí yóò ṣe dáa fún ìran wa wà gbé ìran ga ju ẹ̀sìn lọ yóò sì dáa fún arákùnrin nǹkan ò ní sẹ́mi rẹ̀ tòró náà gbé ìran rẹ̀ ga ju ẹ̀sìn rẹ̀ lọ ó rẹ̀ já tẹ̀wájú ẹ̀ ń bá létí kó gbọ́n tí ẹ̀mí ń sọ. Joy, this was my compound. Can you imagine I was inside the house? What if something terrible had happened? Seriously, I thank God for my life. Seriously. Ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn àwa gbẹ̀yìn dé Ghana níbi tí ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ti dà sí kànáà wọ́n ní ká ṣe ìkìlọ̀ akànfẹ́lẹ́ àfiṣe sóòní Ghana ní kì í ṣe Nàìjíríà ṣùgbọ́n ìjọba ní a ṣe ìkìlọ̀ fún àbí ká kú sọ dínú àkójọpọ̀ ìròyìn torí bá ń bẹ̀ ní ìròyìn tòní wọ́n ní ká kìlọ̀ o wípé ọ̀sẹ̀ 12 ní òjò yóò fi rọ̀ o kò sì ní rọ̀ bí ti tẹ́lẹ̀ o wọ́n ní yóò rọ̀ heavily ní kó ní kálukú ya múra mọ́ dúró dé èèyàn kankan o mọ́ dúró dé neighbor rẹ o palẹ̀mọ́ fún òjò tí ń bọ̀ kó má bàa sí ọ́n sùtà ó dà ẹ bá ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ bá a bá dénú àkójọpọ̀ ìròyìn ẹjẹ́ kan wo díẹ̀ ńbẹ̀ lára díẹ̀ sáǹpù tó ti ṣe fáwọn èèyàn láàrin ọjọ́ péréte tó ti rọ̀. gbèdé ọmọ ibi bẹ́ẹ̀ ṣáájú fíìmù. You know really how to swim today. I mean, Sabi be pro. Go see nobody. You go see nobody. Go see am. You know the kind come outside now. No go see am. Gather up. Say, gather up. First one, gather. That play the draw. Gather up first more. Well, that machine will go use that. Let me do that. Hey, some people don't play. Clear. I don't think go see am. No worry. Go see am. Mo ní tálíkà sí wa wáyé wàhálà báyìí ṣé wọ́n ní tálíkà wa sórí ibú láyé ni tí tálíkà wa sórí ibú láyé lọ́dún àwọn bá fọwọ́ tì ní ọlọ́run tálíkà ọmọ tó bọ̀ wọ́n náà ọlọ́run sánú wa. ó rà omi tálíkà ò bá ní wọná kó mímọ̀ tún gbé tálíkà náà lọ ya méjì kì í jókòó gbẹ̀hún ló dífà tá ń lọ ní ìṣẹ́jà fún lọ́pdẹ̀tì lórí ọ̀rọ̀ ti Sam Larry. ẹ jẹ́ padà sọ́dọ̀ báńsà rẹ̀ tó kú fọ́nrán kan ló jẹyọ táwọn èèyàn ń sọ wípé àwọn ò ní káànú rẹ̀ mọ́ pé ó kú fẹ́lẹ́ dà rẹ̀ nù mú ní kí ló dé wọn ní ẹ wá ohun tó ṣe fún kan náà àwọn Nàìjíríà tó kàn yin Sam Larry mo ní ẹ mọ̀jà àfikún yọ ọ̀yàn wọn ní gbẹ́nu mi dákẹ́. Jesus. Sílẹ̀ náà. Mo bẹ̀sẹ̀ náà. Àwọn bí tó ṣẹlẹ̀. Àìdé bọ́ọ̀sì. Ṣé iná ti rí pé Sam Larry tán sọ gan tán bá ń ṣe èèyàn fún òótọ́ iṣẹ́ rẹ̀ ló ń ṣe o ṣùgbọ́n bó ló ṣe wáá fi kíní pure water tó mi wà nú ẹ̀ blọọkù sì wà nú ẹ̀ ó sì fi gun lójú ẹni tó ń sọ gan ní kí ló dé fi ilẹ̀ ó tún padà wàá gbá o fúnra ìlànà èèyàn wá ń pín kiri báyìí wípé ọ̀gbẹ́ni yẹn ni pé kílẹ̀ ń káàánú ẹ̀ fún mu ni ó ti fi kú sàgbẹ́ everybody ẹ mọ̀ fi kú yọ̀ ọ̀yàn ẹni tó fún ní kíní lójú gan ìyẹn ń yayọ̀ pé orí celebrity ni ó tún padà lọ́wọ́ tún gbá
kò máìndì ó tún padà lọ wọ́n fẹ́ gbà tẹ́ẹ̀mẹ́ta sẹ́mẹ̀rin ṣùgbọ́n nísìnyí báyìí update lórí ti Sam Larry bá a ṣe ń gbọ́ wọn ní ń jọ bí ẹni pé ó lè mọ́ fi ẹsẹ̀ méjèèjì rìn mọ́ wọ́n ní ẹ discard story tó sọ wípé ó ti kú wọ́n ní kò kú o. àyà ni ọ̀gá mi tó bá rí bẹ́ẹ̀ gbọ́ lọ́run tóbi mo ní Allahu Akbar kẹbíra àwọn ìgbàdúrà kó kú o ṣùgbọ́n gbogbo ìlàkọjá tẹ̀dá bá ń là kọjá láyé kó náà mọ̀ wípé bọ́mọ ẹlòmíì bá ń là kọjá kó mọ̀ fi ru ẹni bẹ́ẹ̀ sí ẹ̀yẹ̀ torí ńgbà tó náà sọ lọ́jọ́ sí station settled kìíní kan kàṣà kìíní kan káwòdì òun náà rèé o tèèyàn ìdé báyàn kéèyàn yẹ̀rí o ibi òní dé bá wa láṣẹ Ọlọ́run Èdùmàrè o arábí tó ti fẹ̀sùn kàn rèé tó náà ti ń ga òun sókè tó ń dá ìpè padà fi lépè wípé orí elépèlépè ń lọ tóun ò bá ti pààyàn kílẹ̀ ń pè òun lápààyàn fún. ọmọ máa gbà báyìí lórí gbogbo ẹ̀ máa bá tiwọn lọ. ọ̀nì fún mi ó dájọ́ jẹ àdàbí gbogbo ọ̀dẹ́ bá parọ́ bọ́ mi àdàbí tí bá ṣe lè pé máa mú mi bọ̀ tí bá ṣe ìpè yóò lè mú mi. òun náà lẹ ti gbọ́ yẹn òun náà ti sọ́lẹ̀ pé àdàbí ó fẹnu ara rẹ̀ pé àdàbí àwọn amúfẹ́yà àdàbí ló ń jà báyìí ò bá sì lọ wọ́n bọ̀ àwa yóò wá jáde alọ àbọ̀ wọn ní àdàbí jà jóògùn lọ Ọlọ́run ó yọ kó ń bẹ́ o ṣùgbọ́n a ti gbọ́ confirmation ní hospital tó wá o wípé ó ń respond ní tí wọ́n ń respond sí kí ló ṣe gangan ṣé lóòótọ́ ló bá lẹ́sẹ̀ wọ́n ní adìyẹ kì í tẹsẹ̀ kú ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́ àtẹ̀pẹ́lẹ̀ tẹ̀sẹ̀ ti ń pọ̀fọ̀ àwọn òwú ìṣèyàn ní kéèyàn kú kò sí bàbá ń jàbí kakú kọ́ kó náà fi kọ́gbọ́n kó gbọ́n ìyún làwa ń sọ ṣùgbọ́n ó wà lọ́wọ́ Ọlọ́run o Ọlọ́run ló mẹjọ́ dá ó ní ó sì ṣèdájọ́ àfihàn pẹ̀rẹ̀ ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn. People are sort of mocking him and laughing at him online concerning Mohbad's death. I want to take this moment to condemn that. No matter what has happened with him in the entertainment industry, to say that it's good that a man had an accident or is in critical condition or is receiving treatment is a very, very terrible thing. And our thoughts and prayers go out to his family during this very difficult time. And we're wishing him a speedy recovery, Mr. Shomi. It's quite unfortunate. It's totally un-African, to rejoice over someone else's problems or mystery. Don't forget, somebody died, a bouncer died. Who you may have problems with Sam Larry, but did you actually have problems with the bouncer? What about giving a thought not only to the bouncer, his family members, those who will be very, very angry over this kind of disparaging remarks? For me, I can only wish Sam Larry quick recovery, and I pray for God to grant the deceased bouncer eternal rest. At the end of the day, God is actually the final judge of man. It's quite a sad one because somebody actually lost their lives. And I saw the conversation on social media and I'm like, this is not what we should focus on. If you watch the video of the wife that was crying, his daughter, that's the daughter of the bouncer that was crying, yearning for the father, you wouldn't even want to insult, at Sam Larry because so many things happen in life. But who are we to judge? You shouldn't be happy for another man's downfall. Even though I may not agree with Sam Larry, but I'm not happy that he was involved in an accident. I'm wishing him quick recovery. And once again, I'll say it to Nigerians, God is actually the final judge. But when something like this happens, we cannot just be throwing out insults. Kò sáyọ oníkálukú ní sọ ti ẹ̀jáde ṣùgbọ́n àwọn Nàìjíríà àwọn yarí o wọ́n láwọn mọ ọgbẹ́ ọkàn tó bá wọn àwọn ọmọ ẹkún táwọn sun nígbà tí ọmọkùnrin kú ìyẹn Mohbad wípé kò tí ì tán lára àwọn sọ pé orí Mohbad le every time tẹ́ bá rò pé ti gbàgbé ẹ̀ ní ìsìn láàrin oṣù mẹ́ta nǹkan kan tún ṣẹlẹ̀ ni. Bí ta ti ń retí wípé kí nǹkan mọ̀ ṣe o ká gbọ́ latest oríṣiríṣi ló ń jáde náà láti rí tí wọ́n ti ń rẹ èèyàn kan tí ń sunkún tó sì sọ wípé kò sí nǹkan kan tó ṣe wọ́n ní fídíò ìgbà tí ìṣẹ̀lẹ̀ rẹ̀ wípé ó fẹsẹ̀ ara rẹ̀ rìn jáde ní àwọn kan ní kì í ṣe Sam Larry ló wà ńlẹ̀ẹ́lẹ̀ àwọn kan ní Sam Larry ni ó tún ti fẹ́ dìjà mú ní ẹ̀ ní sùúrù. ṣùgbọ́n ibi tá a ti wá ń sọ ẹlẹ́lòmíì ti ní tóun rí ọ̀tọ̀ o lára àwọn celebrity náà là á pè é òun náà máa ń hype lórí agbègbè máa kọrin ni òun ló wá ganu sí máìkì wípé òun fura sí títì tí olódò dẹ́sẹ̀ ṣe mo ní èyí tún bẹ̀rẹ̀ nìyẹn o lóhun ìṣe politician ó ní ṣùgbọ́n òun mẹ́èyàn márùn lákàtà àwọn tó súnmọ́ òun pẹ́kípẹ́kí kàn mọ́ súnmọ́ra àwọn mọ́ títì ti pa ìyá ọmọ òun tí wọ́n bóun hype ó ní títì yẹn ṣe pa ni mo ní títì kan ló pa oníkálukú ní sáré àsápajúdé ìhàn rírí títì yẹn ó fẹ́ títì gbalaja lọ́nà Èkó. I swear to God Almighty, this coastal road wey they just do, this coastal road ajé, it just ó ń gba ẹ̀mí àwọn èèyàn ẹjọ́ coastal road yìí something dey sup o. Last year my boy, this boy wey dey hype for me na there im mama get accident wey kpai im mama don go. Same thing. This coastal road wey dey I don get like 5 people now na my adugbo na area where I dey stay. Na this coastal road, same coastal road, na it cause all this water wey dey affect Lagos o. Hey,
na money they collect, na loan they borrow, you build that place. And now ẹ̀jẹ̀ ló mú ṣé ẹ ti lọ price àwọn olómi báyìí ẹ̀jẹ̀ ní kó sàròdù yẹn mú. wọ́n ti rántí ojú ẹ̀ tó kọ àmúlùdùn inú mi dùn àmúlùdùn inú mi tó ń hype báyìí òun náà ni òun rí spiritual vision sí pé ọ̀nà tó ń gbà wọ̀ ẹ̀ rí jákòó ń bẹ já wá sáré dé ọ̀dọ̀ ọmọ yìí Pella gbogbo ala fẹ́ràn rẹ̀ ṣùgbọ́n ọ̀tá pọ̀ ju ẹni mi lọ ṣùgbọ́n náà òjò kò jẹ́ kó sówó agbẹ́jẹ́ mọ́wọ́ ń kọjá ayé rẹ̀ ìmọ̀ ń rò wípé òun ga jòfin lọ lẹ́yìn ìgbà tí ọ̀gá ọlọ́pàá pátápátá IGP Disu tí wọ́n ti fi léde tí gbogbo ayé sì mọ̀ tán sọ wípé gbogbo mọ́tò pátápátá ní gbogbo Nàìjíríà tí ò bá ti ní plate number wàhálà ó so nígbà náà wà ní ọ̀gbẹ́ni ọmọ yìí bọ́ọ̀yì Pella tó rò wípé òun ti ga jòfin lọ celebrity lòun àbáwọn celebrity kan ń lo mọ́tò bẹ́ẹ̀ tán ní plate number òun náà lè lò ń ṣàfarawé wọn náà ti mú o àdúrà ni ẹ mọ́ bá wa gbà gbogbo ayé ní bẹ IGP báyìí o pé kán jọ kan fi ilẹ̀ ọ̀kan fi fà á létí ọ̀tún tó bá tún ṣe mí lẹ́lẹ́kejì kan fi ìyẹn fà létí òsì mo ní tán bá fa etí méjèèjì nǹkan kí náà tún máa fà wọ́n á fà níka á ka ìka mẹ́wàá náà torí yóò sì ṣẹ̀ sí rẹpẹtẹ àmọ́ kàńkọ́ kan ní bàbá ka gbogbo ká tán á ka ìka ọmọ ẹsẹ̀ náà ọmọ yìí gbọ́ràn. And you know that what you do is sharp. You go, you will not grab my phone. You grab my phone. You grab my phone. Bring my Samsung. Come out and my Samsung will not even clear. You carry that one. You pursue me. Go for your hand. You might say good. I come out. What you go tell my family? I will leave Gboro. Whether it's an station. In that condition, you come back. Enter not arrest police. Police go for gun. Police love her. But if you don't have plate number, come arrest here. I saw the video. Obviously, very nice person. This you allow to pay. Bami Disu o ni wa la gbo Ọlọ́run ẹjọ́ dá ìjọ wọn yẹn o commissioner police IG Disu jare sorry Bami IG ẹjọ́ tó Ọlọ́run ni wa la ẹjọ́ tó Ọlọ́run Ọlọ́run jẹ́ ajé ó gbọ́ràn ṣùgbọ́n mo like ọ̀hún náà ṣá Ọlọ́run òun rú grace tó gbé sórí kó lè ṣẹ̀mí kí n ní sínú ẹ jẹ́ wá tẹ̀síwájú ẹ jẹ́ wá yà lọ́dọ̀ Sowore finally ó ti sí kéèsì ẹ o Olóhun ti ṣetán tó ń fẹ́ bá rẹ̀ olódò rẹ̀ sí kéèsì àárí bó ṣe lọ bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ nípa ti Gbajabiamila àmọ́ gbọ́ wípé wọ́n ti àbá débẹ̀ á sọ inú Abala Lérìfẹ́ náà láti sọ bẹ́ẹ̀ náà ni kí ló tún sọ náà ẹ jẹ́ àfojú ara wa rí torí ọ̀rọ̀ béèlì ẹ̀ àwọn SSS wọ́n tún ti fẹ́ mú sọ́wọ́ pé wọ́n fún béèlì kò perfect yẹ kí ló dé sáwọn ọmọ òwòrán ni tí ó bá ti ní 200 million èmi tí ẹ̀rọ kó ti sán ni àsọmọ̀ mọ̀ fílẹ̀ ni kó mọ̀ dariwo mi wọ́n ìfihàn lẹ́ẹ̀bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tán mú bẹ́ẹ̀ ibi eléyìí tí VDM bájà lọ́jọ́ sí àtàwọn wo ná ẹbí wọ́n ti fún Mr. entolo ní prostrate lánàá ìyẹn kí ló kọ rẹ̀ ẹrùfà ẹbọn ti fóònù náà ní bẹ́ẹ̀lì ṣùgbọ́n wọn pàpà fílẹ̀ ṣùgbọ́n wọ́n fìwọ́ lẹ̀kọ́ ọmọ wá láti ilé ó sì tún wá ń lẹ́nu ọ̀rọ̀ ẹjẹ́ àwò bí trial rẹ̀ bó ṣe sí trial fúnra rẹ̀ àti n tó sọ lórí ọ̀rọ̀ bọ̀dà Gbajabiamila. Meetable conditions. The traditional man is my extra step into the town when you come out of the palace. I hope he's moving well. I think I'm a brother, but it's all right. What house, please? Well, the agreement we had with our lead lawyer is that they will be the ones making comments about the case, or the lawyers that may be appointed by the lead lawyer. So, because they wanted to remain completely a legal issue because there's a new legal team in the matter, and as you are aware, the defense started today, and we expect to see this as an open court for journalists to go in there and cover the case as it is progressing. So that is an agreement we have with the new legal team, that they will discuss the matters when they feel comfortable about it. But I am a presidential candidate, so we continue to discuss serious national issues about the next election. I want to announce to you today that even the prosecutor, who is the senior advocate of Nigeria, said that he's waiting for me to convince him so that he can vote for me in the election. That's progress made today. We are close to winning an additional vote. Additional power! This is an attempt to clear himself of bias. So that's what we have to say about the case. We are talking about a country where characters are running fake agencies. And the people who are running the agencies are not being tried as we speak. I'm not talking about the guy who started. I'm talking about the people who he was paying money to, who are putting him in their budgets. So you are living in that country. So you must
regardless of the hardship, we must resist the urge to be silenced. I can't even imagine it, you know. And sometimes I honestly wish that Nigerians understand the power that they have. But it's not my job to force you to exercise your power. But it's my own duty to force myself to exercise my own powers to the best of my ability and regardless of the risk that are involved in it. So you can trust that one, regardless of how many times I'm sent to prison, you know. And one thing was clear today also. It is about how to make sure not talk. That's the whole thing. It's like, yes. My Lord, can you make sure he doesn't talk? The judge had to say, I did not give an order that he should not talk. But it's all about, if you go to court today, those of you are there, the anxiety is, my Lord, he's going to talk again, he's going to talk. My Lord, can we make sure he doesn't talk? So that tells you something, that there's power in our voice. Yeah. The chief of staff is a member of a gang of thieves. And I can say that categorically, because I was the one who exposed when he stole $25,000 from a client in Atlanta, Georgia, when he was a lawyer, and his legal profession certificate was revoked as a result of that. That's how Gbajabiamila ended in Nigeria. And to add a secret today, when I wrote that story, he asked Abike Dabiri to call me and asked if I could help him take down the story. I said no, because I'm writing for history. Today, you know where he's coming from. If I had compromised myself and taken down the story, you will not know that he's a thief. Wọ́n fi ẹ̀sùn olè kàn tán dá agency rọ́lẹ̀ ó dárúkọ Bọ̀dá Gbajabiamila ó sì sọ ní wọ́n ti wá bò náà rè pé kò mú sórí yẹn wálẹ̀ tó ń kọ́ nígbà náà ṣùgbọ́n ẹjẹ́ wa lọ gbọ́ lẹ́nu kan náà àwọn ọmọ Ìgbò lọ́ọ̀yà ni tí òun náà ó ganu sí máìkì ó sọ púpọ̀ lọ́rọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n ká tó gbọ́ lẹ́nu ẹjẹ́ ń sáré fún ní update wọ́n náà ti lọ gbé bàbá Adéníyì Akínyẹmí wọ́n ti lọ gbé bàbá rẹ̀ o Àbádéyẹmí ní jẹ́ wọn ò tiẹ̀ fẹ́ rántí orúkọ gbogbo wọn torí gbogbo wọn ó lè ló mẹ́sẹ̀ ó lè tọ́ ni wọ́n ti rè gbé bàbá rẹ̀ nílé mo ní kí ni bàbá rẹ̀ ṣe àmọ́ nígbà tán ti gbóhùn wọ́n á ti mọ ìbéèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀ bóyá àwọn dọ́kúmẹ́ǹtì kan bóyá ọwọ́ bàbá rẹ̀ ló kó sí wọ́n fojú ẹ̀ hàn ìmọ̀ kó mọ̀ jẹ́ pé gbogbo ohun tó gbọ́kànlé gẹ́gẹ́ bí ẹ̀rí náà máa gbà kúrò lọ́wọ́ ẹ̀ àti ibi tó kó sí ó dá ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu lọ́ọ̀yà yìí. Femi wanted to show the man that he has power. That was why when he refused to give him that money, he said, who are you to challenge me? Do you know that I'm the one that created you and that ministry? You must give me that man. And the man resisted. And they say he's non-existent. Yeah. So the man resisted. He thought that the man would be a pushover. You know, only God knows what I have been doing with other people like that. The identity man said, no, I can't do that. And that was it. So for him to disobey with Gbajabiamila is an affront. And so without even thinking, what we call emotional intelligence, he didn't have it. Gbajabiamila thought that when he go on air and talk, people will say, this man, you know, EFCC kill him and all that. He didn't know that the man is ahead of them. He had all the documents, all the evidence, and he blew it up open. That was where Gbajabiamila got shocked and started fighting for his own life. That is just the truth. Is he really fighting for his own life? He still occupies that position in Aso Rock. What is as that? the chief of staff to the president. Shouldn't the president excuse him? There is something there's one film they call Dead Man Walking. It's a film. When people are going to the gas chamber, you see them walking through a narrow gate, and the man will be announcing in front of him, dead man walking, dead man walking. So Gbajabiamila is a dead man walking. He's not settled. Mr. Gomo, I'm surprised that you are taking this position. If you understand what has happened in this government, you know, you think that Femi will come. He's also been accused of job racketeering. Of course. And the president, you know, cleared him. I said their cup is full. That's just his explanation here. Femi's cup is full. Even Tinubu is even unsettled because this thing will drag him down. I don't know how he's going to conduct this 2027 campaign. Exactly my point. I don't know how he do it. This money must not go away. Plus so many other money. Because, look, I'm waiting for the day any APC person will come and tell me that Tinubu is looking for money. He's a master strategy. I will quarrel with that person on this platform. I will. Because this is too much. Look at the amount of money that is just wasting. And we are here hungry, looking for money to eat and all that. Remember, somebody is frittering away our money. Calculate this money that we are talking about here. All the money that have disappeared under Tinubu. Is there not to set up a new country entirely? And this man just went there to squander the money. From the perspective and from the angle of opposition. Sudan gbé bọ̀dà Tọ́pẹ́ Fásùàbọ̀ ẹran tí wọ́n dáadáa wọ́n fẹ́ sọ̀rọ̀ àríyànjiyàn tó le tó ní agbára bẹ́ẹ̀lẹ̀ láàrin òun àti Ṣeun Ọ̀kínbalóyè wọ́n fẹ́ tutọ́ síra wọn lójú wọ́n fẹ́ fara wọn lápò ya ṣùgbọ́n dùn mọ́ mi at the end of the day akọ́ ẹ̀kọ́ tó lágbára níbẹ̀ ó lóun fẹ́ gbèjà olódòdẹ gbogbo ìsọkúsọ táwọn èèyàn ń sọ kiri pé owó kan mí sí ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní
8 trillion kan wọ́n ní IMF sọ wípé nínú deficit wọ́n ló míìsì gbogbo rẹ̀ ẹ gbọ́ bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ lónìí náà ni kò ní dọ́là àjọfòye gbé ni. ló wá dífá fọ́nrán tẹ̀ ń wò yìí ó tó ní èlúmèlúnú o a gbọ́ wípé ọ̀gá UBA pátápátá wọ́n ní ó ti step down ẹlòmíì ti gba ipò rẹ̀ lábárí nígboro ayé tó náà rí ìràgbàdo ṣé lẹ́yìn ìgbà tí ìyàwó ààrẹ sọ̀rọ̀ lẹ́yìn náà sì rè ràgbàdo àwọn kan tiẹ̀ ń sọ fún àwọn lálẹ́jẹ́lì wọ́n ní 1 million ló ràgbàdo ẹyọ kan àwọn onírọ́ ni wọ́n ń ṣe ni ṣùgbọ́n àwa mọ̀ bóyá promotion ni ò bóyá àwọn náà máa jẹ àgbàdo èmi mọ̀ bóyá olówó máa jẹ àgbàdo bíi tí a ò olówó làwa náà. ẹjẹ́ àtẹ̀wájú àròjọ́ mùsùlùkùn ẹjẹ́ àyà lọ́dọ̀ arákùnrin yìí tó ń sẹ̀kẹ́ ìbú sí Peter Obi ó ní ó mọ bó ṣe ń jumpology ó ní jumpology lórí ìdí in school. Yes, I say this because if Peter Obi understands politics and understands the way they play it in Nigeria, he will not be a student of jumpology. He has moved from one party to the other, and every party he has gone to, there's crisis. It means that Peter Obi is a crisis himself in our politics. So, and I like to use this opportunity to tell Nigerians that the politics of a country should not be put on the head of one man. We run elections of democracy. Democracy is about the people, not about a man, a person. If you say you are obedient, you should be obedient to Nigeria, not obedient to any individual. When we started the obedient movement in 2022, Peter Obi was not a member of the obedient movement. We played the way in 2026 because we know that politics is about people. When you remove the people and you focus on one person, it means that it is autocracy. We wish Nigeria well, and we are calling on all Nigerian youths to stand up and make sure they play their civic duties. Number one, to have their voters card. wọ́n ti gbà mọ́ lẹ́nu àti dọ́dọ̀ àwọn eégún o lẹ́kọ̀ọ́ ló ti ṣẹlẹ̀ eégún kan àti ará àgbòrò kan ará ọ̀run àtàrà ayé náà jọ ń jà ẹ̀ akànfẹ́fẹ́ lè gbé ìròyìn tó ṣẹlẹ̀ ńbàdàn níbi tá a ti gbọ́ wọ́n sọ wípé eégún kan ló pa èèyàn kan ọmọ 15 years kan ńbàdàn mu ni kí ló dé kí ló fa gbogbo eléyìí wọ́n ní ká mọ̀ ti sàn kankan lórí ẹ̀ pé investigation lọ lọ́wọ́ mọ̀lẹ́mi ti ń gbọ́ táwọn èèyàn ti ń tàbùkù àwọn oníṣẹ̀ṣe o ẹ sì ràn ẹ mọ̀ pẹ̀lú wo ti máa ń pariwo rẹ̀ ti pẹ́ ẹnu rẹ̀ gbọ́rọ̀ báyìí ẹ bá rí bí ṣe ń pariwo kiri wọ́n ní àmọ́ ti sàn kankan ká kìlọ̀ fún wípé investigation lọ lọ́wọ́ o olódà ń gbà náà á jẹ́ yín lábọ̀ gbogbo bí investigation bá ṣe lọ o. Now, I've been saying a lot of things about how Governor Makinde will go, bring monsters to town, use them, and when those monsters want to turn against him, he go and clamps them somewhere. Now we have someone very close to him, reinforcing what we have been saying. When you brought auxiliary, where was auxiliary coming from? Where was he coming from? This man was properly talked away by the immediate past administration. But Governor Makinde went and picked him. Auxiliary has also said so, but nobody listened to him. He was sitting down somewhere, hiding away. And he said Shefa Mujoro approached him on behalf of Governor Makinde, and they said they wanted him to be their security, whatever that meant. I've been asking Governor Makinde, security, as what? Did auxiliary register a security company? So when they were hired as security, now Oriyomi is saying that Sori was also part of that security architecture, that illegal security architecture. Now, if you hire people like that as your security, you wanted them to defend you. With what were they expected to defend you? With stones and sticks? They could defend with African Air Force. But we saw them all over the place. We saw how Raman was at the road. And how many years after is Governor Makinde now charging auxiliary? ẹ wo nǹkan yan nǹkan rùn ọlọ́run ọba láàrin àwọn olóṣèlú ọwọ́ ẹ̀jẹ̀ pọ̀ lọ́wọ́ wọn abájọ táfà akíìmù ṣe sọ̀rọ̀ wọ́n la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún Mákindé wọ́n ló kàn sójú bí ojú ẹni tí ò lè pẹran jẹ ni wọ́n ló burú kọ́lọ̀ ń ṣàánú wa ṣùgbọ́n ibi tá a wá ń lọ gangan ó ní tí ìrìn àjò tí Peter Obi rìn lọ sí Ọ̀yọ́ state lọ́dọ̀ Seyi Makinde náà ni ẹ ń bá fojú innocent wo bọ̀bọ̀ yẹn náà ẹ tanra yín ló bá gahùn sókè ló bá ń pariwo wọ́n fún ní mic ó ní bí lòun ó ti sọ ó láyà òun kí gbàǹgbà ọ̀dọ̀ Makinde lòun wà òun ó sọ fọlọ́dọ̀dẹ wípé kó lọ resign ṣé ẹ gbèrin abẹ́ gbèrin ó yá ẹ bá ń kọrin resignation fún Olódòdẹ mo ní kí ló ṣe ó ní ẹ wá gbọ́n tí Makinde sọ fún òun ní bòńkẹ́lẹ́ wípé ó sọ pé láti bàtàn ti jí àwọn ọmọ lọ àtàwọn tíṣà wọn ní Oríire ní Ògbómọ̀ṣọ́ ó ní ààrẹ ò pé òun mo ní ṣé lóòótọ́ ààrẹ ò pé òun ò lágọ̀ ààrẹ lọ́wọ́ ó sóun pààrẹ òun àjọ dá sí Babádénú àkójọpọ̀ ròyìn o bóyá ẹ wà bá Peter Obi gbé orin pé kólódòdẹ resign bóyá ẹ ní bá wọn gbé àjọ rí ṣùgbọ́n sí ẹ rí gbogbo sítórì eléyìí tán sọ fún wa yìí
mo bá mẹ́nu lé gbogbo sítórì wọn. Ebo náà ni n tó ṣẹlẹ̀ lọ́sùn tán ni wọ́n ń kó àwọn tọ́ọ̀gì kan pamọ́ sí State House. Ṣé ẹ rò pé rọ́ ni? Kì í ṣe rọ́, kì í ṣàwàdà. Mi ò mọ tó fi tán fi ṣe àwọn politician. Àwọn ọlọ́pàá wà ń bẹ̀ o, tán sọ wọn kiri o, wọ́n fi yẹn ṣe bójúbójú. Àwọn tọ́ọ̀gì gan-an rán níṣẹ́ dé tòrutòru ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ rèépá rèébù lẹ́sẹ̀. Ẹ sì rò pé níjọba. Tí ó bá ṣe politics Nàìjíríà, òun náà kó rẹ́dí àti join wọn. Abẹ́ẹ̀ rí wọn bá sì rí tí bọ̀dọ̀ Oríyọmí náà tún fún wa. Wọ́n sì ń ṣe pàṣípààrọ̀ prison. Ojú bá ń lọ o, wọ́n kàn ra ayé ọ̀sọ́ fún wa ni o. Wo gbàgbé kò sí èèyàn, ìwọ ni kọ́ ọmọra rẹ̀. Ọlọ́run ọba dá tiẹ̀ mọ̀, dára rẹ̀ mọ̀, jà fúnra rẹ̀ mọ̀, jà forí olórí o. Wàá ti mọ ẹgbẹ́ ilébi làwọn, ẹgbẹ́ ilébi security ilébi ni wọ́n, ebi ló ń pa wọ́n. Ẹ wo Sunday Igboho tó bá fẹ́ lọ sínú igbó lọ operate, ẹ wo àwọn pick up with security corporate, ẹ wo àwọn tó bá fẹ́ lọ gbọ́n lọ máa ṣàtàdá fún, wọ́n máa tabánà wèrè kan síwájú ẹ̀yin olórí burúkú. Ẹni iṣẹ́ kí ló ṣe tó fi kọ́ ẹ̀ ń bínú orí àwèrè ní wèrè. Ilé bàbá yín tẹ jogún tẹ lọ renovate, eléyìí ò jogún ilé bàbá, ó kọ Ọlọ́run yàn ó yàn pé yes ọmọ olóríire ni, ó dẹ̀ ń jà fún mẹ̀kúnnù, á dẹ̀ jèrè àwọn ọmọ ẹ̀. Àmì àṣẹdùnrè ẹ mú wa lára àwọn ọmọ rẹ̀ tí ó jèrè táà náà ó jèrè rẹ̀ á jèrè àjọfèrè ìjẹ́kọ̀. Àní bá mi kan náà wà, bá mi 70-something years, wọ́n lára àwọn ọmọ Sunday Igboho làwọn. Ó nítumọ̀. Ẹ já wá yà ní skul tí ariwo pọ̀ lórí rẹ̀ tán ní kán yé wọ ìjáàbù, àwọn ọmọ ẹ̀ mọ̀ tún wọ ìjáàbù lọ. Mo ní ṣé etí àwọn pẹ́rẹ́ǹtì wọn di ni àbáwọn wo ló kì wọ́n láyà? Ṣé wọ́n fẹ́ sọ àwọn ọmọ ìdá láì gbọ́ràn pátápátá ni? Náà ní kán yé kúnlẹ̀ fáwọn òbí wọn. Àwọn àfáà wọn ni ó tì wọ́n mo ṣe ń wo yìí o. Àwọn èèyàn kan ló dúró ń bì kan tí ó tì wọ́n. Àwọn àmọ́ wò bóyá skul yóò gbọ̀n láàyè, bóyá wọ́n jẹ̀ kan wọlé lẹ́yìn tán ṣe ìdájọ́ lánàá. Káwọn oníṣẹ̀ṣe wá káláwọn oníṣẹ̀ṣe ló ṣe irú eléyìí lẹ́yìn tán dájọ́ ní ìsìn wọ́n ti máa pariwo kiri. Ìran kan sáà ń kó àwọn ọmọ yẹn. Ìran kan ẹ mọ́ gbọ́ràn mọ́, ẹ mọ́ kúnlẹ̀. Ṣé ń tẹ́ ẹ fẹ́ fi sàrí àdáálẹ̀ ńlẹ̀ Yorùbá rè? Dandan ni kọ́ ọmọ borí kó tó ebi ilé ìwé ní lọ kì í ṣe ilé ẹ̀sìn. Ó bá lọ lé kí kó máa borí lọ. When the people want the first time, we allow you. Now you see the eyes have won, so remove it. Is that the... Hello, sir? Hello, sir? We are not to put it on inside the team. That's because of the eyes have won the case now. When you won earlier, we allowed you. Sir, you were aware Mr. that Man, on Friday. you are not going to do that. There is a, are you aware there is a case bill? There is a letter served to the president this morning. But they didn't tell us that. Okay, maybe you wait for the instruction. We wait. Àwọn ará bí fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ pátápátá. Wọ́n ń kọ́ àwọn ọmọ yẹn ní nǹkan burúkú, wọ́n ń kọ́ wọn ní agídí inú. Wọ́n náà sì múra. Òbí wọn ò sọ fún wọn. Ibi tó fi ti múlẹ̀ gidi àtàwọn òbí wọn àtàwọn tó kí wọn láyà lọ́yẹ̀ kan bí ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ wá fẹ́lẹ́ káàdì gbogbo abala lérèfé kọ́pà kan ló yarí pé òun ò sáà fún mọ́. Kí nìdí? Okay, now, for government now, for their mind now, they send me go PPA. See the PPA where they carry me go. Say, I need to cross river. See river. This big river. Me, Mike, I cross river. On top 77K, where they say me, I never even see. Make a cross river. Me, make a cross river. This big river. See river. Now see river. And me, I go cross on top 77K. See, government, I don't go again. When I carry 77K, na PPA. See my cap. When I come carry nothing here. Don't take concern me. Don't let me my mama born. I beg. See you now, clothes. Wọ́n kàn bínú ara wọn, ó ti dájú ọ̀pá ó lè pa gógó. Wọ́n kàn bínú ara wọn, ó ti dájú ọ̀pá ó lè pa gógó. Wọ́n kàn bínú ara wọn, ó ti dájú ọ̀pá ó lè pa gógó. Wọ́n kàn bínú ara wọn, ó ti dájú ọ̀pá ó lè pa gógó. Àbùké tó ń pa láàrù ẹ wá gbọ́, kí ló ń ṣe wọn o àbórí wọn yìí. Àbùké tó ń pa láàrù ẹ wá gbọ́, kí ló ń ṣe wọn o àbórí wọn yìí. Wọ́n kàn ń bínú ara wọn,
ó ti dájú ọ̀pá ò lè pa gógó jásí báyìí wọ́n kàn ń bínú ara wọn ó ti dájú ọ̀tá ò lè pa gbó wọ́n kàn ń bínú ara wọn ó ti dájú ọ̀tá ò lè pa gbó wọ́n kàn ń bínú ara wọn ó ti dájú ọ̀pá ò lè pa gógó wọ́n kàn dẹ̀ ń bínú ara wọn ó ti dájú ọ̀tá ò lè pa gbó àbùké tó ń pa láàrú ẹ wá gbọ́ kí ló ń ṣe wọn o àbórí ń ta wọn àbùké tó ń pa láàrú ẹ wá gbọ́ kí ló ń ṣe wọn o àbórí wọn yìí wọ́n kàn ń bínú ara wọn ó ti dájú ọ̀tá ò lè pa gbó wọ́n kàn ń bínú ara wọn ó ti dájú ọ̀tá ò lè pa gbó wọ́n kàn ń bínú ara wọn ó ti dájú ọ̀pá ò lè pa gógó àbùké tó ń pa láàrú ẹ wá gbọ́ kí ló ń ṣe wọn o àbórí wọn yìí àbùké tó ń pa láàrú ẹ wá gbọ́ kí ló ń ṣe wọn o àbórí ń ta wọn wọ́n kàn ń bínú ara wọn ó ti dájú ọ̀pá ò lè pa gógó wọ́n kàn ń ṣe lásán ni ọ̀tá ń gbógun lásán olúwa ló mọ̀ gbẹ̀yìn o ìgbẹ̀yìn wa dára lójú àwọn abànìyàn jẹ́ o imagine àbùké tó ti rú ẹrù tẹ́lẹ̀ kó tó wá mọ̀ pa láàrú bọ́rọ̀ àǹtígà ní ṣe rí nìyẹn o àmọ́ lọ́rọ̀ wọn jàre orin Bàtílẹ̀ Àlàkẹ́ ìyá wa dáadáa ńlá kọ́ wọlé àwa ń kọrin ni o àkọrin búyàn o bọ́n olórogún ṣe mọ́ ṣe nù ìyàwó àti ìyàlé nù lé ẹni tílẹ̀ òwú gbá gan tó bá ti rí orogún rẹ̀ tí ń gbálẹ̀ onóore mú nǹkan kan tí ó mọ̀ ṣe ní sọ̀ràǹdín rẹ̀ wọ́n wà mọ́ fi orin pàdé ara wọn wọ́n mọ̀ kọrin orogún ìjà orogún náà ń pè àwọn olórogún àwọn ọlọ́bà kan àbẹ̀yàn sọ̀tá òjò ní wá ò bẹ́ nìkan sọ̀tá o ẹni ejírí lè jí pa kọ́mọ̀ tún ní mò ń kọrin jù ó ti dá mi lójú ẹni bínú wa ní roko síbi á ti jẹ tó bá roko síbi á ti jẹ ní pọ́n mi síbi á ti mu tó bá jàjà pọ́n mi síbi á ti mu ní mọ̀nà tó máa gbà kóńkó jábélé kálukú ni kó ṣe tiẹ̀ ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra kí n tó dá fìlà padà ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ ọlọ́run akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ọ̀rọ̀ gọ̀jígọ̀ bàbá mi àgbàlagbà bàbá tó fẹ̀yìntì ọlọ́run ẹ ṣé o ọlọ́run ẹ ṣé o ẹ̀yin lámọ́ o ẹ̀yin lárí o ẹ̀yin gangan ní jíjí factor nínú rẹ́ẹ̀sì wa ẹ̀yin lẹ́ni àmọ́ nìṣó ẹwà lẹ́yìn wa àtúnwò wájú àtúnkòfìrí ìwọ ọlọ́run ṣe bó ní ẹ̀yìn wa ló wà ní ìwọ ibi gbogbo ló wà àtúnwò tún àtúnwò sí àtúnrí yín bẹ́ awòkè awolẹ̀ ẹni tó bá sọ fún pé wòkè wọlẹ̀ iná mọ́ iná ò má wa o ẹ̀yin la rí lókè àti ilẹ̀ torí iṣẹ́ ọwọ́ yín níná iṣẹ́ ọwọ́ yín lòjò ọlọ́run ọba dẹ́dà ẹ ṣé o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi náà gbogbo ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin bàbá tọ́lọ́run fi mí tì pé mọ̀ tọ́jú mi ẹ̀mọ́ bá ń tọ́jú ẹ̀ ṣe o ẹ̀kú tọ́jú mi o mo ń jíṣẹ́ ẹ̀yin fọ́lọ́run o wípé ẹ̀ ń gbìyànjú ìwọ̀n bá tó sì ní kémi náà mọ̀ ṣe torí àjọ ń kọ́ mọ̀ lùbọ̀ ni ẹ̀yin náà mọ̀ bá ń jíṣẹ́ fọ́lọ́run o kẹ́ ẹ̀ mọ̀ bá yin ọlọ́run lógo ó dáa ọmọ kí káàbọ̀ sínú òyìn tòní ibà ròyìn náà ní ibà bí wọn débẹ̀ bá yàn nàná ibà Sanawole ibà funfun lẹ́yìn ẹ̀sùn ibà káàbọ̀ yín náà rí ẹ̀jẹ̀ ń dáfìlà padà orí àyàmú kíwọ̀ náà ti ń wò mí kọ̀rọ̀kọ̀rọ̀ èmi náà ń pè ní ìbásan láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ bọ́ba ti kóbìnrin tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ mọ́ ṣe mistake mọ́rè gọ̀rà rẹ̀ mọ́rìn sàn pẹ̀lú rẹ̀ ó gba lé sí mọ́nà tán kọ́ ọmọ bá gba lé sí mọ́níyà tàbí kó kúkú rẹ̀ gba lé sí àgbójú èmi náà ń pè ní ibà confam ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀jọ́ mo bẹ̀ ọ́ ní o mo tún bẹ̀ ọ́ lẹ́ẹ̀kan sí mo tún tún ọbẹ̀ mọ́ bọ́n sẹ́ndì ìròyìn fògànà o mọ́ bọ́n gbé o mọ́ bọ́n transfer mọ́ bọ́n share o mọ́ rí ẹ̀rí àrídájú mọ́ verify mọ́ confam ẹ̀ kó tó gbé bọ́ bá wá ti gbé tán tó ṣe mistake tó ṣẹ̀ wà á mọ̀ wípé kò rí bẹ́ẹ̀ o padà lọ síbi tó ti sẹ́ǹdì ẹ̀ sí o àti ibi tó ti gbé sọ fún àwọn méjèèjì torí ibìkan ló ti ń bọ̀ ibìkan ní ń lọ sọ fún àwọn méjèèjì wípé kò rí bẹ́ẹ̀ o ẹ̀yin náà rí ṣàtúnṣe o ìwọ náà ṣàtúnṣe dọ́dọ̀ wọn ni ò bá náà bá wá mẹ́ẹ̀ lójú agbágbé ń bì náà ojú agbágbé ń bì náà láti ṣe correction rẹ̀ torí òyìnbó tó ṣe pẹ́ńsù náà ló ṣe rìṣà èmi náà ń pè ní ibà pàpà parada bí ibà màámi ṣe parada wọ́n di ọmọ wù mí màámi ọmọ wù mí bẹ́ẹ̀ náà làyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dá ìyá Abala comment section abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ èmi náà ni mò ń jẹ́ ibà rìn gínìgínì tí kúmi àti kúyò rìn gínìgínì èmi náà ni mò ń jẹ́ ibà kanjú abẹ́ǹkò ibà nàmbẹ̀ ibà sẹ́lálàyé ibà gbé wa débẹ̀ ibà ìbóyìn náà ni ibà bọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà fẹnuwú géètì fẹnuwú gbogbo tí ó dáa nílẹ̀ Yorùbá àlàáfíà ńlẹ̀ Yorùbá gbogbo tí ó bá dáa tí ó bá alára máa fi ẹnu wú dànù nítorí pé wọ́n ní ẹ ń bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́ ibà kéde fún Yorùbá nation fóòdùà nation káfàtà yín náà rí o ó dá alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa ibi tá a ti mọ́ dam tútù wájú tá a ti mọ́ tẹ̀lẹ̀ tútù gbogbo ilé tẹ wá bá pàdé náà Abala lérèfé ayójú lójú fèrèsé ni ó ti wá dàfẹ́ yìn tẹ́gùn fi sọ àmọ́ ẹgbẹ́ náà ọ̀nà wọlé báyìí o àmọ́ kankun
Ọlọ́run ló sì mú kọ́kọ́rọ́ lé alọ́ torí wọ́n ní fìrìgbọ̀n sílẹ̀kùn ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ ni ó sì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ kọ́kọ́rọ́ lélẹ́yìí tá a fi sílẹ̀kùn bá bá dénú àkójọpọ̀ ròyìn ẹjẹ́ àkọ́kọ́ yà ní ibi tí wọ́n ní àwọn agbébọn ti kọlu àwọn àgbẹ̀ wọ́n ní wọ́n pa 9 nínú wọn wọ́n sì jí ọ̀pọ̀ gbé níbo ló ti ṣẹlẹ̀ bó ló ṣe ṣẹlẹ̀ sí òṣèlọ́pàá ń bẹ̀ ni àwọn agbébọn ń kọ́sán sùn ni àbí wọ́n sì ń lé àgbèsí ilé tí a fún ìgbọ́lẹ̀kùnrẹ́rẹ́ bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá tí wá kó ń bẹ̀ tán a wà yà ní ọ̀dọ̀ federal government níbi tí wọ́n ti ń kàn lábẹ́ fún ìjọba South Africa wípé ẹ̀ṣọ́ ara yín kọ́ lọ́n sọ yín o ẹ tún pa méjì nínú ọmọ àwọn máa bẹ̀rẹ̀ ìwádìí o ṣùgbọ́n in the meantime ẹ rì sọ ara yín o àwọn ò fi àwọn ọmọ Nàìjíríà bá ń ṣeré o wọ́n ní ìjọba bu ẹnu àtẹ́lu pípa àwọn ọmọ Nàìjíríà méjì ní South Africa bí ìjọba South Africa ṣe kéde ṣíṣe àtìlẹ́yìn fáwọn tí òkòwò wọn bá ìwọ́de lọ à ń bọ̀ mẹ́rin àfún ilẹ̀kùnrẹ́rẹ́ gbóhùn tí ìjọba sọ sótó bẹ́ẹ̀ àbí kán fi kún un ṣé kán yin ókè ó dá a sọ lónìí lẹ́kùnrẹ́rẹ́ torí ìjọba láwọn ò ní fọwọ́ gbẹ̀fẹ̀ mú mọ́ bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà sáré yà lọ́dọ̀ arákùnrin kan tán náà pa wọ́n láwọn ó lè rè kámọ́lé lóńdó ni ó wọ́n ní ló bá fara gbọ́ta ó fàyà gbọ́ta ó takú láyà wípé rárá o kàkà tẹ́ fi pa àwọn èèyàn òun tàbí tẹ́ fi ṣe tí ò dá fún àwọn ẹbí òun ìyàwó àtọmọ kó ń kúkú sacrifice ẹ̀mí òun fún wọn kó ń kú fún wọn ó ní bẹ́ẹ̀ ni ó pàpà kó àwọn olè wọ́n pa o ọmọ 5 ló wá fílẹ̀ àti ìyàwó ó dà sí o God ó dà à ń bọ́ ń bẹ́ lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ́ tán á wà yà ní ọ̀dọ̀ ní Sokoto bàbá kó ń bẹ́ tán á wà yà ní Sokoto níbi tá a ti gbé wọ́n ní àwọn ọmọ ológun Nàìjíríà ṣe bẹ́bẹ́ o wọ́n ní wọ́n mú àwọn 4 kan mo ní kí náà bá lọ́wọ́ wọn wọ́n ní àwọn materials àwọn nǹkan èlò wọ́n ti pèlò rẹ̀ lẹ̀ tó fi ń ṣe IED mo ní wọ Ọlọ́run wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n náà mú wọn mo ló dáa bẹ́ẹ̀ à ń bọ̀ kí náà fẹ́ ṣe fún wọn àjọgbọ̀ lónìí náà ni kò ní dọ́là bá tí wá kó mẹ́tàn áyà lọ́dọ̀ bọ̀dà Tọ́pẹ́ Fásùà bọ̀dà Tọ́pẹ́ àwọn ọmọ Nàìjíríà sì ń rí báyìí wọ́n sì ń bínú wọ́n ní kí làwọn ṣe gbọ́gbó tẹ́ ẹ sọ pẹ̀lú ṣeun ni ó mọ̀ dàríyànjiyàn wọ́n fẹ́ tútọ́ síra wọn lójú tán bára wọn fà báyìí kò tó ra wọn tán ṣe àríyànjiyàn tó gbóná girigiri láàrin ṣeun lórí kíni lórí ọrọ̀ ajé ẹsẹ̀ òkè bọ́ọ̀dá náà ló sọ wọ́n ní with $1 ẹ jẹun ẹ tún gba séńjì nínú gbogbo bó ṣe lé dandan wọ́n ní wọ́n generalize ẹ̀ wọ́n ní ọmọ Nàìjíríà mélòó ló sọ fún yín kó lé dandan máwọn pó lé tẹ́lẹ̀ ṣùgbọ́n ti dẹ̀ wípé nǹkan gbówó lérí lẹ́ ń pariwo ọjà gbówó lérí owó oúnjẹ gbówó lérí ń ta gáàsì lówó tó gọbọi wọ́n ń ta petrol lówó tó gọbọi wípé sí òyìnbó ló ń ta fún yín ni mo ní kí lẹ mí wọ́n ní sọ́bọ́ ọmọ Nàìjíríà ní tajà sọ́bọ́ ọmọ Nàìjíríà náà ní ń rà mo ní bẹ́ẹ̀ ni ó ní nkí àtàwọn tí ń rà láwa fi ń ṣàròyé ó ní nkí àwọn tí ń tà láwọn wà torí ẹ̀ làwọn ṣe sọ wípé kọ́ ọmọ Nàìjíríà náà mọ́ gọra wọn mọ́ ìjọba ti ṣe gbogbo tó yẹ kán ṣe wọ́n sì ń gbìyànjú sí síwájú wípé láti mú owó ọjà wálẹ̀ ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà náà ẹ mọ̀ dáadáa àfi ẹ bá parọ́ fóun wípé gbogbo lala tó bá ti ròkè ní Nàìjíríà àwọn aráabí wọn ìfẹ́ wálẹ̀ ṣèjọba ni òun wálẹ̀ ní sí báwọn aráabí náà ní sí bẹ́ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ gáàsì mú ní ẹ mọ́ ṣàròyé jù o mọ́ lo àyájì fún wa ṣeun náà wá kóbo wọn torí wọ́n béèrè fact lọ́wọ́ ṣeun wípé bó ló ṣe mọ̀ wípé ìṣẹ́ àti òṣì mú àwọn èèyàn náà bá mú ogun tí IMF kọ jáde wọ́n ní ọ̀nà bá mú tiwọn jáde wípé kì í ṣe nǹkan ẹyọ kan ní IMF kọ o kì í ṣe negative nìkan pé IMF náà kọ positive náà bá dojú positive àti negative náà bá dákọra wọn mo ní sẹ́ fẹ́ mú náà ní inú náà àwọn tí ń ṣe electrician tí ń ṣe electrical lè mímọ̀ pé wọ́n máa ń lo positive and negative ẹ̀sìn mọ̀ pé tí positive àti negative bá kanra wọn iná ni parapara wọ́n ń sáná báyìí nínú prógráàmù yẹn ni bó ṣe ń ṣe àríyànjiyàn à ń bọ̀ lórí ẹ̀ ó dùn mọ̀ràn bóyá ẹ wá gbà bẹ́ẹ̀ bóyá ẹ gbà bẹ́ẹ̀ ẹ̀yin ta lẹ́wà àjọ mójú ajé kò ní sọ bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá tí wàá kó ń bẹ́ tán bàbá kan analyst ni wọ́n ìjì ọ̀fọ̀ ló kọ́ wọn náà fẹ́ sọ̀rọ̀ wípé kò dáa tó ó kù díẹ̀ káàtó ó tàbùkù Nàìjíríà àti USA mo ní kí ló dé wọ́n ní bí USA ṣe kúrò Nàìjíríà wọ́n ní kò sí nǹkan kan tó burú ń bẹ o mo ló burú o wọ́n ní àwọn ló ní choice yẹn gbà tó bá wọn náà lè kú ó depend lórí tí àwọn ìjọba Nàìjíríà àti ìjọba USA tí wọ́n jọ níní agreement ṣùgbọ́n kò yẹ kán sọ síta this is a national security issue kò yẹ kán sọ síta sísọ tán sọ síta yẹn gan bí ìbàtàn tún fún àwọn wèrè yìí lágbára sí ni mo láti ìgbọ́n kankan lẹ́nu Gumi àbẹ́yìn ti gbọ́ inú rẹ̀ ó ti mọ̀ dùn ayọ̀ rẹ̀ ó mọ̀ kún ni ìkan lára àwọn analyst ló pera rẹ̀ tá a gbé wá níjẹta kọ́nù tó sọ wípé inú òun dùn bí USA ṣe lọ imagine
ẹ sì fẹ́ ìrànlọ́wọ́ wọn kán máa rìn lọ́wọ́ látòkèrè ìbí náà tí ìmọ̀dé tí USA ṣe lọ ní ìsìn o ẹ sì mọ̀ wípé iléeṣẹ́ ológun náà ti sọ wípé ó sì kú 200 USA àwọn ọmọ ológun USA tó wà ní Nàìjíríà bóyá àwọn yẹn bóyá intelligence náà wà fún èmi ò lè sọ ṣùgbọ́n bàbá yìí ló ń fẹ́ sọ̀dí tí wọn ò sì gbọ́dọ̀ sọ wípé he is going to do more damage wọ́n sì sọ yẹn wípé àwọn ti withdraw ó yẹ kán ṣe ní bòńkẹ́lẹ́ ni mo ní ó dáa àgbọ̀ bẹ́ẹ̀ ṣe sọ bọ́rọ̀ yín bá make sense àjọ yẹ̀wò bá a bá dénú àkójọpọ̀ ròyìn bá a bá ti wá pò ń bẹ́ tán á wà yà ní ọ̀dọ̀ Sẹ́nitọ̀ Bámidélé sẹ́wọ̀n báwọn kan sì wà tí wọ́n ń pariwo wípé àwọn ò fẹ́ state police nínú àwọn senator àtàwọn house of rep àtàwọn ọmọ Nàìjíríà kan pàápàá jùlọ àwọn opposition mo ní so kìí ṣe òbí nìkan wọ́n ní kìí ṣe òbí nìkan o Sẹ́nitọ̀ Bámidélé wá fẹ́ ganu sí máìkì wọ́n fẹ́ ṣe lálàyé wọ́n sì fẹ́ sọ iye àwọn senators àwọn asòfin tí wọ́n tọwọ́ bọ̀ torí àwọn kan fẹ̀sùn kàn wípé wọ́n ṣe bẹ̀ndánsẹ̀lẹ̀ tí ẹni pé wọ́n ṣe bẹ̀ndánsẹ̀lẹ̀ tí ẹni pé irọ́ ni wípé àwọn asòfin tó tọwọ́ bọ̀ wé wọn tó yẹn wọ́n lo arúmọjẹ ni wọ́n ṣe kíní kan ni wọ́n wà náà fẹ́ ṣe lálàyé àwọn bọ́ bá gbà wọ́n láàyè gan àwọn ò dárúkọ báyìí bá gbà wọ́n gan àwọn ò dárúkọ iye àwọn asòfin tó tọwọ́ bọ̀ wé àwọn ò tọ̀pápọ̀ ọ̀lọ́pọ̀lọpọ̀ yẹn kankan lọ́fun o ọmọ Nàìjíríà ló béèrè fún sí fún wọn bá wá rẹ̀ ní tí ò fẹ́ àjá ní ó yẹ kan mú sẹ́wọ̀n ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ bí ta ti ń sọ̀rọ̀ lọ́wọ́ náà ní Peter Obi ti pè wá wípé ń tẹ̀ ń sọ́dún òun lọ sọ́yọ́ níbo ló lọ lọ́yọ́ sórí ire ló lọ ibi tó ti kó àwọn ọmọ lọ ó ní rárá ibẹ̀kọ̀ ló ń lọ ṣùgbọ́n òun yà lọ́dọ̀ Seyi Makinde ló wá sọ fóun nǹkan àṣírí ni ká má jẹ́ kí èèyàn kankan gbọ́ o pé Ààrẹ Olódòdé ò tí ì pè ń báyìí lórí aago pé àwọn ọmọ tán kó lọ lọ́yọ̀ bó ní ká ṣe ṣe mo níyàn ò dáa tó ó ní nídìí èyí ó ní ṣé àgbèrìn àbá àgbèrìn mo ní kọ́kọ́ kọ orin náà ká mọ orú orin tó fẹ́ kọ ká tó gbè é wá ní òun fẹ́ kọrin resignation káàrẹ Olódòdé kán rè tọwọ́ bọ ìwé wípé àwọn ò ṣe mọ́ kán resign mo lè mìíràn níbọ̀ kọ orin yẹn o ta ló wá fẹ́ gbà pò wọn tó bá kó mbẹ́ nísìn kí under my put àwọn ọmọ kan under my put ní ọ̀bọ̀ bẹ́ẹ̀ ni àìkànnì àṣọ ònífẹ̀ẹ́ wa tá ń ránṣẹ́ ìwọ ò ṣe lọ sí Aso Rock ó ṣe dọ́dọ̀ Ṣèyí nìkan ló lọ tó bá tí wò bá fẹ́ ṣe àgàbàgebè tó fẹ́ fárí apá kan dápá kan sí ó dá Aso Rock wọ́n lé ọ ló fẹ́ ráàrí Olódòdé l'Aso Rock pé kí ló dé o tẹ́ ẹ̀ ṣe pé Ṣèyí Mákindé o wá gbọ́ ẹjọ́ ẹnìkan ó fi ń dájọ́ ọmọ kúlẹ̀kúlẹ̀ ṣùgbọ́n à ń retí èsì tí presidency náà ó fi fún ọ àwọn Nàìjíríà náà tàbùkù presidency wọ́n ní òdá tó wọ́n ní bàbá jàbí kákúkọ́ wà tí wípé bọ́dọ̀ bá ti di ọ̀rọ̀ à ń ṣèlú ìjọba gangan governance wọ́n ló yàtọ̀ sí òṣèlú o wọ́n ní kí wọ́n fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ takáàdì o wọ́n ní ìgbà táwọn ti rí pé kò sí synergy torí ẹ̀ làwọn ọmọ yẹn ṣe pẹ́jù ń bẹ́ẹ̀ ó ti di 50 days báyìí tí ò bá ti sí synergy ìyẹn ìfọwọ́sowọ́pọ̀ tí ò sí teamwork ẹ̀yin ń ṣe ti yín lọ́tọ̀ àwọn ń ṣe ti wọn lọ́tọ̀ ìjọba ìpínlẹ̀ ń ṣe ti ẹ̀ lọ́tọ̀ ìjọba àpapọ̀ ń ṣe ti ẹ̀ lọ́tọ̀ ọ̀tọ̀ ní nǹkan táwọn wèrè ìfẹ́ gbà lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀tọ̀ ní tán fún request tán fún ìjọba àpapọ̀ pé ẹ̀yin gan ẹnu ò ká yín mo lóòótọ́ ni mo ní kò dáa tó ṣùgbọ́n àti ìmọ̀dí tí Ààrẹ Olódòdé ò ṣe pé Ṣèyí náà pé Ààrẹ Olódòdé wọ́n ní ẹni ẹ̀gùn bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkà talábẹ́ lọ ohun tẹ́gùn gún lẹ́sẹ̀ só ti ṣe lákàlàkà àbí ọjọ́ wo ni ó ń blame wọn wípé wọn ṣe kinní kan fóun o àwọn náà dín lọ́wọ́ mú o tóun ò tí ì fi lè ṣe nǹkan kan o ǹjọ́ sóun wá lọ bẹ̀ ìgbà tẹ́mi tiẹ̀ ti ráàrí sábẹ̀ ni ìgbà tí IGP àtàwọn èèyàn láti àwọn conglomerate àwọn entourage àwọn envoy láti ọ̀dọ̀ Ààrẹ Olódòdé federal government presidency ọ̀dàdíọ́lá náà tẹ̀lé wọn báwọn lórí àwọn kìnìún wọn òyìn tẹ̀lé wọn gbà tán ti lọ ọbẹ̀ tí mi ò rí séyìí láàrin wọn bẹ́ẹ̀ mo ti mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ náà jọ ń ṣiṣẹ́ wọn n tó wá ń dìlé rẹ̀ káwọn ọmọ ìṣàjáde tiwa ó bá wò yín ẹ bára yín ní òdì the next year kò kàn wá ẹ mọ́ play politics pẹ̀lú ẹ̀mí àwọn ọmọ ìyó ṣùgbọ́n orin tí Peter Obi wá ń kọ yìí orin resignation ẹgbẹ́ ọ̀sẹ̀ bá gbẹ̀rin abẹ́ bá gbẹ̀rin ẹlẹ́gbẹ́mọdé mo ní sọmọ Ìgbò wọn sọdẹ ni àwọn ọmọ mi yóò tún rin ẹ̀kọ́ bàbá dé náà àkójọpọ̀ ròyìn ká tó wá débẹ̀ tí àwọn presidency bá ti dá lóhùn àájẹ̀kẹ́ ẹmọ tó fi dá lóhùn o àwa ní ìrìjú báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn bàbá dé náà àkójọpọ̀ ròyìn fẹ̀lójú expand it elasticity ni wọ́n kọ́ wa nínú economics ìgbà náà ó dá àwọn ìjà àyàbọ̀tò wa inú abala no space for sharia Abala Sanawole abala no space for blaspheming law in Yoruba land abala no space for ẹ̀pá tí o bá ti ṣẹ̀sìn wa ẹ lọ pa ní àfẹ́ àwọn ìpáyàn lẹ̀ Yorùbá ó bá ti ṣe dandan kọ́ ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra rèé ṣe tó bá wù ọ́ kí ló dé ẹ̀yin nìkan lẹ ní kèfèrí ni
lọ́dọ̀ tàwa kìrìsìtẹ̀nì náà àwa náà láwọn kèfèrí àwọn aláìgbàgbọ́ àwọn oníṣẹ̀ṣe náà ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn wọn kèfèrí ni aláìgbàgbọ́ ni tí wàá ṣáyìn nìkan lẹ ní kèfèrí inú ẹ̀sìn yìí ni ẹ ṣe cheese ẹ sọ wípé kèfèrí ẹ̀sìn kan nù ẹ̀sìn kèfèrí àfi pàkà ṣe ní ẹ̀yà wèrè ní wèrè la fi ń wo wèrè gbogbo ẹ̀yin àfáà àti ẹ rò pé ẹ sán lórí yẹn àwa gan dá lórí ó níbi tẹ́nu wá ó ti kó a lè mọ́ fèsì direction kan náà nípa ẹ̀sìn ṣùgbọ́n nípa ẹ̀yà ẹni tó bá ti ní ẹ̀sìn ju ẹ̀yà lọ àádáyàn ti àtọ́ka ti ẹ̀ lọ́tọ̀ ni ṣùgbọ́n gbogbo àwa tá a gbà wípé ẹ̀yà ó ju ẹ̀sìn lọ ìṣe kìrìsìtẹ́nì ìṣe mùsùlùmí ìṣe ìṣẹ̀ṣe ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ẹ̀yà tá a kọ́kọ́ mọ́ nífẹ̀ẹ́ ara wa náà mo gbé kùndù sí fún yín alákọ̀ọ́kọ́ náà Abala ti Sanawole ètò nìyẹn jẹ́ àyà lọ́dọ̀ mọ̀mọ́ kan tó sọ wípé wọ́n jí gbé o náà bá ní kan ọmọ rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ àwọn ìyè kankan rè mọ́ wá ransom làwọn yẹn tí wọ́n rè gboko àrù sí o èyí tó rè yọbírí so pé èyí tó rè ṣe kọ̀ǹdọ̀tọ̀ wípé gbogbo iye tán bá ní kan mú wa iye tán bá lè tùjọ́ ń bẹ̀ wọ́n ní ṣùgbọ́n kan tó mówó dé wọ́n ní mọ̀mọ́ ti kú owó tó tún wá gbé lọ pé kàn lọ fi bẹ̀bẹ̀ wọ́n gbà lọ́wọ́ wọn ọmọ mọ̀mọ́ ló lọ wọ́n tún pa ọmọ mọ̀mọ́ yẹn ẹ̀wà ní Kaduna ló ti ṣẹlẹ̀ ẹ̀wà ní kan mọ̀ wò wọ́n rùn bọ̀dọ̀ ọ̀la tún ti wá ń gbọ́ wọ́n ní ẹni tó sì gbà kan jẹ́ INEC commissioner adopt permanent commissioner ní of the Niger State Independent Electoral Commission Barrister Ahmed Mohammed wọ́n ló sì wà ní captivity o wọ́n ní wọ́n ń béèrè fún 40 million naira láti gbà á jáde mo ní tán bá fẹ́ gbé lọ tán bá rí o tàbí ìkéyìí tán bá rí inú iye yẹn tán mọ̀ jẹ́ kí ọmọ rẹ̀ gbé lọ o àwọn wèrè yìí ìṣe wọn nìyẹn lẹ́nujọ́ mẹ́ta yìí o wọ́n ṣe tán àti rìlíìsì èèyàn kankan o kódà kówó pé ebó náà lòdì fún abítà ń lọ ní ìsìn níbi tó àwọn èèyàn lẹ̀ lẹ́kìtì ń jẹta ní ẹ̀dá oníyọ̀ tán ti tú àwọn èèyàn lẹ̀ lẹ́kìtì tán ọlọ́pàá ní àwọn làwọn gbà wọn lẹ̀ ibi tẹ́ ti mọ̀ wípé tọ́tàn ń pariwo Sunday Igboho lọ́wọ́ sí o tọ́tàn kan náà ń bìlíìfù ẹ wá gbọ́n tí àwọn tí ọ̀rọ̀ kan sọ o èèyàn mélòó lẹ ti wá gbọ́ nínú àwọn tí ìrù ẹkùn túlẹ̀ tí àwọn ẹbí wọn ti wá ń sọ wípé iye báyìí làwọn gbé lọ iye ẹ wo ọgbọ́n ẹ wo tactic tí Sunday Igboho lò ìrù ẹkùn fúnra rẹ̀ nígbà tá a sì ti rí identification tí fídíò ti fi hàn pé àwọn ọmọ Sunday Igboho náà gbé ọmọ yẹn dání tán sí gbogbo ẹ̀ ǹjẹ́ gbọ́ pẹ́kẹ́ lẹ́nu àwọn aláìní ni wọ́n ṣaláìní nínú ẹ̀mí wọ́n ríran tààràtààrà nínú ara ń ló wá dífà bàbá tá a fẹ́ gbé wáyé. Only the community says the victims were not freed the way many people believe it o tó ń sọ pé wọ́n tú wọn lẹ̀ ní o àbáwọn ọlọ́pàá lórí ìgbà wọn ní the president of Edao New York community in Ekiti state claims that 25.5 million naira was raised ìgbà táwọn tó kó débẹ̀ tán wọ́n ní rárá ó ti pé lóòótọ́ ṣùgbọ́n ẹ̀rẹ̀ kó báàgì ráìsì 5 wá àwọn wèrè kan ní ó sì mọ jẹ ráìsì yẹn báyìí wọ́n ní jẹ́yì ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu bàbá yìí. bàbá tẹ́ ń wò yìí gangan ó ní pírẹsidẹ́ǹtì fún Edao New York community àwọn ni wọ́n ti confirm àwọn èèyàn sọ fún wa wípé gbogbo bí wọ́n ṣe ń gbé kiri láti ìgbà tí wọ́n ti dóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé lọ ní Edao New York wípé gọ́ọ̀mẹ̀ntì ò bọ́n dá sí o bẹ́ẹ̀ sì ni kì í ṣe pé àwọn ọlọ́pàá kankan lórí ìgbà wọn lẹ̀ àwọn làwọn dáwó. ìyẹn gbogbo community lápapọ̀ wọ́n ní community Edao New York sí ni wọ́n ní àwọn community lágbègbè yòókù wọn báwọn dá sí ikùn mú ọ̀tún àwọn fẹ́ẹ́ bọ́ sí tòsí pé kò yí sí rárá ìjọba ò ran àwọn lọ́wọ́ pé 25.5 million làwọn san lápapọ̀ pé ẹ̀bẹ̀ ó fẹ́ẹ̀ tán lé ẹlẹ́bẹ̀ wọ́n kọ́kọ́ gba 10.5 million méjì náà gbà ó 2 installment làwọn san ẹlẹ́ẹ̀kejì 15 million gbà tán kójọ tó pé tán alájọgbàjọ èyí tó rè yáwóyáwó àwọn sáà ní dandan kán gbà wọ́n wálé gbà tán ó fi kó débẹ̀ inú fọ àyàfo làwọn fi lọ kán mọ̀ tún mú àwọn tán kó ransom lọ kán mọ̀ mú wọn mọ́lẹ̀ ṣùgbọ́n àwọn dúpẹ́ wọn mú wọn mọ́lẹ̀ ṣùgbọ́n wọ́n ní àwọn ò ní gbowó yẹn o àbí kàn kọ́kọ́ fi ṣe àkọ́ àpò làákọ́wó kán wá rè wá báàgì ráìsì 5 wá pé lẹ́yìn báàgì ráìsì 5 kán mọ̀ wọ̀rí àwọn ò ní béèrè nǹkan kan lọ́wọ́ wọn mọ́ lẹ́yìn ìgbà tán wá rè produce báàgì ráìsì 5 náà ṣe wà kó wọn lẹ̀ wípé ọ̀nà táwọn gbà wọ́n lẹ̀ ní o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà àtẹ̀bẹ̀ sí Ọlọ́run ọba àti gbogbo àwọn ọmọ Edao New York ó ní enítere èjìtere oníkọ́bọ̀ onítọ́rọ́ pé bọ́n ṣe dájọ́ nìyẹn ìjọba kankan ò gbọ́dọ̀ gba kírẹ́dìtì ẹ̀ o wọ́n ran àwọn lọ́wọ́ o.
ó náà wà lójú fún abítà lọ ní ìsìn ẹjẹ́ sáré yà lọ́dọ̀ Dangote mo gbọ́ táwọn èèyàn kí Dangote kú oríire mo ní kí ló ṣẹlẹ̀ só ti ní rìfàìnẹ́rì míì ni wọ́n ní rárá wọ́n ní ṣùgbọ́n wọ́n export epo jet wọ́n pè ní jet fuel wọ́n export ẹ̀ lọ sí Europe pé bí ẹni wípé epo rẹ̀ náà ń lò ní Europe ní ìsìn òmù ní USA lèmi gbọ́ pé ó mọ́ distribute epo fún wọn bẹ́ẹ̀ wọ́n ní gbogbo ìjà Iran yẹn kò jẹ́ kí USA rojú ráàyè lọ títì àti wípé ó ba àwọn náà ṣùgbọ́n báyìí àwọn bóyá àwọn náà sáré tètè wọ́n ní Dangote beat wọn to become the highest supplier ní USA fún jet fuel wọ́n ní gbogbo jet fuel tó deliver fún ẹ̀yẹn Dangote Petroleum Refinery wọ́n ló ti export 466 metric tons of jet fuel to Europe in June nìkan ní o nínú oṣù June lásán tá a lò tán yìí valued at estimated 757 billion ó ti fẹ́ wọ 1 trillion ké iléeṣẹ́ kan sì máa make ó ju 1 trillion lọ tí iléeṣẹ́ Dangote make jet fuel nìkan ní o sọ petroleum so refinery Dangote a máa make iye ló lẹ́rù ó lè máa make per month na how many trillion jet fuel lásán lélẹ́yìí o kò tí ì kan kerosene o kò tí ì kan gáàsì o kò tí ì kan epo rọ̀bì o kò ṣe epo pupa ń bẹ àyà ó bẹ̀rẹ̀ nù àwọn elépo pupa náà wọ́n á ní elépo rọ̀bì náà ní June nìkan àwọn èèyàn wá ní kí ló kà wọ́n ń bẹ̀ sápò àwọn ló pawó sí ni táwọn fi mọ́ kíkó oríire àwọn ni ó dá ẹ jẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹ jẹ́ wáyà ní ọ̀dọ̀ bọ̀dà primate pastor primate náà ni kò sí bọ̀dà níwájú rẹ̀ primate Ayọ̀délé àwọn náà ganu sí máìkì ó wọ́n ní Tinubu will be frustrated by the US government in 2027 they are planning to use documents against him oníṣẹ́ rí inú ìran ni àbí èèyàn kan ló ran iṣẹ́ gbogbo ń tẹ́ ń sọ ìṣeéṣe pé wọ́n ti sí yín wọ́n ní Tinubu will be frustrated by the US government wọ́n ní the leader of INRI Evangelical Spiritual Church primate Elijah Ayọ̀délé has unveiled the 32nd edition of his annual prophecy publication warnings to the nations outlining a series of predictions concerning Nigeria's political future and major global developments ṣùgbọ́n nígbà táwọn èèyàn tí wọ́n tajú pẹ́ tán rí wípé USA fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ frustrate Tinubu àwọn tó yeye ní kọ́mọ̀dán ló ń jàre pé báyìí náà sì fọwọ́wọ́wọ́ pé orílẹ̀-èdè mélòó ló gba àwọn ambassador pé ẹ̀mọ́ túnmọ̀ kéèyàn gba ambassador ni at the twilight of ìjọba èèyàn ìrọ̀lẹ́ ìjọba yẹn ilẹ̀ ó ti lọ àárọ̀ ó ti lọ̀sán ìgbà mẹ́ta sì nígbà ìdáláyé ó ti lọ àárọ̀ ó ti lọ̀sán ìgbà alẹ́ ìjọba rẹ̀ ní lò lọ ó wà ń rọ̀lẹ́ ó kù ìwọ̀nba wákàtí péréte tí ó fi wọ ìgbà alẹ́ tí ó fi kógo já wọ́n yìí gba ambassador lọ́wọ́ ọrú wọn torí wọ́n á fẹ́ wò pé sóò lè padà lórí oyè tó ń tèmi fi mọ̀ pé USA báyìí náà wà pẹ̀lú olódò rẹ̀ wọ́n kàn gbogbo ilé ìtànsán àtẹ̀júmọ́ yín àtẹ̀júmọ́lá onírin àwò bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n fẹ́ ràn án lọ́wọ́ ni kò lè yé wọn yóò yé wọn lọ́la. I am SP Edafe Bright and this is Delta State Police Command. Today is Sunday, but I have to come out to ensure that we talk about this. It's actually a very serious issue that we are not taking as serious as we should. The oldest among them is 21 years, others are 19 years. I can guarantee you that they don't have anything meaningful that they are doing for a living. Now, this is the first vehicle. This is the first vehicle. Then come around. This is another vehicle. Then we have the black Mercedes Benz, and this is another Lexus 1921. Some of you will say, and so what? Profiling is important because we should be able to tell. On Saturday, was it Saturday? Which day? On Friday night, at about 12 midnight, according to them, while our policemen were on visibility patrol, they saw 4 vehicles at 12 midnight in the town of Okpanam Road, driving at a speed of approximately 120 kilometers per hour, as if they were having car race. It is obvious because that is what you call it. Undermining the fact that they could pose a very serious threat to people who are on their own. And that is why you see some of these boys, they will just drive, ram into people and kill them.
like the one that happened in Ugele. You just go about driving recklessly and killing people. Why would they not do that? When people go into ulterior ways of making money, they don't know the value of this money. When they get this money, they get carried away. 12 midnight, they were driving in a convoy of 4 vehicles at 120 kilometers per hour. We are going to interview them now. You are not going to hear from me alone. My brother, what's your name? Ifechukwu Martins. Ifechukwu Martins. Yes. How old are you? 19 years old, sir. You go open your mouth. 19 years old, sir. 19 years old. Yes, sir. Okay. What school are you attending? Denis Osadebe University. Denis Osadebe University. What are you studying? Film and multimedia. Who is training you in school? I'm training myself, yes, sir. You are training yourself? Yes, sir. Where are your parents? Yeah, in Asaba, sir. Your dad and your mom? Yes, sir. But you are the one training yourself? Yes, sir. Alright, the money you use to train yourself, how do you get it? From internet fraud, sir. Internet fraud? What kind of internet fraud are you doing? Celebrity, sir. Celebrity? Yes. Celebrity. Which of these vehicles is yours? This one, sir. The black Lexus? Lexus, yes. How much did you buy it? 11 million, sir. The proceeds, you got it from where? Internet fraud. That night that you were arrested, why were you arrested? They said we were speeding from. They said? No, we were speeding in a convoy. Okay. We were coming back from where we went to buy food. You went to buy food around what time? Around 12 o'clock, sir. Around 12 o'clock? Yes. In the afternoon or in the night? In the night, sir. In the night? Yes, sir. Okay. So police now double cross you? Yes, sir. Okay. Around what time again? 12 o'clock, sir. What's your name? Okafoluchukwu. Okay. How old are you? 21. Repeat it. 21. Okay. Well, are you a student? No, sir. You don't go to school? Yes, sir. What's your highest academic qualification? SS3. SS3? Yes. Where are your parents? Yeah, in Asaba. Mother and father, they are still alive? Yes, sir. Okay. So what do you do for a living? Into internet fraud. What type of internet fraud? Yahoo. Celebrity. You two are celebrity. Okay, that's why you are friends. Best of the same feathers, I guess. Alright, so which of this vehicle is yours? The one behind? Yes, sir. Alright, so why were you arrested? Because we were speeding. You were speeding? Yes. Along where were you speeding? Okpanam Road. Is Okpanam Road express? Is Okpanam Road same as Agbo Bini Express Road? No, sir. Okay, so on this Okpanam Road you were speeding? Yes, around what time? 12 o'clock. 12 o'clock? Yes, sir. What's your name? Odnakanene. Huh? Odnakanene. How old are you? I'm 19 years old. You are 19? You are 19 too? 21, 19. Alright. So what do you do for a living? I'm into fraud, sir. What type of fraud? Celebrity. Celebrity too? Yes, sir. Okay, which of this vehicle is yours? The white one. The white one, how much did you buy it? 7 million. The money you got from where? Fraud. Why were you arrested? Because we were speeding. Speeding at where? Okpanam Road. Okpanam Road. Have you not heard of stories of boys driving and in the end they will go and hit somebody and people will die? You've never heard of it before? I've heard of it, sir. So what is it with this overspeeding? Once you are going, you want to run speed. What is there? What's the benefit? Nothing, sir. Nothing. Yes. Should we call it youthful exuberance? No, sir. No, okay. It's never work. Is it the... Oh no, let's gbọ́ yẹn oṣù gbáwọn èèyàn wọ́n ní sọ́n ti pààyàn ní kí ló dé ẹ fi wọ́n lẹ̀ tó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ wípé wọ́n overspeed mú lẹ́sẹ̀ ni o ó kàn jẹ́ wípé àwọn agbófinró onímọ́tò náà lẹ́tọ̀ọ́ àti mú wọn tọ́lọ́pàá náà bá sì mú wọn kán tó para wọn ó dá o kán fi fà wọ́n létí ṣùgbọ́n ìyún ló jẹ́ kí wọ́n wá ṣe ìwádìí tí wọ́n túlétúlé tọ́ bòkú lójú tán fi mọ̀ wípé internet fraud náà ń ṣe imagine. Àyà náà fàbàrà kékeré gba ńlá wọ́n fi ẹ̀ṣẹ̀ kékeré wọ́n fi túra wọn síta mo ní bó ṣe rí náà ní ọjọ́ tọ́lọ́ ń bá máa mú yàn nǹkan kékeré ló sì báyìí tí ò tiẹ̀ ní jọmọ́ ẹ̀ṣẹ̀ ńlá tó ń ṣe ní kọ̀kọ̀ ìyún ni ó wàá ṣe agbódegbà tí ó tú ẹ̀ṣẹ̀ ńlá síta. ó rí nǹkan ṣe báyìí ó kọ́ mi nọ́mbà mi ó wá pè mí ò tẹ́tì mi torí pé mo àṣírí ẹni tẹ́ ń pè ní bàbá mo jẹ́ káyé mọ̀ pàǹtí ni pé kì í ṣe bàbá wọn bínú mi gbọ́rọ̀ ọlọ́run kúrò ní fàmà nà kásàfà iná máa yẹ̀ ń kóso àlànà sí i ẹ̀lú ìlú tó bá fẹnu ara ìpòjò báyìí ó máa ń forí ara ìgbé ni àkáì má bínú mi o àrígiṣẹ́gi bínú títí tí ó kan pósí ara ẹ̀ tó bá bínú mi wá kan pósí ẹ lójijì àbí kò wọlé láàyè ọmọ inú ilé ni mí o fọ̀rọ̀ àfáàfáà lẹ o mi ì sọ pé àwọn bàbá wa báwo o nǹkan táwọn bàbá wa ní mi wọn kó dànù lé wa o má lè rí mọ́ mi nígbà bẹ́ẹ̀ àní ká ṣe báyìí káwọn ìran fúlàní má dẹ́rù bà àwọn bàbá wa àwọn ìyá wa lóko ẹ̀yin lè fẹ́ tà wá fúnran fúlàní ẹ̀ lè dìde ẹni tó dìde ẹ̀ ń sọ pé tiẹ̀ bá wo tó bá bínú mi wàá bínú kan pósí ara àbí kó wọlé láàyè ó fẹ́ máa bọ̀bọ̀ ìfẹ́ tì mí ṣiṣẹ́ alọ́lọ́hun wà nínú zilu mínà lẹ́kùnrin á ní máa wà ṣèfà wà rahmatun lè mú mi but àtijọ́ tí mo ti dáyé ibi tó bá lé mo máa ń gbà wọn ò lérí mọ́ mi ò tẹ́ bá lérí mọ́ mi tó pc kọ̀ọ̀kan bá tún pè mí èpè mo fẹ́ máa gbé iṣẹ́ o ẹrù ò bà mí ṣèbí mò ń sọ̀lú tí mo ti wá ẹ pè wọ́n bẹ̀ kẹ́ sọ pé tani bọ́ èyí wọ́n á sọ fún yín ẹ pè wọ́n látòrí coordinator ẹ pè wọ́n ẹni bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí wọ́n á sọ fún yín pé bí mo wà lọ́dọ̀ o ẹ mọ̀ pé mo sọ lọ́la ẹ fẹ́ ẹ gbọ́ ni onírìnkúrìn ò kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́fà
àwọn ọlọ́dẹ náà máa ń sọ bẹ́ẹ̀ sí akínfèdè lómi sọ olùrẹ̀kùnrin ẹ̀ ń ṣẹgbẹ́ olùwé mẹ́fà ìgbà tó lóun kàwé òun ṣe gbogbo ẹ̀ ọlọ́dẹ mọ̀nà ọlọ́dẹ máa pọ́ títí ó mọ̀nà ó mọ àbújá tó já sọ̀rùn gedegbe ẹ̀yin ọlọ́dẹ lẹ́ Yorùbá ẹ̀jọ̀ ẹ̀ ṣe báyìí pẹ̀lú olóyè Sunday Igboho ẹ̀yin lẹ́ mọ̀nà tẹ́ bá ti fọ̀nà wọn àwọn èrò ẹkùn we move things. I still remain myself Patiano outside daddy bàbá ata ọmọ bàbá jẹ́jẹ́ ọmọ Sunday Igboho èrò ẹkùn ni mí Ọlọ́run I love olóyè Sunday Igboho bó tiẹ̀ lè jáde ariwo kí ìyá má jẹran Yorùbá ló ń pa tí bá ní kí n máa sọ̀rọ̀ ẹni tẹ́ ẹ pé bàbá yìí ìyá ni o ìyá ni tọ́ bá fẹ́ jẹ lẹ́jọ̀ nílùú kan alọ́ba gọ́fúnà gbogbo ẹ lọ jókòó ọ̀dọ́ yín yẹn lẹ ti kiri tẹ̀ ń gbégi òró dání tẹ̀ ń kiri dèdè o. ó dá wà ní ìdúbà lọ nínú ìròyìn Sanawole o ẹja fi ìpàdé sínú àkójọpọ̀ ìròyìn ṣùgbọ́n àyà fẹ́ gbé ẹ̀yin olólùfẹ́ wa débẹ̀ nù abala yín abala comment section àròjọ mùsùlùkùn àyà pápápá ní ọ̀sẹ̀ ẹ mọ́ bínú o táà ló comment section yín jẹta o alóta náà o. mo mà tún kí wa káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ abala comment section mo bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ mọ́ọ̀mí Mutọ́lání Martins wọ́n ní a kú ìsinmi òní òwúwo ìdílé aláyọ̀ yìí o ẹ̀mí wá ṣe púpọ̀ rẹ̀ lágbára Ọlọ́run ọ̀gá Bobby Yàtáyá ẹ gbà síbẹ̀ wọ́n ju kíìsì sí mi bẹ́ẹ̀ náà ni wọ́n ṣẹ́jú sí mi lọ́ọ̀kan mo rí wine bẹ́ẹ̀ náà ni mo rí nǹkan panu rẹpẹtẹ owó rèé àpè kánú kò ẹ bá mú àyà mọ́ dẹ́nbí lókun yẹn o. bẹ́ẹ̀ náà ni bàámi Adétáyọ̀ Adégẹyè wọ́n ní Obi Olódùmarè ń bẹ lẹ́yìn olóyè Ìgbòho jẹ́ kí iṣẹ́ rẹ̀ máa tẹ̀síwájú orí tí ń fọ́ àwọn Fúlàní ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love sí a. bẹ́ẹ̀ náà ni màámi Dorcas Jálù wọ́n ní àáfà ẹnu rẹ̀ pọ̀ jù go to the bush as you said you are the second small girl rádaràda lọ́gbẹ́nu rẹ̀ fún alágbàfọ̀ ẹ má mi bínú tán. mọ́ọ̀mí mòró mú bọ̀ ó yá ẹja ọ̀sán wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó ń tọ́ my darling tí wọ́n tẹ love wọ́n ní I love you plenty nù wọ́n ní kásùn láyọ̀ yọ ìyẹn mọ́ọ̀mí ẹgbọ́rò yẹn lálẹ́ àná tètè sùn nù o. bẹ́ẹ̀ náà ni màámi Comfort Adémokùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò sẹ́ni tó lè fi kú yọ ènìyàn ṣùgbọ́n àwọn àgbà ló pa á lówe pé eérú ọdún mẹ́ta ó lè jó ènìyàn lọ́wọ́ ẹni tó bá fi idà pa ni nípa ogun náà lẹ́ni náà máa kú o. NJ wọn mọ̀ tó máa ń jẹ o ṣé New Jersey kọ́hún. Màámi Olúfúnkẹ́ Fájúmọ́lú wọn ní Bobby ṣé ẹ ráyè àwọn ọmọ Yorùbá bí wọ́n ṣe ń ṣera wọn Ṣèyí Mákindé wá ń fibi sú olóore Suri Oríyọmí Auxiliary Adétòun ní kí àwọn Lagos boys tébà tí kó wá sí Àbújá kúrò nínú ìjọba náà nítorí wọn kò ní ohun rere kan fún Nigerians. bẹ́ẹ̀ náà ni màámi Christiana Mustapha wọn ní ẹ̀ka alẹ́ Obi kò ní rẹ̀yìn láṣẹ tẹ̀dùmarè àmì àtẹ̀yìn náà àdúrà ní ká máa gbà a kò ní fojú sunkún ọmọ láṣẹ Ìdùmarè ọba ìròyìn wọn gbádé fún àwọn mi yọ yẹ ẹyin mojú kíìsì padà sí. bẹ́ẹ̀ náà ni màámi Dorcas Jálò wọn ní no set up for this mama jọ ọmọ 67 years wọn làwọn ògbàgbọ́ pé wọ́n set màmá yẹn up ni tán ká oògùn olóró mọ́ lọ́wọ́. Àtàkóredé Ìyábọ̀ wọn ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ Ọ̀gbẹ́ni Bobby bá ọkọ̀ ẹlẹ́yà ìmìlẹ̀ nké sí bá fẹnu wúgéètì bẹ́ẹ̀ ni a kù sinmi èní o a kú ìpalẹ̀mọ́ ọ̀sẹ̀ tuntun àsàn wá o ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún gbogbo ìdílé aláyọ̀ ẹ ṣàmì àmì mo rí pineapple mo rí nǹkan panu rẹpẹtẹ wọ́n tẹ love sí a o mo rí àsíá Nàìjíríà tí ń fẹ́ lẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ màmí tó ìnáwó wọn ní what a tragedy Ọlọ́run á tu ẹbí wọn nínú àmì o. màmí Aláwìyé Josephine grandma ní London wọ́n ní ọ̀rọ̀ ẹlẹ́dàá wa ẹ̀dẹ́ ní ọba àdákẹ́dájọ́ a ò ní jìyà ìgbé ní ìlú wa Nàìjíríà Oòduà nation no going back. Màámi Dorcas Jálò mú rọ́wọ́ yín o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ajúbà rẹ̀ o kíbà ṣẹ o. Bàmí Olúwadésínà iwájú pẹpẹ náà wà wọ́n gbàdúrà fún wa àwa náà ṣàmì lẹ́ẹ̀mẹ́ta. bẹ́ẹ̀ náà ni màámi Hanansu wọ́n ní ká ṣe pọ̀ ẹ̀wòrán yín kẹ́ ẹ̀ ṣe pọ̀ wọ́n tẹ love sí àti nǹkan panu no sharia in Yorùbá land àtọ́làtọ̀ Oòduà nation no going back ó bá jóyìnbó ní kọ́líìgì yín ẹ̀ ṣe pọ̀ fún. At Gabriel Fadeyi wọ́n ní you don't say the truth will come to APC. At Abayomi Orufai wọ́n ní Obi Aláyọ̀ ẹ kú ọjọ́ mẹ́ta bá mi o ayọ̀ yín ò ní dìbànújẹ́ ayọ̀ ò ní kúrò nínú ayé rẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run àmì àtẹ̀yìn náà wọ́n yèmí ò rí ìdí tí anybody ṣe máa bẹ́gà ni what I will only suggest is just for us defila mawobe God bless this happy family amen wọ́n tẹ love sí àti nǹkan panu. Torí we are the people we make you happy we are happy family wọ́n ní ayọ̀ ò ní kúrò nínú ayé rẹ̀ àbá mi mo ti bá yín sọ èmi náà rí i pé kò sí ní ń bẹ̀ mo ti fi ní sí. Màámi Olúṣọlá Adébáyọ̀ màámi dáadáa wọ́n ní Ọlọ́run kú iṣẹ́ o ọ̀nà tí mo gbà fún ọ̀sẹ̀ méjì ní Nàìjíríà ní oṣù June láti Ìkòyí ẹlẹ́kọ̀ọ́
Ẹ̀pẹ́ sí Ìjẹ̀bú òde ní nǹkan burúkú yìí ti ṣẹlẹ̀ bóyá dẹ́rẹ́bà sáré jù nítorí wọ́n sì ń ṣe iṣẹ́ ní coastal road yìí àbẹ́ẹ̀rí ibi tẹ́yìn gbà kọjá tí nǹkan kan ò ṣe yín làwọn kan gbàbẹ̀ kọjá tí nǹkan ṣe o. Bẹ́ẹ̀ náà ni bámi Bọ́lájí Bentai wọ́n ní they need to arrest that DJ Shikin and put him in jail o kan fi sẹ́wọ̀n so that his brain can reset with all those ìsọkúsọ àti ìwàkuwà. Mami Abọ́láńlé Ògúndọ́là ìyàwó àyà wọ́n ní happy Sunday to Obi and my love àyà. My greetings to the family too. Love from Mama Dollar. Onípele mẹ́ta alájà mẹ́ta ilé olókè méjìlá o. Love alájà mẹ́ta àyà ò lè kó wọlé ìtàn lónìí òun ò ní gbà fún ọ. Màámi Mary Odunuyi Màámi Mary Odunuyi tèmi nìkan wọ́n ní bọ́ọ̀bì mi tó tọ́ mo bá ẹbí báńsà kẹ́dùn o ó ṣe ní láàánú púpọ̀ kí Olúwa bá wa gbé ẹ̀mí rẹ̀ sí afẹ́fẹ́ rere mo bá ìyá ìbẹ́ta náà kẹ́dùn o àbíyamọ kú ọ̀rọ̀ ọmọ ó lágbára gidi o kí Olúwa bá wa dùn wọ́n nínú o kí ó pèsè ọmọ mìíràn tí ó máa jẹ́ àjẹmọ́nú fún wọn àmín ẹ jẹ́ ká mọ́ dúpẹ́ o ẹ̀rọ tó ṣe ń complain ọlọ́mọ mẹ́ta lóun ní jù ṣẹlẹ̀ ṣe à. bẹ́ẹ̀ náà ni màámi tó iná rí wọ́n advice ọmọ Nàìjíríà tó takú sí South Africa wọ́n ní you better leave their country if they kpai you somebody else will continue the business. Màámi Grace Olùṣọ́ tó wọ́n ní nǹkan tí èmi máa ń sọ nígbàkúgbà àti nígbà gbogbo ni pé kí kálukú wa ṣọ́ra nítorí ohunkóhun tí kálukú wa gbìn tá a bá gbìn ẹ̀hún náà la máa ká ayé òsì ohun ẹ̀ṣẹ̀ ni ó gba èrè ẹ̀ ìbáṣe rere tàbí ibi nǹkan tí a bá gbìn nínú ayé ni a ó kà á ní yanturu ẹ̀ jẹ́ kí a máa ṣọ́ra Yorùbá nation no going back. Màámi tó iná rí mo padà sọ́dọ̀ yín. Wọ́n ní ẹni kí wọ́n máa pa àwọn ẹlẹ́bọ ìwọ gan á kọ́kọ́ kú ṣáájú ẹlẹ́bọ gan á wá mọ̀ wòran kẹ́ ẹ̀ pa òun abẹ́ sí. Màámi Adésọlá Ọládèjì wọ́n ní ẹni tí Ọlọ́run ń fẹ́ ni ọmọ ènìyàn ń fẹ́ bẹ́ẹ̀ ni wọ́n tẹ lọ́ọ̀ sí bá mi Sunday Igboho àtèmi náà. Màámi tó iná rì ní bàbá tó ń ríran ibi sí gan ò ní action ni ẹni rírú ẹ̀ sí mi ti kú tété gbẹ́kẹ̀lé Ọlọ́run rẹ they are not God. Màámi mo dúpẹ́ Táíwò àwàráàyè wọ́n ní bọ́bí mi ọ̀wọ́n happy for Sunday o á sì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórúkọ Jésù àmì mo ṣe ti one colour fìlà àbí tí ajá yín yìí o I love you ẹ kí àyà fún mi o wọ́n tẹ love ṣe ẹ fi like kí ló dé sí like I love you like kí ló dé mo ti bá yín fi sí ẹ já wá yà ní ọ̀dọ̀ màámi Dorcas Jalo Netherlands wọ́n ní àyà wa aṣọ yín gbá ski o nice fabric pẹ̀lú fìlà ọmọ Yorùbá àtàtà ṣe màámi. Màámi Grace Olùṣòótọ́ wọ́n ní ti ara wọn ni wọ́n wà after o kì í ṣe àṣírí tí Adéyẹmí Adéníyì tú nípa Gbajabiamila nìkan ni bí kò ṣe pé láti ìgbà Better Edu humanitarian ni Gbajabiamila ti ń gba rìbá mo bá yẹn falẹ̀ jẹ́ lì sí ẹlẹ́dàá àwọn tí ebi ń pa ní Nàìjíríà ló ń tú àṣírí wọn fake agency FPIPC ó mà ṣe o. Màámi Florence Alade wọ́n ní ó mà ṣe o abiyamọ kú ọ̀rọ̀ ọmọ òkè Ọlọ́run tú obìnrin yìí nínú o mo gbàdúrà lágbára Ọlọ́run ayé òní finá ọmọ ju ẹnì kọ̀ọ̀kan wa mi o òkú Mohbad kò lè sùn o Obi àtàyà ikú iṣẹ́ Ọlọ́run lẹ́ǹkí o Oòduà nation no going back where Sharia is not allowed bẹ́ẹ̀ ni 100 wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Màámi Ọlábọ̀dé Ọlájùwọ̀n wọ́n ní ìbá ìròyìn mú jẹ́ èyí tẹ́ fi wọlé ìga púpọ̀ o kí Ọlọ́run túbọ̀ máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa tọmọtọmọ àmín. Mo ti dọ́rọ̀ Màámi Kúdírát Ọláníyàn wọ́n ní àmì kún fáyà kún. Màámi Grace Olùṣòótọ́ wọ́n ní gbogbo obìnrin àti ọkùnrin kọ́ ni kò ní ìtẹ́lọ́rùn rárá kìkì ẹ̀dá ní ìfẹ́ tó jinlẹ̀ ìtẹ́lọ́rùn ìfaradà ìmójúkúrò àti ìfojúsùn nítorí ìgbéyàwó kì í ṣe kí ènìyàn ṣe tàbí kó kú sí ogun láyé yìí ni ẹjá wá yà tààràtàrà lọ́dọ̀ bá mi Kẹ́hìndé òsè ní Sàlímọ̀ ọmọ wo lódò ọba ọmọ atẹnigbọ́ lọ́wọ́ ọmọ atẹnigbọ́ rẹ̀ wọ́n ní ẹ̀ka alẹ́ sá o bàbá mi Ọ̀gbẹ́ni Bọ́bí ẹkú iṣẹ́ takuntakun sá o ààbọ̀ Ọlọ́run Elédùmarè ọba òkè yóò máa bá yín gbé tẹ̀bí tara yín àmì àtẹ̀yìn náà àti gbogbo wa nílé aláyọ̀ yìí. bẹ́ẹ̀ náà ni Abdulrahman Kafi bá mi ní wòlíì àlfà àtakóró wọnú àdó ṣé yíyọ ẹkùn ní ẹgbẹ́ tí òun Alfa yìí fẹ́ dá sílẹ̀ pẹ̀lú bí ó ṣe ń rìn lórí afẹ́fẹ́ àti ọ̀pá ẹ̀mọ́mọ̀ dá ẹ̀ lọ́wọ́ ọlọ́pàá mẹ́ta àbí kí ní pera rẹ̀ àwọn wòlíì àti àfà imams wà so gullible tó fi jẹ́ pé African fear psychology ni wọ́n fi ń jẹ́ kí àwọn ènìyàn máa wà vulnerable sí ọ̀rọ̀ ẹ̀sìn àti gbogbo bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn ló gọ̀ ẹ̀rù náà fi mú wọn mọ́lẹ̀ ẹ̀rù mi ò lọ ṣọ́ọ̀ṣì lẹ́ni nǹkan kan tó ṣẹlẹ̀ yẹn bóyá nǹkan kan ó kàn fíìlì nǹkan kan tí ò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé mi ò lọ́sọ̀ọ̀sì lè ṣiṣẹ́lẹ̀ àbí torí pé Ọlọ́run wá jẹ́ ìkà àwọn náà wá gbin ẹ̀rù yẹn sọ́kàn àwọn èèyàn ó dáwó ó ṣe kinní kan wọ́n wá gbin ẹ̀rù
ẹ̀rù lẹ́lòmíì ń bọ ẹ̀rù ní sìn kì í sọ lọ́hùn. ẹ jẹ́ àdọ́dọ̀ mami Grace Olùṣù tó wọ́n ní Orlando of the blessed memories may so continue to rest in peace perfect peace amen. bẹ́ẹ̀ náà ni mami Adésọlá Ládèjì wọ́n ní àwọn Fúlàní apààyàn wèrè. at evangelist Dorcas Jádesọ́lá wọ́n ní abiyamọ wọ́n ní àánú wọn mà ṣe mí o ó kú ọ̀rọ̀ ọmọ gbogbo ní ìdílé aláyọ̀ àní mọ sàárè ọmọ àmì àní fojú sunkún ọmọ àwọn abánisunkún ò ní bá wa sunkún àmì o ọwọ́ ta fi ń yin Ọlọ́run lógo àní fi gba òkú ọmọ àmì iná ọmọ ò ní jó wa Ọlọ́run á bá wa tu àwọn tó ṣẹlẹ̀ sí nínú lórúkọ Jésù. láti Houston Texas wọ́n fàdúrà ránṣẹ́ afẹ́fẹ́ àdúrà tí ó ń tù wá lára lórí ìkànnì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. mami Stella Ogunbaju wọ́n ní happy Sunday gbogbo ẹbí aláyọ̀ ayọ̀ ó yí lára wọn ní tiwa ayọ̀ wa kò ní kú kò ní bàjẹ́ ní agbára àti àṣẹ Ìdùmarè àmì àṣẹ. at Adébáyọ̀ Adédìgbà wọ́n ní happy weekend brother mi ẹ kú ọjọ́ mẹ́ta mo kí gbogbo ìdílé aláyọ̀ Lámìdé Adébáyọ̀ Mutos yọ yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. at Àgọ́ṣòfin mọ́ mi ní Ìbò kẹ̀ the more you look the less you see o. bóyá Ìbò kẹ̀nà dẹ́kọ̀ Ìbò àbí Ìbò. bẹ́ẹ̀ náà ni màmí Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Delta Edo ń kọ́ o àwọn ọmọ ìyá wa tí ó wà ń bẹ̀ ń kọ́ kí wọ́n pín wọn mọ́ àwa Yorùbá àbí bẹ́ẹ̀ ni ó necessary kàn náà jà forí ara wọn. mami Ṣọlá Odùmọ̀ṣù tèmi nìkan wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ mo miss yín dá quest grandma ń kọ́ àti báàmì Ọ̀túnba Gbénga Daniels. bẹ́ẹ̀ náà ni mo rí Paul mọ́mí Stella Ogunbaju Oòduà nation no going back God bless Oòduà nation ẹ sọ pé Paul. mami Títílayọ̀ Ìbánjí ìyáálé gbogbogbò àwọn àti màmí Abíakínṣe máyìn wọ́n ní ọ́nìbọ́nì mi ọ̀rọ̀ tí mo wí so ṣẹ tàbí ó ṣẹ HB yẹn kí ni HB yẹn náà. ọ́nìbọ́nì náà wọ́n shortage ẹ̀ ni o nígbà tí ọ̀rọ̀ Yorùbá nation lé lára wa kí ni mo sọ fún yín. lórí Olódòdẹ mo ń bọ̀ ẹ̀ tí ì dé mo rántí dáadáa ẹni yóò ṣe ẹ̀mọ́ mi mo rò náà mo sọ fún mi. Oòduà nation no going back mami Ṣọlá Odùmọ̀ṣù ní happy first Sunday of the month ó sọ ayọ̀ fún gbogbo wa o àmì o mami dáadáa. mami ní ibà gbé wa débẹ̀ a kú ọjọ́ mẹ́ta wọn personalize ẹ̀ ni o ọlọ́ọ̀ni gbé wa débẹ̀. mo padà sọ́dọ̀ mami Àgọ́ṣòfin wọ́n ní only God choose our leaders in Naija o because of our prayers na Baba God dey give us our press o reason we always ask for forgiveness and mercy no leaf drop from a tree that is beyond the comprehension of God. God's will is different from the thoughts of man. Ibo ìpọ̀. tẹ́sí mọ̀ pé wọn ò gbé ìbò tààràtààrà èyí mi náà ní bẹ́ẹ̀ náà ni Abduldamakafy wọ́n ní í ṣe ló dàbí ẹni wípé mò ń gbọ́ Musiliu Haruna Ìṣọ̀lá pé mò ń gbádùn ẹ mò jí ṣòro lórí ọ̀rọ̀ ọ̀tá bí ọ̀rẹ́ tàbí ọ̀rẹ́ bí ọ̀tá wọ́n ní àwọn ará Canada gan jẹ́ ká mọ̀ pé ọ̀tá wà gẹ́gẹ́ bí àwọn ìsoko náà àbí ìsoko náà ti pariwo sí wa létí pé ọ̀nà tapo wọ́n ní àwa ní ká mọ ẹni tí a fi ṣe ọ̀rẹ́ àti ìdí tí ọ̀rẹ́ wa sì fi àwa náà ṣe ọ̀rẹ́. ẹlẹ́yà mi ọ̀wọ́n ẹlẹ́yà form mate ear braiding ẹlẹ́yà tèmù wọ́n ní happy birthday dáàdi wa Akínyẹmí òní o a ò ní wá yín tì láàrin ẹgbẹ́ àmì o ó ga o a ò ní fojú sunkún ọmọ o ẹ wá arákàrà àtẹkọ́ o àkíyìn o màámi Cipriano I love you too àbí màámi Cipriano lẹ lọ́ọ̀bù ó dáa bẹ́ẹ̀ ni ẹja tẹ̀wájú ẹja lọ sọ́dọ̀ bá mi Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby let Ọ̀ṣun people pray for a peaceful election when will the government rescue your children from the kidnappers den ire o bá a ṣe bí nínú àwa náà bí wọn o. Bàmí ọlọ́jọ́ bí Akínyẹmí òní wọ́n ní ọ̀rẹ́ mi ó bí ìgbésí ayé yín kò ní bàjẹ́ mi àti gbogbo àtàwà lórí ìkànnì yín o wọ́n ní ayé kò ní rí di yín àmì o mo kí gbogbo àwọn tó kí mi fún ọjọ́ ìbí mi mo sì kí gbogbo ilé pẹ̀lú gbogbo wa yóò pàdé lọ́jọ́ ìbí mi lọ́dún tó ń bọ̀ lágbára àti àṣẹ Ọlọ́run nǹkan ò ní sẹ̀mí gbogbo wa mi ẹ bá mi kí ọ̀rẹ́ mi Bobby pé wọ́n kú iṣẹ́ o. Akínyẹmí òní from USA Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ bá mi. bẹ́ẹ̀ náà ni àti Michael Junior wọ́n ní ìmìnì tó ìyá Michael also known as Hallelujah láti Sùúrùlérè ibà gbọ́mọ́ bí wọ́n mú un jẹ yín wọ́n ní gbogbo ìgbà ni mo máa ń sọ wípé wọ́n ti gé wa létí lọ bẹ́ẹ̀ ni àgbọ̀n kankan wọ́n ti gé wa létí lọ o lórí ọ̀rọ̀ Sunday Igboho orin ni mo fẹ́ kọ o àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ ń yẹnu wọ́n ní àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ ọ̀nà koríko tí erin bá tẹ̀ àtẹ̀gbé ni o láyé wọ́n ní o ti wá lọ o wá padà láyọ̀ lágbára Elédùmarè àṣẹ wá
mọ́ mi Stella Odele wọ́n ní tẹ́ bá ń gbọ́ lè kú ìjà ọ̀rẹ́ ẹlẹ́ẹ̀kejì ìjọba bàbá Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀ àwọn wèrè tí wọ́n sunkún kiri yìí wọ́n ti rí nkẹ̀kẹ́ o wọ́n fẹ́ kú ẹlòmíràn nínú wọn láì tí ì dárúkọ rẹ̀ á ti fi okùn sọ́rùn ara rẹ̀ ẹlòmíràn á lọ gun orí afárá á sì bẹ́ sínú omi ó ti jèrè sí ọwọ́ rẹ̀ nìyẹn o ló bá tán tí rẹ̀ bá bà nìyẹn ló bá di gbére fún un wọ́n kọrin ẹlẹ́mọ̀sọ́ fún un nù. bẹ́ẹ̀ náà ni evangelist dọ́kà Jádesọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ní ọjọ́ tí ènìyàn bá gun òkè àgbà ní ènìyàn máa ń mọ̀ pé ọ̀tá pọ̀ ju ọ̀rẹ́ lọ àwọn ọ̀tá ògo ni wọ́n o Ọlọ́run á gbé Ìgbòho lékè gbogbo wọn àmì o Ọlọ́run ọba ló máa gbógun ti wọ́n lórúkọ Jésù àmì wọ́n tẹ love sí Ìgbòho àti nǹkan ọ̀panu mo mú díẹ̀ mbẹ́. bẹ́ẹ̀ náà ni mo wá yà tààràtààrà sọ́dọ̀ ọmọ mi ìyá Michael padà ní Sùúrùlérè wọ́n ní ẹni tí ó bá ṣẹ́ èpè ẹfun lépè irọ́ ọmọ mi ẹmọ jẹ́ àṣepè gbogbo àwọn ọmọ iṣẹ́ Gani èpè ló yẹ wọ́n ṣe rí púpọ̀ nínú Yorùbá ìkànnì wá bíi ọmọ ọlọ́mọ bá fẹ́ gun òkè wọ́n fẹ́ jábọ́ ni èmi ìyá Michael mi lè gbà láyé kí ọmọ mi wọ igbó lọ Sunday Àkàndá ọmọ ni mo ti gbé orúkọ ẹ̀ sínú pẹpẹ chọ́ọ̀chì fún àdúrà yọ ìyẹn ìmọ̀ mi ṣùgbọ́n kí ló tẹ̀lé gba ọmọ tí ọmọ yín náà Sunday Igboho. mọ́mí Oyèyẹmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ìdílé aláyọ̀ akú ìsinmi tòní àṣẹ ọ̀pọ̀ rẹ̀ láyé láàyè láṣẹ Èdùmàrè àmì no sharia in Yorùbá land Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí Yorùbá nation ìlú ìmúṣẹ ìlérí gbogbo wa. at Ọlọ́ládèmí Adéyẹmọ bá ń fàṣàkẹ́ sí wọ́n ní Yorùbá ní tàlọ́bà lọ àbọ̀ àbọ̀ o wọ́n ní ẹ ṣayé eré kó dára ẹ ṣayé eré kó dára o ẹni ayé kan kó ṣayé eré kò sáàyè ní bá kọ́ délẹ̀ wọ́n ní àwọn orí kan wà tí kò sí èèyàn jẹ́ o ó kù nìbọn ń ro ojú rèé ìran rèé. báà mi bò lẹ kó àwọn òwe ìpamọ́ sí látijọ́ yìí mo tún kọ́ mi. bẹ́ẹ̀ náà ni àti Sálíbákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good PM ẹ bá wa sọ fún àfáà yẹn pé Àdìsá náà lè dá lọ o ìjọba ni ò gbà however we believe him and others. ẹ mọ̀mọ̀ ká ọ̀rọ̀ àfáà olóko mẹ́ta àbí kí ni jẹ́ àbọ̀lọ́dà mẹ́ta sí kò mọ̀ gbádùn ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ mọ́ mi Victoria Bàdéjọ wọ́n ní happy Sunday to everyone who be on my kita ya kí Ọlọ́run má jẹ́ kí a kú ikú gbóná àmì o my condolence to the lady that lost her children in an unfortunate accident may God comfort her Oòduà and amen Oòduà nation no going back it's going to be a rewarding week for us all wọ́n tẹ love sí wa bẹ́ẹ̀ náà ni wáìnì pọ̀ rẹpẹtẹ amen. at Kwakwa láti last year wọ́n ní maybe you are referring the entire continent of North America. Kindly search your speech about USA you mentioned sir thanks for the good work ẹ ṣeun ṣe yọ yẹn tí mò ń sọ lánàá ni pé America continent pátápátá àti North America àti gbogbo ẹ̀ o táwa Nàìjíríà bá máa sọ tá a bá máa pe USA America là máa pè wọ́n kò sì rí bẹ́ẹ̀ ẹni tí mò ń gbìyànjú àti sọnù torí àwọn nìkan kọ́ ni Amẹ́ríkà. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àyà lọ́dọ̀ mami Rosemary Fábùmùyí wọ́n ní Obi ẹ̀kú iṣẹ́ o Ọlọ́run ní í ṣe mọ́ mi. wọ́n ní àsọdúpọ̀ lẹ́nu àwọn wòlíì kan ṣùgbọ́n wọn kì í ṣe Ọlọ́run o tí ènìyàn bá wí tí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ nǹkan hùn. ó ní Ọlọ́run níyàn o níyàn mọ́ mi kò sọ bẹ́ẹ̀ bí o bá ti bo yẹn yìí o. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ bá mi Lámídì wọ́n ní Sunday morning Sunday night Akẹ́yìndé gbẹ̀gbọ́n alálẹ̀ Oòduà Yorùbá ló pe Ìgbòho ìró ẹ̀kún kì í parun má bá ọ̀tá Sunday Ìgbòho òòṣà ní ìparun máa mi lọ wọ ẹ̀pọ̀ ni. n ò rí kọ́ máa ń bẹ̀ ní ẹmọ́ bínú wọ́n ní kí ìparun máa bá ọ̀tá Sunday Ìgbòho òòṣà ní kíákíá àṣẹ Ìdùmarè God bless President Tinubu please divine Nigeria nana. language méjì mọ̀mọ́ gbọ́ lẹ́nu bá mi divine Nigeria nana inú kan pé Tinubu tàbí kan pé Trump bẹ́ẹ̀ náà ni ẹ pàṣẹ ìparun fáwọn ọ̀tá Yorùbá nation àtọ̀tá Sunday Ìgbòho ìkejì nù yọ yẹ ń bá mi kọ́ ló ń pàṣẹ ìparun fáwọn ọ̀tá tìyín náà. bẹ́ẹ̀ náà ni at Jones Akínṣẹ́yẹ wow yóò ti tọ́dún kan tí mo ti gbúrò yín wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ sàríà nílẹ̀ Yorùbá 100 mo gbà fún yín. wọ́n tẹ̀síwájú wọn ní Bobby ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run ló ń ṣe o kò sí nǹkan tó ń jẹ́ sàríà ní ilẹ̀ Yorùbá land bá mi mo ti bá yín kà ẹ kú ọdún kan ẹ sì kó àárín ní àìbèrè ẹni o àìtètè múlẹ̀ ò lè ń sá lọ èmi ló yẹ kàn sọ bẹ́ẹ̀ fún o. bẹ́ẹ̀ náà ni bá mi Lámídì wọ́n ní God bless America for 250 years congratulations God bless America God bless President Tinubu God bless President Trump àti Netanyahu please divide Nigeria náà ń sọ pé
bàbá mi Lámìdí bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ alọ́sọ́dọ̀ olórí ọ̀dọ́ white team wọ́n ní kí Elédùmarè bá Nàìjíríà dáwọ́ ẹ̀mí òkùnkùn tó ń fa ìwà ìkà mímu oògùn olóró tí ń fa ìwà àbàmì burúkú nínú some newer generation of Nigerians ti ní inú Gen Z ẹ̀mí ènìyàn kò jọ wọn lójú rárá. ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ màámi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o comment section ò come up nínú news yìí ti Friday bẹ́ẹ̀ ni ṣé ẹ lọ skip abẹ́rẹ́ rí ẹ wọ́n bínú wọ́n tẹ love rẹpẹtẹ sí a. wọ́n tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby àdúpẹ́ o Kwara ti padà sílẹ̀ Yorùbá ọpẹ́ o àdúpẹ́ o bàbá Tinubu well done ó kú Kogi o Yorùbá ló ń gbé Kogi o wọ́n tẹ love rẹpẹtẹ sí a. àwọn Haúsá ìwúrí ò fẹ́ fọ́ wọn pa máàmì fún mi lọ́la wọ́n ní El-Rufai ẹ̀ẹ́lì tẹ́ wá kọ ìkí wọ́n ṣe fi ṣe máa kọ El-Rufai rẹ̀ rí máàmì ti dáná sí lábẹ́ o wọ́n ní ti sòpá ni will not have only prosperity others will soon join no space for Sharia law no space for blaspheming law Oòduà nation come quickly o. bẹ́ẹ̀ náà ni mo dọ́dọ̀ bá mi rí ọlọ́run wọ́n ní òbí sí àwọn alábòsíà náà kò kì í gbé ìròyìn ni mo fẹ́ kẹ́ ẹ rántí pé àyà ló lórí àwa ẹ parí ẹ filling the gap onísìnà mo bá ń parí ẹ àyà ò sí lára yẹn má jẹ́ kí ìyàwó rẹ̀ gbọ́. bẹ́ẹ̀ náà ni ẹja wá dọ́dọ̀ Adéníkẹ́ Adéwálé wọ́n ní ẹ̀ ló Ọ̀gbẹ́ni Bobby àwáyù mú dá yín lóhùn well done mo kí gbogbo ìdílé aláyọ̀ wọn kí wa o wọ́n ní ayọ̀ wa kò ní dìbànújẹ́ wa mí o wọ́n ní ya aláwọ̀ bí jáì Rasulullah sallallahu alaihi wasallam wọ́n ní Ọlọ́run á wà pẹ̀lú májàsọ́lá owó baba dami ìkọ́ ò ní ṣe nǹkan náà fẹ́ kọ́ nǹkan ò ní ṣe ẹ̀mí tá a fi máa rẹ̀ yí o mọ́ mi àdúrà ti gbà ṣeun ṣe wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu. bẹ́ẹ̀ náà ni àtúmọ̀ mi Yẹmí Gè wọ́n ní ọmọ mẹ́ta tán Ọlọ́run yóò tún nínú yóò fún ní ọmọ rere mìíràn ibi ò ní jẹ́ ìpín wa wà mí o àánú lárí gbà o. bẹ́ẹ̀ náà ni mọ́ mi tẹ̀síwájú wọn bú sẹ́rìn wọ́n ní a ti sọ pé kí ẹ̀yin alágbára dìde láti pẹ̀lú olóyè jáde kíákíá láti bá kojú agbésùmọ̀mí àròyé ò kájọ mọ́ mi ẹ̀rántí ọlọ́pàá mẹ́ta yẹn ni òwe náà ló ríran sí Saheed Òṣùpá tó dájọ́ fún tó ló máa kú táwọn èèyàn fojú ẹ̀ hàn mà bó ó wá fẹnu ẹ̀gbọ́lẹ̀ padà ni bá a ṣe ni wọ́n ń lìkìlá ni wọ́n ń gbàǹjà. bẹ́ẹ̀ náà ni mọ́mí Yẹmí Gè wọ́n ní irú àwọn wòlíì wo lè yìí Ọlọ́run kò sùúrù o. ibà màámi mo ti ka yín ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin ni màámi Ọmọwùmí wọ́n ní ibà àyàpè ibà màámi copied àyà mo wá sí ọ̀pàpà parada ní nfa tí mo tètè sọjí àyà considering the delicate situation El-Rufai found himself should he involve again in forgery and deception that shows Fulanis be your prof doctor engineer governor darandaran àti darandaran are all the same DNA. Our only succor is to exit the contraption. We are not compatible at all. Distinguished Ambassador Kunduz 100 mo ṣe mọ̀ pé yín ni wá. ẹ fún pé náà kíkan ìpè ìrere kó dùn jákèjádò létí gbogbo ẹ̀dá ó ti dé ọdún ìdásílẹ̀ ti dé padà ẹlẹ́ṣẹ̀ padà ọdún ìdásílẹ̀ ti dé padà ẹlẹ́ṣẹ̀ padà ẹ ti padà dé ó dá àwọn ẹ̀ka àbọ̀ padà ní òpè ilé ẹlẹ́ṣẹ̀ o lórí àwọn ẹwà nǹkan jókòó lé bẹ́ẹ̀ náà ní kẹ́ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bó bá dilẹ̀ bó bá dénú yín báyìí ẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín pápá la fẹ́ ṣe alákọ̀ọ́kọ́ ẹja bẹ̀rẹ̀ ní ohun tí ìjọba Nàìjíríà filẹ̀ fún South Africa pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà méjì tán pa lẹ́yìn ìgbà tí wọ́n ti rí pé Nàìjíríà tí wọ́n ti gbé ìgbésẹ̀ tán ti ń gbìyànjú tán ti sa ipá wọn láti kó àwọn ọmọ Nàìjíríà batch by batch wá padà sí Nàìjíríà kí ló dé tẹ́ tún lọ pa wọ́n. wọ́n ní ìjọba Nàìjíríà ti tẹnu àbùkù ẹnu àtẹ́ lu ìṣekúpani tó wáyé ní orílẹ̀-èdè South Africa níbi tí èèyàn méjì ti pàdánù ẹ̀mí wọn tán sì jọmọ Nàìjíríà o. àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ tó ń rí sí ètò ìrìnnà sílẹ̀ òkèèrè Ìmọ̀mọ́tìmí Ẹ̀ǹbíàfà orúkọ ìní agbára Ìmọ̀mọ́tìmí Ẹ̀ǹbíàfà fi léde lọ́jọ́ 5 oṣù keje tó sọ wípé àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn náà ní Emeka Charles Ìgbégbèwò àti Nnameka Matthew Andrew Ẹ̀pìyàn ń jọ bí nípa àwọn ọmọ Ìgbò gan ló pọ̀ jù ní South Africa kó sọmọ Yorùbá ń bẹ ní àwọn Yorùbá wà ń bẹ o bàbá mi bàbá tẹ́ntẹ́
wọ́n ní bákan náà ni wọ́n fẹ̀sùn kàn pé àwọn ọlọ́pàá kan náà ló tún ṣekú pa Nnemeka Matthew Andrew Ekpeyon ní 20 oṣù kẹrin o, ǹjẹ́ ò jẹ́ mẹ́ta báwọn. Wọ́n ní ìjọba South Africa kò tí ì sọ ohunkóhun lórí ẹ̀sùn náà, wọ́n sọ nǹkan kan. Ìjọba Nàìjíríà sọ pé ikú àwọn ènìyàn náà kọ wọ́n lóminú àti pé ó wáyé lásìkò táwọn ará South Africa ń gbógun ti àwọn àjòjì ní orílẹ̀-èdè wọn. Ẹlòmíràn tó tún pàdánù ẹ̀mí rẹ̀ ní Musa Yanau Joy, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Big Joe. Àtẹ̀jáde kan ní iwájú ṣọ́ọ̀bù Big Joe ni wọ́n pa sí, ǹjẹ́ ó ti tó 5 days nísìn mo rí lẹ́ẹ̀lẹ̀. Lọ́jọ́ 28 oṣù kẹfà ní Witbank Mpumalanga ni wọ́n pa sí o. Wọ́n ní ṣùgbọ́n ìjọba Nàìjíríà wá fohùn lẹ̀ pé tó jẹ́ ìyàlẹ́nu tó ń kàn lóminú náà ni wípé wọ́n mú ọlọ́pàá ẹ̀. Ìjọba South Africa ń gbàbọ̀dé, wọ́n mú ọlọ́pàá ẹ̀. Ìyàwó Ojukwu Bianca ló wá fohùn lẹ̀ on behalf of federal government. The federal government has warned that Nigeria may consider additional measures if attacks on its citizens in South Africa persist. This is as a result of bí wọ́n ṣe tẹnu àbùkù lu ìpànìyàn ọmọ Nàìjíríà méjì tó ṣe ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí o. Wọ́n ní we wish to place the government of South Africa on notice that if the situation continues to persist, all options remain on the table, some of which will be activated if the uncultured and provocative trend of intolerance and apartheid style behavior of South Africa against foreigners is not addressed. The statement from the Ministry of Foreign Affairs, when the government described the incident as part of a disturbing pattern of violence against Nigerians in South Africa, when noting that the same Swawane Metro police officers allegedly implicated nípa pípa nínú ìpànìyàn yìí pé wọ́n sì mọ̀ dáadáa bí ẹni mowó, wọ́n mọ̀lé rẹ̀, wọ́n mọ̀kọ bàbá rẹ̀, wọ́n sì arrest yẹ. When his case is still pending, no arrests have been made, even though the 4 officers involved are known to the South African Police Service. The ministry noted that ìpànìyàn tó ṣẹlẹ̀ yìí tí ogun xenophobic sì ń lọ lọ́wọ́ tí gbogbo ẹ̀ le wípé àwọn ìjà wọn wọ́nì ni ò tán bá gbé ìgbésẹ̀ ní ẹmọ wulẹ̀ jà wọn wọ́nì mọ́ ẹgbẹ́ ìgbésẹ̀ ibẹ̀ náà ni àwọn ọlọ́pàá àtàwọn ológun Nàìjíríà ti wá ń fi ẹ̀rọ wẹ̀lẹ̀kẹ̀ bó sì sí àwọn ọmọ Nàìjíríà àtẹlẹ́yìn tó wà ní South Africa ni wọ́n rí fọ́nrán tá a fi hàn lánàá àtàwọn tó wà Nàìjíríà kan lọ sí MTN pé ẹ̀yin ẹ mọ̀ ṣe bí wèrè pé pé èèyàn bá pàdé wèrè lọ́jà tó bá ń wọ̀dì mú pẹ̀lú wèrè táwọn èèyàn táwọn ọmọ méjèèjì bá débẹ̀ pé kò sẹ́ni tí ó láwọn wọ́n rò pé wèrè ń bá wèrè ìjà ni wọ́n ní mọ̀ wípé èèyàn gidi àti wèrè ní wípé kọ́ mọ̀ bá wèrè wọn wọ̀dì mọ̀ ẹ̀yin náà ṣe tó tọ́ nígbà náà bó sóògùn lẹ́ẹ̀fì kí ọ̀ wèrè wọn kámọ̀ ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé àwọn ọmọ Nàìjíríà sì ń retí wọn ló wá dífà ní ìròyìn tá à ń lọ ní ìsìn ẹja wáyà ní bàbá tán pa ní Ondo State ó dùn mí o mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní ó fẹ́ gbèjà àwọn fámílì rẹ̀ ní àwọn olè lórí kan mọ́lé o wọ́n ní ọmọ 4 ló fi sílẹ̀ sáyé o wọ́n ní ọmọ ọdún 57 ní rẹfrigirétọ̀ ní túnṣe àti air condition mo ló ga o Idris Abiodun Clement ọmọ Yorùbá ni wọ́n pa o nígbàtí àwọn olè tán rí àtáàkì Ṣàgárí area ní Àkúrẹ́ l'Ondo State ẹ̀yàn ọmọ Ondo ẹ bá fi àwọn olè yẹn rí o wọ́n ní wọ́n ti ń rèdí gbogbo labour gbàtàn délé rẹ̀ ló bá yarí fún wọn wípé ẹ̀ ní wọnú ilé òun o according to his son ọmọ rẹ̀ Abdulfatai Clement wọ́n nígbà tí àwọn wèrè dé ilé méjì tó súnmọ́ àwọn bó tó di pé wọ́n wọ inú ilé àwọn ó ní bàbá àwọn ti kọ́kọ́ ń confront wọn tó ti ń ṣàgídí wípé wo ẹ lè pa òun ẹ lè wọnú ilé òun tóun àwọn ní bàbá ẹ sílẹ̀kùn ẹ̀mí rẹ àbí owó ló fẹ́ ká gbà lọ́wọ́ rẹ ẹ mọ̀ bó ṣe máa ń sọ your money or your life wọ́n ní bàbá sọ wípé ẹ lè kankan gbà nú méjèèjì wọ́n ní wọ́n kọ́kọ́ mú àdá wọ́n kọ́kọ́ sá wọ́n mú àké wọ́n fi sá wọ́n ní kan nù wọ́n wá rí pé oúnjẹ bẹ́ẹ̀ ni pé lè jẹ àjẹsára o ó ṣe mú wọn jáde nù bákan sí àwọn sápá mo lọ́kùnrin làdá a family friend Akeem wọ́n ní ẹni tó wá jẹ́ bí ọ̀rẹ́ sí wọn sí àwọn ẹbí yẹn ló ń sọ wípé èèyàn rẹ ní ẹni yìí o èèyàn rẹ ní Clement tán pa yìí o wípé ó mọṣẹ́ rẹ̀ iṣẹ́ ó sì wà hardworking bí kì í fi ṣẹ́ jáfara bẹ́ẹ̀ náà ni ìyàwó olóògbé yìí tó ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba wípé kán jọ gbogbo àwọn tó pa ọkọ ọ̀hún kán bò mú wọn o kán sì mọ́ gbàgbé àwọn torí breadwinner àwọn náà ti pa ẹ̀ o. Confirming the incident, Ondo State Police Command said one suspect has been arrested in connection with the attack. Police spokesperson DSP Jimoh Abayomi said the suspect remains in custody while efforts are going to apprehend others members of the robbery gang. He assured the residents wọ́n ní kàn fọkàn balẹ̀ pé ọwọ́ ó bá wọn ṣùgbọ́n ọ̀bẹ ti gán wọn lọ́wọ́. Tẹ́ ẹ bá ti mú ẹ jọ̀ọ́ kí ni kàn ṣe fún wọn
ní tó fi ní kan sí fún wa bí ṣé ẹ rí gàlìgàlì àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ ní nǹkan tẹ́ ẹ lè fi jà lẹ́ẹ̀rí gbèjà lẹ́yìn kẹ́ wọnú igbó lọ ẹ wà mọ́ àwọn èèyàn ń gbòòrò tó bá kù díẹ̀ tí ò sówó lọ́wọ́ yín ẹ mọ̀ tẹ́ ẹ bá sì rí wọn tọ́wọ́ bá bá wọn tán báyìí wọ́n mọ̀ gentle ju ẹyẹlé lọ ẹni ẹlẹ́ni ó sacrifice fún ẹbí rẹ̀ ni àyà wa sọ fún mi pé ìyàwó rẹ̀ gbọ́dọ̀ rí màrí mọ́ nítorí ikú rẹ̀ ló kú o mo ní ọmọra ọmọ tí ń ṣe ọ́ àháláyé ń sayé lọ ní bó ṣe kọ́ tí ẹnu kò ní rí màrí bíi ti bò ayé ń lọ nìyẹn ẹjẹ́ àtẹ̀wájú àròjọ́ mùsùlùmí ẹjẹ́ wáyà Sókótó níbi tá a ti gbé wọ́n ní àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n ṣe bẹ́bẹ́ o wọ́n gbóúnjẹ fẹ́ gbẹ́ wọ́n gbà wó bọ́ o wọ́n ní wọ́n mú àwọn 4 tí wọ́n ń deal nínú èròjà àdólóró wọ́n help àwọn bandits ṣe IED. According to security analyst and counter-insurgency expert Zagazola lórí ẹ̀rọ àgbàgbé X Makama, the operation was carried out by troops of the 8th Division Garrison in Isa local government area as part of sustained efforts to prevent terrorist groups from acquiring materials capable of being converted into explosive devices. Wọ́n ní the sources noted that preventing the movement of such materials has become a key aspect of ongoing counter-terrorism operation as insurgent and bandit groups increasingly rely on locally fabricated IED to target troops, security convoys and communities. Pé wọ́n ti mọ̀ tán fi ń ṣe àwọn IED yẹn wọ́n ti mọ̀ bí tán lè ti mọ̀ rà tán ti wá kófìrí rẹ̀ pé irú fertilizer kan mọ́ lò ní ìsìn kan wá rí pé orí kó fertilizer jọ ó sọ tó fẹ́ fi ṣe kí ló fẹ́ fi gbìn. The 4 suspects are currently being held in military custody alongside the recovered exhibit pending the conclusion of investigation. Effort to obtain comment from the Nigerian Army spokesperson Colonel Akponia Anele proved abortive as she had not responded to calls and text messages seeking a reaction as time of filing this report. Although investigations are still ongoing, security authorities are working to determine the intended destination of the recovered materials and whether the suspects have links to terrorist cells or other criminal networks operating in the northwest. Pé wọ́n fẹ́ lò wọ́n láti wá kúlẹ̀kúlẹ̀ ibi tí kìíní ti wá àti ibi tí ń lọ. Military sources said the seizure represents another step in effort to cut off supply chains and enable terrorist groups to manufacture locally assembled explosives devices used in attack. Bẹ́ẹ̀ ni kì í ṣe IED nìkan oúnjẹ tó ń jẹ náà ẹkùnrin la fi ń gbé títà ẹni tí ó bá sì gbé àwọn ìbọn burúkú tó ń gbé yẹn yóò jẹun kánú. Ṣé wá rí pàpàǹbarì rẹ̀ náà ní epo tá ń pariwo epo bẹntiró tó ń rọ sọ́kadà láìsí yẹn wọ́n bí wọ́n dá láìsí yẹn ẹ ti pa wọ́n sára ti pa wọ́n sáyé ẹ mọ̀ mú wọn pẹ́pẹ́pẹ́ ni. Iléeṣẹ́ ológun ẹ̀kú iṣẹ́ o àkìyìn kò ìgbìyànjú. Kúrò níbẹ̀ jẹ́ wá sáré yà níbi tá a gbọ́ tán ní àwọn agbébọn tán ti ṣe ìkọlù sí agbègbè kan wọ́n pa èèyàn 9 wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ. Wọ́n ní kò dín ní àwọn àgbẹ̀ náà rè bá olóko wọn 9 àti ọ̀pọ̀ ará ìlú tó ti di àwátì ní ìlú Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna nígbà tí àwọn agbébọn ṣe kọlù sí wọn. Mo ní ọjọ́ wo ni gómìnà wọn sì sọ̀rọ̀ báyìí wípé kò sí tó jẹ́ bẹ́ẹ̀ mọ́ lọ́dọ̀ àwọn òpé láíláí tó bá sì ń sọ̀rọ̀ negotiation kán mọ̀ bọ́n sọ. Mo ní ṣe ìṣe àtúbọ̀tán ọ̀rọ̀ rẹ̀ rí o. Wọ́n ní nǹkan bíi aago 3 ọ̀sán ọjọ́ àbámẹ́ta ní ìròyìn sọ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé lásìkò táwọn àgbẹ̀ náà ń ṣiṣẹ́ nínú oko wọn gẹ́gẹ́ bí àwọn aráàlú tí ìkọlù náà sojú wọn ṣe sọ. Ìkọlù náà wáyé nígbà tí àwọn agbébọn méjì kan fẹ́ gbìyànjú láti já ọ̀kadà àgbẹ̀ kan gbà. Ọ̀kadà náà fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ bóyá kó ti tánú ilé ìtàn gbé lọ. Ó ní èyí fa ìfàǹfà láàrin àwọn àgbẹ̀ náà àtàwọn agbébọn náà èyí tó ṣokùnfà ikú ọ̀kan lára àwọn agbébọn náà wọ́n pàkan nù wọn. Ó ti ẹ̀ ti dá. Aráàlú náà ní agbébọn kejì tí kò pàdánù ẹ̀mí rẹ̀ ló pe àwọn yòókù rẹ̀ wá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣọṣẹ́. Àwọn náà ò bá ti kú òun bẹ́ẹ̀ àtẹ̀yìn náà ti pàkan láàrin wọn ẹ̀ ti kú òun bẹ́ẹ̀. Wọ́n ní òkú èèyàn 9 ni wọ́n ṣàwárí ní orí pápá tí ìkọlù náà ti wáyé bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kò tí ì mọ 3 nínú àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn o. Àwọn aráàlú fi orúkọ àwọn 6 léde
sì ń wá identity àwọn mẹ́ta yòókù kàn tó mọ orúkọ wọn. Àwọn agbébọn náà tún jí ọ̀pọ̀ àwọn àgbẹ̀ náà gbé lọ o, táwọn aráàlú sì ń bẹ̀rù pé káwọn agbébọn náà má pa àwọn èèyàn ọ̀hún. Ó ní àwọn fìjìláńtẹ́ gan ó lẹ́rù ń bà wọ́n láti wọnú igbó nítorí wípé wọ́n á ti lé ambush lẹ̀ di àwọn aráàlú míì tó tún bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ sọ pé wíwá àwọn èèyàn àtàwọn òkú míì sì ń tẹ̀síwájú láti fi ìdí èèyàn tó pàdánù ẹ̀mí wọn nínú ìkọlù náà múlẹ̀ dáadáa o. Àwọn aráàlú sọ pé ìkọlù yìí ló ń wáyé lẹ́yìn tí ìkọlù tó kọ́kọ́ wáyé lọ́jọ́ Ẹtì níbi tí àwọn agbébọn ṣekú pa ọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yau Ganyam ní pópónà Bilingwari sí Kaduna tí wọ́n sì tún jí ọ̀kadà rẹ̀ gbé lọ. So ọ̀kadà náà tún jí ní ìsìn wọn ga ọ àní láìsí ọ̀kadà lifeline wọn nìyẹn tán bá lè mọ bá ṣe lè gba ọ̀kadà lọ́wọ́ wọn àtẹ̀pọ̀ tán rọ́ sí ó ti tán wọ́n sá ti àwọn yẹn ti bọ́jọ́ ọlọ́jọ́ lọ́n tí wọn kọ́lọ̀ ń sànù ẹjá tẹ̀ wájú àròjọ́ mùsùlùkùn o. Ó rẹ̀ jọ ẹjá sáré fi ìròyìn kún mú mọ́ nígbà táwọn ṣe àkórí ìròyìn ìkìlọ̀ pàtàkì ní ìjọba àpapọ̀ lóníkà kìlọ̀ fún gbogbo aráàlú wípé òjò àrọ̀rọ̀dà ń bọ̀ ẹ̀kún omi fún ọ̀sẹ̀ 12 weeks. Mo ní ìwọ Ọlọ́run oṣù 3 nù wọ́n ní yóò sì le koko bí ojú ẹja o. Àjọ tó ń rí sí àwọn adágún odò tí wọ́n fi ń pèsè iná ní Nàìjíríà, Nigeria Hydrological Services Agency NIHSA ti sọ pé kò jẹ́ ìyàlẹ́nu pé ìṣẹ̀lẹ̀ omíyalé wáyé nípínlẹ̀ Èkó àtàwọn ìpínlẹ̀ míì ní Nàìjíríà lẹ́nu lọ́lọ́ yìí o. Àjọ ọ̀hún ti wá kéde ọ̀sẹ̀ 12 gbáko ní àwọn ìṣẹ̀lẹ̀ náà yóò fi wáyé Nàìjíríà kí sáà òjò tí a wà yìí tó parí o. Ṣáájú ìkéde yìí ni àjọ NIMET tó ń rí sí ọ̀rọ̀ ojú ọjọ́ ní Nàìjíríà ti kọ́kọ́ kéde lójú òpó rẹ̀ ní ìpínlẹ̀ 26 káàkiri Nàìjíríà ni yóò ní ìpín nínú ìṣẹ̀lẹ̀ omíyalé náà. Àgbàrá ya sọ́ọ̀bù adarí àjọ NIHSA Umar Mohammed ní àwọn ti kìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà ṣáájú ìṣẹ̀lẹ̀ ọ̀hún àmọ́ gbogbo ìkìlọ̀ àwọn ni aráàlú kọ etí ọ̀gbọ́n sí. Aráàlú náà níṣẹ́ sí lórí ọ̀rọ̀ yìí o. Tó bá ṣẹlẹ̀ tán ẹ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì bí a ṣe ń sọ̀rọ̀ yìí pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi tó ń wáyé tí a kò bá ṣe nǹkan kan nípa rẹ̀ òjò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí rọ̀ ní o. Ẹ tí rí nǹkan kan wọ́n ní á kìlọ̀ fún yín o. Àní sọ jù bá náà lọ àní bá yín kẹ́dùn lórí ọ̀rọ̀ omíyalé àgbàrá ya sọ́ọ̀bù. Ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ wáyà lọ́dọ̀ sẹ́nitọ́ Bámidélé tán sọ wípé aláwọn kan wọ́n ń pùn yùmùyùmù sí àwọn létí wọ́n ní ọ̀nà ẹ̀bùrú làwọn gbà lórí ọ̀rọ̀ state police tí táwọn buwọ́lù táwọn sófin rẹ̀ wípé ààrẹ olódòdó tó buwọ́lù ní ìsìn pé irọ́ náà ń pa àwọn ò ní gbà fún wọn. Wọ́n sì sọ wọ́n ní gbogbo èèyàn ọmọ Nàìjíríà rẹ̀ fọkànbalẹ̀ àwọn ò ní gbà kí gómìnà kankan kó àìjáàkì state police kán máa lò ó fún èròǹgbà ara wọn fún ìmọ̀tara ẹni nìkan tí wọ́n láwọn ò ní gbà nítorí wípé àwọn tó máa ní control lórí wọn pé federal government police wà ń bẹ̀ ẹ mọ́ gbàgbé o páwọn ó fi kí ìkànlẹ̀ àwọn ò mú kí ìkànlẹ̀ yẹn lọ́wọ́ pé bunch of key ló sí ilẹ̀kùn state police kì í sáwọn nìkan náà máa ní kí ìdání pé èyí tó ti ẹ̀jẹ̀ mẹ́ǹkì gan kì í sọwọ́ gómìnà ní wà. Wọ́n ní ṣé wípé a lè rí èèyàn kankan nínú Nàìjíríà ìṣe agbófinró ìṣe asòfin ìṣàmòfin ìṣe executive ìṣe olóṣèlú ìṣe opposition ìṣe incumbent tó lè sọ wípé kò tí ì ta àpò fún state police. Ìkà làwọn èèyàn o. Ẹ̀yin náà lẹ́ ń blame olódò rẹ̀ lẹ́tẹ̀tẹ̀ ohun wòrán kò ṣe nǹkan kan ẹ tún wò gbèsè yìí. A wà lára àwọn tó ń blame àwọn ọ̀pọ̀ gbàṣẹ́ tí ẹ̀ rí àwọn asòfin làmọ́ sọ̀rọ̀ sí wọn wípé rubber stamp ní ọgán tí wọ́n rí wọn rógùn ẹ̀sìn mọ́. Ṣùgbọ́n ilé ìtàn ṣe wọ́n gbìyànjú irú Peter Obi yẹn kó mọ̀ jáde kó hàn ní ẹja gbọ́n tí Sẹ́nitọ̀ Bámidélé sọ wọ́n ní èèyàn tó lé ní 100 náà tọwọ́ bọ̀wé tán jẹ́ asòfin. Bamidele also dismissed claims that the proposal was driven by partisan interest, insisting that it emerged from extensive consultation with the executive, the Nigerian Governors Forum, the Conference of Speakers of States, Legislatures, and the leadership of the Nigerian Police. He noted that the public hearings conducted across the 6 geopolitical zones in July 2025 produced overwhelming support for the state police. Wọ́n rántí ìgbà náà táwọn èèyàn ti ń bú wọn wípé wọ́n fẹ́ fi kó bàbá Fápòǹdà sọ ségesège ọ̀rọ̀ sí wọn nígbà náà. He said the state police bill was subjected to intense debate at the Senate and House of Representatives, even though the All Progressive Congress, APC, is the majority party. Opposition legislators actively took part in the process that approved the state police initiative. They exercised their discretion in favor of the proposal, mainly in the national interest and not on
parochial basis. In the Senate, for instance, 84 mo ní kò yẹ kárí èèyàn kankan tí ò ní gbà. Ṣé rí àwọn yòókù yẹn, àwọn 25 yòókù yẹn, ìkà ni wọ́n. Gbogbo àwọn senator ló yẹ kan buwọ́lù, asáàrí 84. Sì lè fi 25 yòókù tẹ́ gbé sẹ́gbẹ̀ 84 ìṣẹ́gbẹ́ rẹ̀ 25 mélòó náà máa yọnu 84 ǹjẹ́ ojú mẹ́ta lọ nínú 109 members. Wọ́n náà voted clause by clause in support of the bill. This accounted for 77.06% approval of the Senate alone. Pé tán bá wá tún wá délé ìgbìmọ̀ aṣòfin House of Rep ńkọ́, ẹ wòye àwọn ọmọ ilé ìgbìmọ̀ House of Rep tán buwọ́lù. Wọ́n ní so gbogbo àwọn tí bá ń sọ̀sọ́kúsọ kiri, wọ́n ní ẹ mọ́ gbọ́ nǹkan kan lẹ́nu wọn ní kà ní wọ́n fẹ́ kí Nàìjíríà ṣoríire. Wọ́n ní kà ní wọ́n ẹ mọ́ fojú rẹ̀ wò wọ́n hàn. Wọ́n náà tán ṣenú dídùn kí Nàìjíríà bàjẹ́ nìyẹn. Wọ́n ní àwọn náà sì máa ariwo pàjù, wọ́n ṣe nǹkan kan, wọ́n ń pààyàn. Wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n èròǹgbà tí wọ́n náà gan, wọ́n ní èròǹgbà àpànìyàn ni. Gbàtẹ́ bá ń blame tẹ́ ń pariwo tẹ́ ń kégbe, àrí lódòdó sí nǹkan kan kò sí èèyàn tó wá gbé gbèsè state police ẹ̀ mọ́ tún mẹ́rin tí wọ́n á lẹ́ẹ̀fẹ́ ìkálí ọ̀dájú ìṣàbíamọ́ mo kọ́kọ́ fẹ́ fi ìka abíamọ́ sí. Wọ́n ní under this arrangement the commission will be authorized to, without the approval or control of the governor, make rules regulating its own procedure or conferring powers and imposing duties on any officer or authority for the purpose of discharging ní tó ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta ní Ọ̀ṣun state tí gómìnà bá commissioner of police ìjà tó ń fẹjọ́ commissioner sùn kínní bó tẹ̀ jẹ́ pọ́n náà ti dá padà wo bàbá Ìjẹ̀bú wọ́n ti fohùn lẹ̀ fún IGP wọ́n lálábòsí ní IGP ṣùgbọ́n ká ní in the case of state police ni tó sì jẹ́ pé gómìnà náà ló yàn síbẹ̀ ṣe é mọ̀ wípé yọ́mọ̀ darí ẹ̀rí bá ìbò bó ṣe wù ní ṣùgbọ́n wọ́n ní báwọn ṣe sí òfin wọ́n ní kò sáàyè fún gómìnà kankan láti darí commissioner of police dá wà ní àwọn àjọ police commission wọ́n fẹ́ ní agbára lórí commissioner of police ti state ju bí state police ṣe lè rí ṣùgbọ́n bákan náà commissioner of police náà abẹ́ governor ni ó wà torí governor ni ó mọ̀ sáyẹn ni ó mọ̀ fọ́ǹdì wọn so ó gbọ́dọ̀ tẹríba ṣùgbọ́n kò ní lè lò ń lóòyà àti tó bá jẹ́ wípé ó rè mú ọ̀rẹ́ rẹ̀ wá mo sì mọ̀ wípé kán fọwọ́ ẹwọ́jú bẹ́ẹ̀ lọ ó ní bá sì rí ó sì mọ́ tú. Ó dá ẹjá tẹ̀wájú àròjọ́ musolókun òwe jẹ́ wá yà lọ́dọ̀ Peter Obi níbi títí ń paláriwo wípé òun lọ sí ọ̀dọ̀ òun bá Seyi Makinde lálejò. Ẹ wá gbọ́n tí Seyi Makinde tó sọ fóun o wípé ó ní ààrẹ olódòdó ò pé Seyi Makinde láti bàtán ti jí àwọn èèyàn gbé lọ lóríire pé só dáa bẹ́ẹ̀ ìkànnì yín ẹ̀tàn rí state police bojú ni pé rọ́lẹ̀ ń pa àmọ̀ yẹn àtún yín mọ̀ pé torí ẹ̀ ló ń ṣe dá orin pé kán kọ̀wé fipò lẹ̀ the presidential candidate of the Labour Party in the 2023 general election and a leading opposition figure ahead of the 2027 presidential election, Peter Obi, has called on President Bola Tinubu to either resign or abandon any plan to seek re-election. Pé ìsírà kò tọwọ́ bọ̀wé ọ̀ ó jẹ́ jẹ́lì kan fún láàyè ọdún kan tó kù sótọ́dún kan mọ́ kó lò ó kó fi parí ìṣèjọba rẹ̀ kó sì kú ọmọ ẹ̀ o. Obi made the call in a statement released on Monday ìyẹn lónìí lórí ẹ̀rọ agbàgbé X rẹ̀ following his visit to Oyo State Governor Seyi Makinde over the prolonged captivity of school children abducted more than 50 days ago. The former Anambra governor said the federal government handling of the kidnapping and other security challenges reflected what he described as a collapse of governance, arguing that Nigerians were crazily feeling abandoned. Pé àwọn Nàìjíríà àwọn ọ̀rẹ́ èèyàn fojú jọ wọn láláfẹ̀yìntì gẹ́gẹ́ bó ṣe sọ ó ní consequences of poor leadership lélẹ́yìí o àbájáde rẹ̀ gangan rẹ̀ becoming more evident across the country. He expressed sympathy with the government, people of Oyo State, saying that they had every reason to feel disappointed over the continued captivity of the abducted school children. The ultimate cost of uncompassionate leadership, as evident in the country today, is turning citizens' frustration into deep, volatile resentment. It is even more traumatizing when the leader presiding over the collapse demonstrates clear incapacity and a lack of compassion. Where Ariolodo Denimbawi Okwewon capacity. The government and the people of Oyo State, more than
50 days after the abduction of the school children without any tangible efforts towards their rescue should rightly feel bitter and abandoned. Ibẹ̀ ló ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ́ Seyi Makinde lọ́wọ́ torí bẹ́ẹ̀ ló ti sọ wípé without any tangible effort pé wọ́n make ìjọba kíní ní bá wí o ìjọba olódòdó ló fẹ́ tàbùkù ó wá jẹ́ ká mọ̀ wípé kò sí kankan nu wọn tó ń gbé ìgbésẹ̀ tangible effort Seyi sì ń jáde ó ń fa àwọn èèyàn lọ́kàn balẹ̀. He added that he had repeatedly spoken out on the incident and reached out to Makinde to express solidarity. He also explained that he traveled to Ibadan on July 3 alongside political economist Professor Pat Utomi. Àwọn èèyàn ní ọ̀rọ̀ òṣèlú rẹ̀ ló ń bá kiri. He continued, since this unfortunate incident, I have spoken publicly about it twice, including appealing directly to the kidnappers to release the children. Táwọn IPOB ń ṣe ń lò yín ẹ̀mélòó ló ti sọ̀rọ̀ sókè. On Friday, July 3, I decided to travel to Ibadan with Professor Pat. Oh, ṣe dóríire. Ó wá sọ ní káàrí olódò dẹ́kọ̀ òfìpò lẹ́ o. Kílẹ̀ ò tó sú, kílẹ̀ ò tó mọ́. Ọlọ́jọ́ ń kájú ẹ̀dá òfurà wípé inú àwọn adùn tó bá lè tí ó ní I vividly recall that the current President Bola Tinubu led a team of vocal critics who called for President Jonathan's immediate resignation over the incident. Nígbà tí Chibok ìṣẹ̀lẹ̀ nígbà náà wípé kí wá ń yàtọ̀ pé kí ààrẹ olódò dẹ́ wait immediate alacrity capital letter ló kọ́ that called for immediate resignation should actually be the case in this matter. Peter Obi ló sọ bẹ́ẹ̀. Ẹjẹ́ àdúródé tí presidency of ìdá mú mọ̀gbọ́n dà lóhùn. Ẹjẹ́ wá yà ní ọ̀dọ̀ bọ̀dà Tọ́pẹ́ Fáṣùà níbi tí wọ́n ti ganu sí máìkì àwọn àti Ṣeun ìjà gbígbóná ìjà ọ̀rọ̀ ni wọ́n sọ̀pọ̀ ọ̀rọ̀ síra wọn o. Wọ́n ní àyà ni ẹ má já o mo ní wàá rè lájà nítorí ìbùkún ni fún olùlàjà ọmọ Ọlọ́run láwọn máa pe wọn bọ̀dà Tọ́pẹ́ Fáṣùà ara àwọn tí wọ́n advice olódòdó adviser nìyẹn lórí economics something. Àwọn náà sọ lọ́jọ́ sí pé $1 ó lè tó jẹun níjókòó ẹ̀kan tán tún gba ṣéǹjì tán fẹ́lá tán tún rí nǹkan mímu mú lé lórí. Àwọn náà wá ń sọ ní ìsìn wípé gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pàápàá jùlọ àwa journalist wọ́n fẹ́ fi ṣeun pa wípé tẹ́ mọ̀ pariwo pé àwọn Nàìjíríà ń jẹyà bólẹ̀ ti rí dátà yín ọmọ Nàìjíríà mélòó ló ń jẹyà 2025 ó lé kókókó bí ojú ẹja lóòótọ́ in fact láti 2024 ṣùgbọ́n ó ti wálẹ̀ 2025 ẹnu ọjọ́ mẹ́ta yìí nítorí ogun Iran àti ti US náà ní nǹkan tí wọ́n ń gbẹ́nu òkè wípé ẹ ṣàmọ iye tí kìíní jẹ́ tẹ́lẹ̀ pé ẹ ṣàmọ iye tí inflation ratio jẹ́ tẹ́lẹ̀ ńgbò ya ó já wálẹ̀ àárín nǹkan kan kó yin ìjọba olódò rẹ kó ti já wálẹ̀ o gbogbo ìgbà lẹ́mọ́ fi complain ẹni nǹkan lọ sókè o pé ṣé àwọn òyìnbó ló wá Nàìjíríà kan wá gbé owó ọjà sókè mo ní pọ́lísì yín ni wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ní jẹ́ tọ̀ìtọ̀ ẹ̀ nǹkan lókè ẹni tó ní kálukú bára náà ni ó ta sẹ́ni tó ti ń ra nǹkan ní 5 naira tẹ́lẹ̀ tí ń tà 6 naira àbí 6.50 tí nǹkan wá gòkè tó di 15 naira ṣé kọ́ àwọn sì ta ní 6.50 náà 6 naira 50 kọ́bọ̀ náà ni automatically nǹkan lókè ẹ̀ lè fi yẹn judge báwọn ọmọ Nàìjíríà ń tibẹ̀ lówó báwọn ọmọ Nàìjíríà ń tán bára náà máa ta abirú ọ̀dájú wo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà ṣe náà kó fún wọn kóbákóbá o mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ tẹ́tí sílẹ̀ kájọ gbọ́ àríyànjiyàn tó gbóná ní ẹ bá ń tẹ̀sí. For example, the poverty rate is in the negative. The micro and the macroeconomic indicators are not agreeing. Yet the macroeconomic indicators are looking good, but the average person's purchasing power, the price of commodities, and the ability to be able to provide food on the average Nigerian table, it has dwindled. And their lot is not any better than the president met it. How do you explain that these policies are really for good of the Nigerian person or is making their lives worse? Okay, thank you very much. Of course, Mr. President came in with a mind to reform the Nigerian economy for the long term. And of course, there's been a lot of numbers thrown around and bandied about. But clearly, as you have also said, the macroeconomics has been fixed. Largely, you were talking about IMF reports recently. Even though I don't know where the representative of the IMF pulled the 82% of GDP from, because it wasn't in the IMF Article 4 consideration report. I'm looking at it right in front of me. I've gone through it several times. I didn't see that item there, but maybe something else is surmised from somewhere else. So, the truth is, of course, if you're going to do reform, it's like what the Yorubas will say, meaning when the ram steps back, it's going to come charging. And I think everybody in the space, in the economy space, who is an analyst and all of that, they've actually seen that Nigeria is going to do a whole lot better going forward. Of course, the worst is over for the economy and for people who have been hit by the downsides of it, especially the inflation that spiked in 2023, 2024.
if you remember, and anyone can actually Google it as I'm speaking, inflation fell in 2025 in real terms. The prices of most staple food items fell, and in fact, many farmers complained throughout 2025 about the falling price of food, and some of them said, "Oh, it's because of the importation of food." But of course, it's not every food item that was imported. So of course, some food items like rice were imported, and maybe that could have served as a signaling to other food items. And of course, food drives inflation in Nigeria, and so in 2025, inflation fell in Nigeria. The recent slight increase we have seen is as a result of the US-Iran war, and of course that has also subsided now. I mean, as we speak just today, the fuel prices went down again. In the last 1 week, fuel prices have been going down, and the fuel prices is one of the key excuses that people latch on to increase prices in Nigeria, which is what we call inflation. And of course, I personally am of the opinion, and my own analysis and research, that a lot of the inflation that happened in Nigeria was actually just price gouging. People realizing that, okay, this is a seller's market. People spend most of their money on food, on a bit of rent or shelter, on transportation. Maybe they're boarding buses or taking taxis and so on. Between food, a little bit of shelter, some transportation, most of people's salaries is gone, whether in Nigeria or the rest of the world, but in Nigeria particularly. And so those people who sell in those axes, they see that there's a vulnerability and they take advantage of it. And of course, FCCPC, among the others, they're working. The countries that we try to copy, like the US, every state has very strong price gouging laws. I remember in Hurricane Katrina, one chap that bought generating sets from Kentucky to offload on them in Louisiana because they had lights out and they needed generators, was arrested promptly and jailed. Even during the time of COVID, some Indian guys who went to America and they were purchasing little pharmaceutical items, including face masks and so on, and doubling the prices, they were arrested and jailed immediately. So we can't be more capitalist than they are. And So, I'm saying that most of the Yeah. inflation that has happened in Nigeria is price gouging, and the ultimate defender of that price gouging should be the people themselves. People should not allow themselves to be taken advantage of. Many times, price increases in Nigeria when there's absolutely no reason for prices to increase. We in government will shout, FCCPC will do their job, but Nigerians must defend themselves against exploitation. Let's ask the question that pains the most. Based on the promises this government made, and if you look at some of the promises side by side with the performance of this government, maybe the reality to this government will be more evident. For example, the president made a categorical statement about electricity supply in this country. He said, look, if I cannot provide a 24-hour supply, do not vote for me. That's a categorical statement. But flip the page and look at other indices. This government has said that Nigerians should endure short-term pain for long-term gain. 3 years later, where would be the gain? Because the indices which is more indicating on the lives of the average person, shows that they are poorer than they were before this government got into power. Is that perception wrong? No. Just a moment. Let me land on my question. Just a moment. The indices are showing that the purchasing power of the average person is lower. Food prices, you said they are gouging the prices. Food prices are higher for a lot of them in the commodities that they buy every day. And there are those who think that with the figure of poorer people in Nigeria, it shows a failure of the Tinubu government that have not been able to meet up its demand to Nigerians, economically speaking. But I told you that in 2025, inflation went down. Food prices went down. Farmers complained. After the adjustment, food prices went down in real terms. Farmers complained. I still have it on my phone. So many of the complaints. Oh, you guys are importing food. In fact, some people say, oh, they want to damage the northern economy where the food comes from. And now food prices are ticking up a bit on the back of US-Iran war. Then there's also complaints. So you see, so the point is this, all of us, we live in the moment. And Nigerians live in the moment more than most people I know around the world. So we can't even remember what happened 6 months ago. So Nigerians are to blame now. Sorry, I didn't get you. Nigerians are to blame now, not the government. Nigerians were saying that some of us are keeping the records. I'm telling you that food prices went down in 2025 across the board in real terms. Did you acknowledge then? Every time in that 2025, you still came on your show and mentioned about how Nigerians are getting poorer, even though food prices were crashing. And Nigerians getting poorer or not? You dwell on figures and facts, don't you? And data. Exactly. As an economist, you dwell on data. You can I'm going to put it for you. Google it and see whether food prices did not crash in 2025. And alongside, inflation went down to 14% before now climbing to 15.9%. Okay, the same IMF report, it has it here, that they think that inflation will go to about 17% this year, and then it will go down to 14% next year. The IMF report is actually quite positive for Nigeria, almost across the board. With a lot of warning. Meaning that the macroeconomy is doing better. And the macroeconomy is what the micro sits on. There's no way you can if you have a better microeconomy, where people are just having money to spend, maybe like used to be the case, and the macro is not fixed, you're living on That's why the opposition says you're cooking the numbers. That's why the opposition says you're cooking the numbers. So if you say that it sits on the micro, your macro is totally on the macro. No, you yourself have acknowledged, and even the data available. Even the so-called opposition, they acknowledge that the macro is doing better.
whether you're talking of foreign reserves, whether you're talking of the growth rate of the economy, we're up to 4%, 4.1%, and so on. Whether you're talking about all those issues that are the mega structure upon which the micro sits. The micro will do better when it's sitting on a good macro economy, because that's when whatever comes into people's pocket can go far for them and they can see the reality. Dr. Foswell, my question fundamentally is that this government promised a short-term pain. Exactly. For a long-term pain. But the pain is still there. No, excuse me. No, when are we turning the corner? When is the curve really going to be positive? Okay, so short-term pain 2020, 2024. The curve has been negative. 2023, 2024 was the real pain for this country. That was when inflation went up to 34.8%. That was where the prices of some food items went up 100%. Or even some 200%. 2025 was the year we started to actually see the gains, when the food prices started going down, and alongside, other prices also started going down. The CPI, Consumer Price Index, the basket of goods that the MBS measure, most of the prices started going down. Because like I keep saying, inflation cannot go up forever. The key impact on the people is actually inflation, the value of money. And when we want to talk about maybe the value of the naira that used to be at, maybe about 800 naira when this government took over, vis-a-vis now when it's about 1,380. So the point there is it has caused some behavioral changes whereby you are seeing that some new sectors have actually emerged in the economy that are doing great, and people are getting involved in those sectors. For example, look at what has happened with petroleum. Now today, Nigeria is a net exporter of refined products. I mean, for more than 60 years, 70 years that we've been producing crude oil, we were always just selling out crude oil. Now we're actually sometimes even a net importer of crude oil in that sector. Even schools have started to move to Nigeria, foreign schools and hospitals moving to Nigeria, because, of course, Nigerians are not traveling as much as they used to go and resume in schools abroad, or the so-called Japa phenomenon. Now we're looking at our own economy, and we're looking at what we can actually do with our own currency. And that means that small companies are growing in Nigeria. A lot of people are providing services that never used to be in Nigeria. And I think that's it. People are even traveling to Nigeria from abroad for things like IVF, for things like their dental, even many kind of health needs. People are traveling from abroad to Nigeria to get their health sorted out. So I'm asking, and I think that is how to build a country. You advise this government. You were from the private sector. Right. You know what it means when you go to the market. A lot of people are cutting back on how much they spend on food, cutting back on how much they spend on healthcare. Just for a moment, sir. On healthcare. Just for a moment, sir. If I may land on the question, just for a moment. Because I'm asking a question. Just for a moment. If you allow me to put the question, sir. I'm asking a question. You have to be specific. There are people who are cutting back because of it's irrational thinking. When you have less of your people, more of your people who have gone into poverty, people who are complaining that they cannot purchasing power have reduced. It's just commonsensical that people spend less on the basic things of life. It depends. See, before I will accept your statement, which is a regular statement you make, and not only you, some of your colleagues as well. It's a very popular statement, and it gives you guys the peeps, among the people. Shehu is a great, man of the people and all of that, which is great, But you see, the truth is that for you to generalize and say, this is where Nigerians are today, I would like to see your empirical research. How many people have you spoken to? Where are they located? Is the number of your population that you are accessing and doing this research with, is it representative of the Nigerian I'll people? take you by your own data, as released by your own government. If the producers can put it on, the economic indicators, this is not a popularity contest. That is what I would I wish you could go to Igboro Kodu, in the peak of the communities there. Go to Kurudu here in Abuja. Let me take you to Pakata in Ilorin in Kwara State. Let me take you to very, very remote areas in this country and try and dare to tell them that their lives are better. And you probably will get the reference. But let me empirical. You are looking for empirical fact, but I will put your own figures of this government to you, sir, so that you can be able to make sense of it. I want the producers to put up the indicators, sir, so that we can talk on fact and data. Can I speak now? So when food prices and commodity prices went up in 2023, 2024, with food prices going up to, some of food prices going up almost 100%, 200%, who made the money? It was reported, yeah. Who made the money? Is it not the same Nigerians? Is it not farmers who made the money? Did you know then, did you acknowledge then that farmers made money in 2020, 2024? We did. Including those who... No, you did not. I'll send you. But would you apologize if I send you the evidence? Go ahead, I'll show you. Wọ́n fìjà ọ̀rọ̀ pẹ́ ta àyà ló mú wọn so, ṣùgbọ́n at the end of the day, gbogbo atótónu, gbogbo àwáwí tí bọ̀dà Tọ́pẹ́ Fásùà fẹ́ mọ́ fi náà ṣe mọ́lé nítorí wọ́n rè bá wọn lé wọn ni. Wọ́n láròjinlẹ̀ lórí advice tán fọlọ́dọ̀dẹ. Wọ́n kàwé gan o. Wọ́n sì mọ̀ tán sọ torí lóòótọ́ bí oúnjẹ bá wọ́n nílùú irrespective of n tó jẹ́ kó jẹ wọ́n, ọmọ Nàìjíríà ni ó tà, ọmọ Nàìjíríà náà ni ó rà, ọmọ Nàìjíríà náà ni ó mọ̀ sọ wípé oúnjẹ ti wọ́n, ọmọ Nàìjíríà ti ń tà inú rẹ̀ ó mọ̀ dùn pé òun kórè, ìyẹn tó bá tiẹ̀ tún wá fi profit margin tó pọ̀ sí, ṣùgbọ́n sẹ́ ẹ̀rọ ọmọ Nàìjíríà ti ń rà náà á ń ta òun náà, bẹ́ẹ̀ ni abẹ́ ẹsẹ̀ sì ń ta nítorí n tó wọ́n tẹ̀yìn rò pé ó ń kéré yẹn, bó ti jẹ́ pé àwọn ọlọ́kànjú àwọn umbilical bíà náà pọ̀ nù wọn,
iye tí ń rà tẹ́lẹ̀ kọ́ ní rà ní ìsìn àbí òun náà lè ṣí ṣọ́ọ̀bù ní ìsìn bóyá printing shop ni tó ń gba 10 naira lórí péèjì kan tó fi ń print jáde tó sì mọ èyí tó ń rè epo petrol tàbí ra epo AGO diesel kò á ní fowó kún yóò fowó kún ṣébi tó mú MTN jáde lọ́jọ́ sí tán sọ wípé báwọn ò bá fowó kún kíní dátà àwọn ó jẹ gbèsè àwọn olùkúdéètì àwọn ó ti ṣọ́ọ̀bù pa ó ní bọ̀dà Tọ́pẹ́ fẹ́ mọ capitalize lé lórí pé ẹbọn ọmọ Nàìjíríà náà ní tajà ẹbọn náà fowó lé ẹbọn ní lala wọn rò pé tí ò wà lẹ́mọ̀ ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé adìyẹ gbogbo everybody ńláàgùn irun ara ni ò jẹ́ mọ̀ ṣùgbọ́n tí advice ti ṣe ń fún wọn nínú mi dùn sí ju wípé ẹ lọ sáàrin jà kẹ́ẹ̀rẹ̀ polongo kẹ́ẹ̀ pariwo kẹ́ẹ̀ mú kíní dání o megaphone kẹ́ẹ̀ tún wá mú agogo ìgbàlà dání pé olùgbàlà yín ti dé Tinubu ti gbà yín là oúnjẹ ti pọ̀ jaburata kẹ́ẹ̀ wá wò bóyá farare kúrò láàrin jà yẹn kan tún wá tiẹ̀ wá dá yín mọ̀ wípé ẹ̀yin ni ẹ wà lára àwọn tí ń advice ààrẹ lódò dẹ̀ sí gbogbo ẹ̀ fi rí báyìí lórí ọ̀rọ̀ ètò ajé ẹ jẹyàn yín ní sùn àyà ní àtisùn àti yẹn gan kò sí ìtàn rí jẹ́ ń bẹ̀ torí wọ́n dà yẹ̀pẹ̀ mọ́ ẹ wà mọ́ lẹ́nu bí ẹ mọ̀ pé practical yàtọ̀ sí theory sà ẹ mọ̀ pé àwọn èèyàn kan ń fara da kínní ni bí ìbá ṣe wípé ń táwa àwọn nǹkan kan tá à ń rí lábẹ́ ìṣèjọba ààrẹ olódò dẹ̀ ní iṣẹ́ àwò bí àwọn oligálíìkì kìíní tán fún lọ́rùn àwọn ti Boko Haram people àtàwọn iye kan wọn tán bá wàá fún wọn lọ́rùn tá a bá wo oríṣiríṣi nǹkan kò sẹ́ni tó máa wà proud of this kìíní kò sẹ́ni tó máa wà proud of it ṣùgbọ́n iṣu ẹni ló tọwọ́ ẹni bèpọ̀ àwa mọ̀ ní tá à ń fẹ́ a sì mọ ibi tá à ń lọ Ọlọ́run ó sì gbà fún wa nítorí Fúlàní ò ní lẹ́nu ọ̀rọ̀ bọ́mọ olódòdó yóò bá fi kú òǹbẹ owó agbára tán máa ń sọ pé àwọn níyẹn British gbágbára lé àwọn lọ́wọ́ ó ti di kúrẹ̀tẹ̀ bẹ́ẹ̀ náà ni àsìkò àti ṣú àwa á dé àsìkò àti ṣú torí wọ́n ní ó bá ti tó àkọ́ àti ṣú fùrọ̀ ó là lẹ́yìn ìgbà tó lódòdó bá máa fi fẹ́ gbẹ́nulé second time ẹ̀tàn. Macro, the micro will not be fixed at this point. No, listen, some of these. I've asked you one question that you're not able to answer tonight. I've asked you that cup. You're not been able. You're dodging, and you're using big English. Nigerians are watching you tonight. And one question they want to know: your advice is coming about the economic policies. Right. The question is the promises you make. You say that there's going to be short-term pain. When will the gain start emerging? I did not answer you, except you're not listening. I'm listening to you. What you have to it's 3 years plus. If you bring people here, you have to listen to them. I'm asking you, but you thought you have answered. Listen, when we are listening to you, I'm not categorically. Can you say categorically? When should we start seeing the green curve? Excuse me, please. As you said, the government made promises. I told you that in 2023, 2024 were the years of sacrifice. I told you that in 2025, prices fell. And the most important thing to the people is that inflation, the value of money in their pocket. I said that in 2026, we saw the Iran, US, whatever, and inflation came back a little bit, but it's just going to be for a short while because the US-Iran thing has now been resolved. Okay, have I been clear enough to you? So listen, I'm not. You see, you are more interested in chasing all the bad news. I'm interested in chasing the good news because, like I said, like you only hear the kind of problem that if you were in the university for a 4-year course and you promised your parent a first class. At this time in your academic career, right. If you will know whether or not you have a first class or whether you have failed. At this time, this is not the time that you will say, give me some more time, I will still give you first class when you are in third class. That's the point we're making. We will judge you. From the reports you have shown. The other day, I went to AI and just said, you know what was look at the fact that every state government is paying their salary, their staff salaries and so on. You know, I went in 2011 and 2013. It showed me clearly that in 2013, 22 states were owing salaries of their people. Now, if that was the case, in 2011, the same thing. I know that even in 2022, there are some states that were owing 18 months salary. I remember Kogi State, Osun State, 18 months salary. Many were owing 6 months, 12 months, and so on. So let's be truthful to ourselves. Now you have a government that comes. At least everybody is getting their salaries. Most pensions are getting paid. Remember when old soldiers used to come to Area 8 here to demonstrate? Have you seen them recently? Old soldiers. They used to come here to demonstrate. Some of them will die there. Under the PDP government. Some under the Buhari government. Can you see it anymore? The government has done the right thing. And so you can say that what we have done is not enough. If the government has pushed a lot of resources to states, local governments are back in action. Some local governments are getting 1 billion every month, some 2 billion. Everybody's looking at Abala Tinubu. Abala Tinubu has done the right thing on the macro side. All right. Listen. And people say, oh, the other someone said, what has the government done with its own allocation? You know what? The federal government pays at least 2.5 million people. The only Lagos state is paying more than 100,000 staff. Only Lagos state, among all the states, has more than 100,000 staff.
The federal government is the whole police, the whole civil defense, the whole Nigeria Army, Navy, Air Force. Almost 2.5 million people being paid by federal government. The federal government is carrying too much of the body. I also will tell you here, Shehu, I looked at the debt profile, this debt you're talking about. Federal government is carrying 93% of the debt. States are carrying only 7% of the debt. It's as if they have shoved their responsibility on the federal. The federal is carrying too much. If you ask me, I would say, listen, that number should not be more than 75 to 25. The states can take initiative, right? They can take initiative if they like, if they have good projects. Now is the time for them to go and come together, if they like, assess international market, assess local market, do big projects that can transform the state, and Nigeria can borrow more. At 40%, it's as if we don't know what to do with money. ẹ mọ̀ bínú o, last lap náà là ń lọ ìpele mẹ́ta ni Fasua ló win níbí nítorí ó mẹ́nu bà gbogbo àwọn subnational ìyẹn àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ iye àdúró owó tó ń gbà báyìí wípé káwọn aráàlú náà rè bá wọn orí kán mọ́ pa ìjọba àpapọ̀ mo lórí yẹn sọ torí àríyànjiyàn ó bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn ibi tá a wá ń lọ gan tá a fi sáré gé pápá pàbẹ́ àwọn bàbá sọ̀nà ó ní ti 8.8 trillion naira tí àṣírí tí IMF tú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ó mú Àtíkù náà mọ̀ lọ́gùn wípé kí ló dé tẹ̀ ń ṣe yẹn bí ọkà kí ló dé tẹ̀ ń sarúmọ̀jẹ faraàlú kí ló dé tẹ̀ fi odidi 8.8 trillion naira pamọ́ tẹ́ ẹ̀ sì ń kakuléètì ẹ̀ mọ́ bọ́jẹ́ẹ̀tì tí ò tó àṣé arúmọ̀jẹ lẹ̀ ń ṣe fún wa ẹ jẹ́ àgbọ̀n tó fẹ́ fi dáhùn. Representing about 8.8 trillion naira was spent outside the budget framework, alleging that this is completely wrong. And he's drawing a different conclusion from the IMF's findings. Or what do you think? Because his own allegation is that this government is very opaque, non-transparent, and shady in a manner in which he puts across. I have the report of the IMF in front of me. Honestly speaking, like I said before, I don't know where Ebeke, the representative, brought the 2% of GDP from. And of course, he has been asked to clarify by the Minister for Finance, Mr. Edele, you know. So, but I can't see that item here as a communication from the president of the IMF to Nigeria government. The IMF said that there is a gap between reported expenditure and actual financing needs. That there is no transparency. There needs to be clarity. That's what the IMF is in this. And if you read further that report, if you read further that report, that about 2% of the GDP no, it's not in the report. Clearly stated. This is the report, you know. And listen, this is the report. IMF Executive Board concludes 2026 Article 4 consultation with Nigeria. Read it. So the first thing is for you to read the report. So let's say that that's an addition to the report that this guy has put, which is there's nothing wrong with that. And you don't see any portion in that article absolutely to state that there needs to be explanation on the budgeting. Absolutely. Let me read the conclusion for you in case you are in doubt. There are 4 things. It says, number 1, under Article 4, IMF holds bilateral, whatever, you know, the conclusion, okay, now this one talks about, number 1, CPI, that's inflation, are derived based on rebased CPI, starting and staff estimate, that's their own staff. Number 2, it says the gross debt figures for the federal government and the public sector include overdraft from the Central Bank of Nigeria. That's the 30 trillion, I'm telling you, the ways and means. You see, number 3 says, it's something includes both private and public sector. Number 4 says, based on the IMF definition of gross international reserve, whatever, GIR, something, IMF balance of payment and whatever, that GIR was lower than CBN official gross reserve as at the end of 2025. He was talking about reserve. That's the observation from that report, and then the report closes. There's nowhere that he talked about 2%. But listen. No, if indeed there is a 2% problem, the Minister of Finance has answered the IMF to say that perhaps they confused some spending on things like the deductions that some agencies have to make from their collection, deductions or interventions on defense. You know, what they call statutory transfers, and all of those are the things that they may have confused, so that we are running this budget based on the law, and there's no, why would we be understating? Because I need to run to another break. Then I'll come back to you to conclude. If we understate, if you're saying that we have understated our deficit, then the point is, where are we financing that from? 8 trillion. Give me a moment, because I need to do this break. ṣùgbọ́n ẹ káàbọ̀ padà nǹkan kan tí mo rí inú ọ̀rọ̀ bàrà Tọ́pẹ́ Fasua náà ni wípé ṣé ẹ ráwọ̀ èèyàn náà wọ́n ní lọ́wọ́ wọn díẹ̀ gbogbo lala tó bá ròkè Nàìjíríà kì í fẹ́ wálẹ̀ mọ́ ẹ wo ọ̀rọ̀ gas gbogbo ìgbìyànjú ìjọba ọpẹ́lọpẹ́ pé wọ́n da àwọn DSS síta ṣé ẹ ti rí àwọn stakeholders àwọn tán pera wọn ní olówó ayé nù Nàìjíríà àwọn elite tó bá jẹ́ wípé ní tán tà fáwọn aráàlú ni ẹ mọ̀ retí kó wálẹ̀ ìyẹn nìkan point ìyẹn ni mo fún bọ̀dà Fasua ṣùgbọ́n yòókù tán fẹ́ bí lè pé yà ń jẹ àwọn èèyàn tán ní kán mọ́ generalize ẹ̀ àwọn èèyàn lówó lọ́wọ́ àwọn èèyàn make ẹn tó ta ọjà pé ṣe bọ́mọ Nàìjíríà náà ní ta ọjà ọ̀wọ́n àpò ta lówó ń lọ ní serious sẹ́yìn lẹ fún wọn lówó tán fi bẹ̀rẹ̀ okòwò àwọn kan náà wà láṣejù bàbá àṣetẹ àwọn landlord ní ìsìn ìmí ìkọ́lé bóyá bàbá ńlá rẹ̀ ló kọ́lé yẹn ní bóyá ló tó 1000 láyé ìgbà kan kọ́ tẹ́ ẹ bá mọ̀ iye tán fi méèkì ní ìsìn wọ́n sì tún lé sí
ìmí ó gbé ilé fún tẹ́nàntì tán tó bá ti rí tí tẹ́nàntì ti ṣe lérí gidi yóò ní òun fẹ́ lólé láàrin oṣù 6 ìkà ní ìkà. ìmí ò sì ra sìmẹ́ǹtì rí wọ́n jogún lé ni ẹni ṣe mo ní wọn nú tẹ́lẹ̀ ni nǹkan lè. ọ̀rẹ́ mi kan ní ó sanwó ilé láìpẹ́ yìí ó san fún ìyá ẹni tó nílé láàrin ọ̀sẹ̀ mi mélòó kan nìyá bá kú náà mọ̀ ìyá tán pínlé fún ní Sùúrùlérè bẹ́ẹ̀ náà ni náà bá dáwó padà 1.2 million 2 bedroom ẹlẹ́ kò wọ́n ó pẹ́ tán ti ń gbé bẹ́ẹ̀ náà bá dáwó padà àwọn ò fẹ́ mọ́ kí ló dé ẹ ṣàròwó ṣe tó kú ìṣekẹ́yìn ti mọ̀mọ́ yín wọ́n ní rárá àwọn ò dọ̀gbọ́n ṣe báwọn bá parí ẹ̀tàn àwọn wà jọ sọ̀rọ̀ authority to change power has changed hand náà bá padà dé náà bá ní ẹ wà 600 míì kún o náà bá àríyànjiyàn sáà at the end of the day náà bá san lẹ́yìn ọjọ́ bíi mélòó kan ló bá tún dá owó padà lọ́yẹ̀ náà bá ní ó dá o lọ́tẹ̀ àwọn owó tó dá padà yóò mọ̀ wà nínú àkáǹtì tó dá padà sí ìkànnìọ́ ìkà ọmọ ike ara rẹ̀ tó kọ̀ lérí ó fẹ́ fojú àwọn gbolẹ̀ láti bẹ́jọ́ bá sì fi lè dé kínní láláwùsà báyìí wọ́n lè lo ọdún 5 tán ní ìsànkọ́bọ̀ tán mọ̀ wá excuse pé ó níyà ó jẹ́. ó dáa ká mọ̀ bá pẹ̀jú jàre ẹjẹ́ wáyà lọ́dọ̀ arákùnrin Èjìọ̀fọ̀ tó ń sọ fún wa wípé kò pọ̀fọ̀ fún orúkọ rẹ̀ ni tó fẹ́ sọ fún wa jàre wípé bí USA àti Nàìjíríà bí wọ́n ṣe fèdí ara wọn síta ìtàn sí ní bòńkẹ́lẹ́ tí USA announce pé àwọn ti kó Nàìjíríà wípé kò dáa tó pé kò sunwọ̀n security wise mo ní lè bú USA ibi bíi náà láwà táwọn Sultan nǹkan wọn gúnmí àwọn aráàlẹ̀ Haúsá Dr. Yusufu Galadima wọ́n ní àwọn ò ní fọwọ́ sí o àwọn ò ní gbà o USA mọ́kàn kódà kò jẹ́ pé wọ́n kàn sí wá ní kán wá fẹ́ lọ́sẹ̀ bíi mélòó kan kán mọ́ wá o wọ́n tún wá tán wọ́n ní rọ́nà ń pa wàdó lóró tán jìn tán jù sí ibùbá àwọn ISIS o irọ́ ni kò sí ti ń jẹ́ ISIS ní Nàìjíríà o dépòdépò Sókótó o bí wọ́n pa igbákejì wọn ebi nu Nàìjíríà láti pa ìwọ́n Nàìjíríà ni ìka làwọn ará bẹ̀yẹn tá a bá ń fi ọ̀rọ̀ yọ̀ọ̀dà ẹ bá ń ṣàdúrà fún lódòdẹ ó ń fojú àwọn olígálíkì wọn gbolẹ̀ yóò sì fi gbolẹ̀ tẹ̀rúnlì tójú wọn ò fi bó ẹjá àtẹ̀sí ẹjá ohun tí bàbá ìgbà lérò tán fi sọ wípé kò yẹ kán kéde rẹ̀ wípé wọ́n ti withdraw. With the withdrawal, I think there has to be a review of the operations. But my problem is that just like they came in, the media came out to report that they came. It shouldn't have been made official or formal that they are withdrawing part of it, even though at the end of the day, people will know. Because these terrorists on their own part look for every opportunity, like trying to, when they see that there's a drawdown or reduction in the troops brought in by the US, they might also try to exploit it, to cause more mayhem and havoc. But I believe that since they have been degraded and brought down a little, I think we're on right course, I must say. And maybe after the review, there might be need to bring them back or increase the number. That's what I think. I'm not aware of that statement, though. Because I don't speculate on that the mission has been accomplished. I don't think the mission has been accomplished, but we made significant progress in that direction. I also believe that the United States on its part, like I said when we started, have a plan for Nigeria. Don't forget that, the tempo, there was upsurge, in the attacks. And if you agree with me, there's been a reduction in the attacks, even though we still have pockets of mass kidnapping in the southwest and north central. But I think we've made significant progress. But that is not to say that the progress is such that there'll be a total withdrawal or reduction. We still need that synergy, we still need that collaboration, because these operations are intelligence driven. And with their collaboration, the State Security Service, in conjunction with the other agencies, will provide the intelligence which will lead to some of these operations. And like the Chief of the Air Staff said, no single agency can do it. We all need to synergize and work together to ensure that this scourge is brought to an end, especially now that we are going into elections. You know that towards elections, the trend has shown, right from 2014, the trend has shown that from before the election, a year or so before the election, there's this upsurge of attack to discredit government and make government unpopular, possibly bring government to disrepute. And this is the trend that is all playing out. òun náà lẹ ti gbọ́ yẹn sí àlàyé wọn sóyé wa yéké
ó dá ìròyìn wo ló tún kù ńlẹ̀ ń jọ bẹ́ẹ̀ nípa àti kógojá lórí ìròyìn tòní báyìí bá wà bọ́ bá dilẹ̀ bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín o ẹgbẹ́ ń sáré mélèé mọ́ ọmọ Nàìjíríà tán ní ó forí kó kùkùkù ní Ukraine. Ogun le koko ogun Ukraine àti Russia bí Russia ṣe ń ju àdó olóró ní Ukraine náà ń ju tiẹ̀. Russia ń tágẹ́ẹ̀tì ilégbèé láàrin ìlú, Ukraine ń tágẹ́ẹ̀tì energy source wọn. Ọwọ́ wa ń dùn Russia, inú wa ń bí wọn náà wá ń fìbínú ju kìíní sáàrin ìlú. Wọ́n lọ́mọ Nàìjíríà kan ọmọ 23 years torí ìkàwé ń bẹ. Mo ní sọ ọmọ Nàìjíríà sì kù ń bẹ ni ẹ sì mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ pé wọ́n fẹ́ lọ ka medical line wọ́n máa ń lọ Ukraine dáadáa, wọ́n náà good àti Russia náà. 23-year-old Nigerian medical graduate Nnani Adaobi Mariam ni wọ́n ní ó ti kú o lẹ́yìn ìgbà tí ó gbégbò nígbà tí àdó olóró kan dún ní Ukraine. According to report, wọ́n ní Germany ló kú sí, where she had been transferred for advanced medical care after initially receiving treatment in Kharkiv. Mariam suffered severe injuries during the guided area àdó olóró látòkè. Ìkànnì Putin ó pọmọ Nàìjíríà, ìkànnì ìkà. Despite efforts by medical teams in both Ukraine and Germany, she eventually succumbed to her injuries. Injury ló pa kọ́lọ́njọ́ kó bá wa tẹ̀sáfẹ́fẹ́ rere. Greener pasture ló wà lórí ìkàwé ń bẹ ni Ọlọ́run ló mọye soul tí Adaobi tí ò bá save gẹ́gẹ́ bí dókítà wọ́n ti gbẹ̀mí ẹ̀ báyìí. Wọ́n ṣera wọn. Ogun dá o kọ́lọ́mọjà ogun torí ẹ̀ la ṣe ń kìlọ̀ fún àwọn oníjàgíjàgan ilẹ̀ Yorùbá àtàwọn tí ń fi ogun takite tó fi ń ṣe àwàdà ẹ̀rẹ́ èèyàn tó ṣẹ̀rùpọ̀ easy fún ọ̀nà mọ̀ wà easy way mọ̀ wà téèyàn máa fi lórúkọ abọ́dẹ́ làwọn ará bíi ni mi ò sọ ní àmọ́ sọ ọmọ bàbá mi á sọ ẹ mọ́ bínú mo gbóyin lẹ́nu. Kí Sunday Igboho wá easy way láti fi lóko bá a ṣe ń sọ̀rọ̀ yìí ìyàtọ̀ sí pé ó ń sọ̀pọ̀tì olódòdó táà náà ń sọ̀pọ̀tì ẹ̀ kó wá lò náà fẹ́ jáde lábẹ́ àsíá in fact kó jẹ́ wípé ó ṣe dá ẹgbẹ́ òṣèlú yẹn lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ó wọlẹ̀ fún tó ti ń pariwo ní ìsìn easy way wà fún Sunday Igboho láti fi lórúkọ tí ó tún rówó ń bẹ̀ kò dìgbà tó bá rèé lóun fẹ́ wọdó àbóun fẹ́ jà fáwọn easy way wà fún un ó lè ráìdì lórí mímọ̀ tán ti mọ̀ ọ́n kódà bí ó bá ṣòṣèlú gan kó jáde kó ló ń fẹ́ mọ́ ṣe social media bá mi Sunday Igboho èrò ọmọ pé wìtìwìtì bò báyìí ni tí ó mọ̀ tajà tí ó ó tó ní ẹjá sọ̀rọ̀ sí tọrọ wa táwọn kan wá ń tán forí la ìgànnà torí Sunday Igboho so easy ni bó bá ń wá cheap orúkọ kò mọ́ bí tó yẹ kó wá sí tó bá ń wá cheap orúkọ Sunday Igboho sa èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni ọmọ líle yàtọ̀ sọmọ líle o ọmọ líle yàtọ̀ sọmọ líle ó gba àwọn àfẹnujáwáyà ìgbésẹ̀ Sunday Igboho sì ń tú wọn láṣìírí ẹ rí i pé n tí ó silent wọ́n kú ti ń fẹnu ara wọn sọ ní ìsìn wọ́n lòun ló gba ògo OPC gbàtẹ́ ẹ̀rọ golo OPC ó ti di NNPC ó dàbí NNPC àti Dangote Sunday Igboho ní Dangote refinery OPC ní NNPC wọ́n ti gbogbo lọ́wọ́ yẹn wá ẹ̀ ń ṣàròyìn ẹ jẹ́ lọ dákẹ́ ká pààyàn tì síbì kan kẹ́rẹ̀ dákẹ́ ẹ̀yin tẹ́ kò ní gbogbo yín rọ́gbòlò mọ̀ NNPC sólè alẹ̀ mọ́ Dangote refinery ẹ jẹ́ àwọn ọmọ eléyìí sí lọ àyálẹ́nu mi ò dá God bless us and I love you ẹ mọ̀ bá a pín kókálíkókákó kẹ́ mọ̀ rántí gbàdúrà fún Sunday Igboho àwa tá a mọ̀ dúpẹ́ lórí ayé rẹ̀ náà a mọ̀ rántí dúpẹ́ ọpẹ́ ló ń ju Olúwa ọpẹ́ là mọ̀ dá o ó yá ẹ bá a pín pápápá ẹ kọ ìmọ̀ràn yín kí wọ́n ju 5 lines lọ àyà wá gbọ́ adébẹ̀nu abala àwọn àyà ó yá wá gbọ́ adébẹ̀nu abala àmọ́ mi mo dúpẹ́ Táyọ̀ abala wàrà yìí God bless us ibà màmí mo ti ká yín.
ó rọ ọmọ kí n káàbọ̀ sínú abala ẹ̀ńbára ìpápàpà láṣẹ ẹjẹ́ abẹ́rẹ́ láti ọ̀dọ̀ ọmọ nàìjíríà ọmọ yorùbá tàtà ní russia bó ti jẹ́ wípé wọ́n pọ̀ ọmọ nàìjíríà kan sí ukraine nínú ogun ṣùgbọ́n èyí tó jọmọ yorùbá ìkóbógun lọ́wọ́ àwa ò fi èèyàn kankan ṣẹ̀sín o ṣùgbọ́n wọ́n ní bàbá bá aláyọ̀yọ̀ àti bẹ́lẹ́kún sunkún kábàláyọ̀yọ̀ náà tí mo fẹ́ sọnù òun ló dífá fún Dorcas Àkànbí níbi tí ó ti gbégbá orókè wọ́n ní ó ṣe parí skul rẹ̀ tán ni o ìyẹn ní medical school tí mo sọ fún yín lẹ́ẹ̀kan nígbà tá à ń sọ̀rọ̀ ọmọ tó kú sí Ukraine tí àdó olóró bà tí ó gbẹ̀mí mì sí Germany mo ní àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn ọmọ aláwọ̀ dúdú Russia àti Ukraine wà lára orílẹ̀-èdè tí wọ́n lọ láti lọ study dókítà èèyàn oníṣègùn òyìnbó nítorí wípé wọ́n ní wọ́n fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ kàdáadá ló wá dífá fún arábìnrin yìí tẹ́ bá rí gírèdì tó gbà jáde 4.90 over 5.0 CGPA gbogbo CGPA òun ló gba 4.9 overall ní gbogbo medical student pátápátá ní university outstanding mo fẹ́ fi outstanding gan sókọ rẹ̀ Dr. Dorcas Àkànbí ẹ bá ń sá pẹ́pẹ́ fún èdè Russia ló tún fi present nígbà tí wọ́n ní kó wá gànà sí mic. Дорогие преподаватели, мои коллеги-выпускники и гости университета, сегодня наступил день, которого мы ждали долгих 7 лет. За эти годы мы узнали очень много о стране, в которой мы учились и полюбили ее. Мы получили профессию, о которой мечтали, с которой хотим связать всю свою жизнь. Я хочу сказать моим дорогим однокурсникам, медицина – это престиж, это больше, чем профессия. Это служение человечеству. Каждый раз, когда вы будете надевать белый халат, найдите его с уверенностью, потому что вы его достойны. Abẹ́rí Russia dùn mọ́ lẹ́nu mọ̀ràn àyá ní kó jọ kó tètè mọ́ bọ̀ nílé o kó jọ o kó mọ̀ dùn bẹ́ẹ̀ mọ́ o nǹkan ò ní sẹ̀mí rẹ̀ o tí nǹkan sì sẹ̀mí wọn kọ́lọ̀ ń jọ kó bá tẹ wọn sáfẹ́fẹ́ rere kó dùn àwọn òbí wọn nú. ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ ti Trump ọ̀rọ̀ kan ló ṣẹ̀ṣà pa ní àyà bá bẹ̀rẹ̀ sí pògèdè wípé wọ́n dòyì kápá apá ò kápá wọ́n dòyì kẹsẹ̀ apá ò kẹsẹ̀ wọ́n dòyì kákànga kò sí bínú sí mo lórin bàbá ló ń kọ́ orin bàbá Sani Adé lọ́rọ̀ kan arákùnrin ọmọ Nàìjíríà tó tún wájọ́ ọmọ Yorùbá tórúkọ rẹ̀ ń jẹ́ Balógun Fọlárìn Balógun wọ́n ní òun ló ń ṣe bẹbẹ tó ń dábí ẹnu tó ń rọ̀ bí òwe nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Amẹ́ríkà wọ́n sì sọ wípé wọn lè fi ṣeré in fact nígbà tí Trump ó sọ̀rọ̀ ó ní the best player lẹ́yìn ìgbà náà ló wá ṣẹ̀wá yìí ó ní one of the best players ṣe àwọn ọmọ Yorùbá ní Trump ló bá bẹ̀bẹ̀ wọ́n fún ní red card wọ́n wá ní kò ní play next game kí ni Trump gbélé sí ló bá pe FIFA president wọ́n sá ti review ẹ̀ wọ́n ti wá dáríjìn pípé ó dáa yóò play ẹ̀ èmi ò wá mọ̀dé tán ṣe dáríjìn o ní France náà bá ganu sí máìkì wípé wọ́n fún kan nú àwọn best player àwọn náà olíṣe lókọ̀ rẹ̀ ń jẹ́ mo níṣe ìsọmọ Yorùbá ọmọ Nàìjíríà ló ná ọmọ Nàìjíríà ò lọ World Cup ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń sojú àwọn orílẹ̀-èdè míì ní World Cup so bí ìgbà tí Nàìjíríà lọ ní bá a bá kà wọ́n lé ní èjì wọ́n fẹ́ẹ́ tó 11 àyà ni wọ́n ju 7 lọ náà bá ganu sí máìkì pa wọn nígbà o n tó mú FIFA dáríjìn Amẹ́ríkà wọ́n dáríjìn àwọn náà mo ní bá a bá wá díẹ̀ délẹ̀ ó rí wípé Amẹ́ríkà lẹ́tọ̀ọ́ sí èmi àtàyà ti ń jiyàn ẹ gbọ́ ẹ̀yin èèyàn wa tí òye fúbọ̀ yé dáadáa ẹ gbọ́ kí ni Amẹ́ríkà kí ni FIFA rí tán fi ṣe bẹ́ẹ̀ fún Amẹ́ríkà tán fi lè ṣe bẹ́ẹ̀ fún France èmi sọ fún àyà ń tààràtàrà mo nítorí Amẹ́ríkà ló ń host wọ́n ń co-host ṣùgbọ́n Amẹ́ríkà gangan ni the main host èmi ò wá mọ̀ bóyá bẹ́ẹ̀ ni lóòótọ́ àbí kì í ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n tèmi rònú o èyí tẹ́ bá mọ̀ fúbọ̀ ẹ bá wà dá sí ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Trump ó lóun fẹ́ sọ fún wa bóun ṣe atótónu tó ń present ọ̀rọ̀ òun fún FIFA president tó fi review ẹ̀ tó sì gbà sóun lẹ́nu. But I've never seen anything like it. So I saw the play, and I'm a person that loves sports and was a good athlete, and I understand sports really well. And that wasn't a foul. That wasn't even an infraction. That was two guys running full speed that happened to crash into each other. You can't take your foot and properly place it on somebody else's foot when you're going, no, these were two great athletes that got tangled up. And this referee, who is a little bit suspect, if you check his past, I don't want to say that because I don't like to create controversy, but very suspect. If you'd like, I'll provide you with the past. He made a call that nobody could believe. You know, even people on the other side, they say, "Oh, we got lucky. Wow,
And it's very interesting. They say they don't show them in slow motion. And I never realized that. I never heard of that before. That they're not allowed to review in slow motion because it's so different. Because you'll take one little quarter of a second and you'll see that a hand is touching a neck or you'll see something. Whereas when you see it in fast motion, it will look like two guys collided, which is really what happened. They got sort of entangled. He didn't do anything wrong. And he's our best player or one of our best players. A very vital player. And he gave him a red card. I didn't know what that meant. I didn't think it meant much. Then I started hearing that means he can't play in the next game, at least in the next game. I said, boy, that's a big, if it happened to another player, it would have been unfair. But when they take your best player, or just about, they have some great players, and they say you can't play, that's very unfair. That's, it's one thing to penalize somebody for the game, but how do you penalize them for a game that hasn't been played yet? It's very unfair. You can't do that. So, yes, I asked for a review by FIFA. I spoke to a man who's highly respected, and by the way, whose level of respect has gone up tenfold. And he was good before this started, but he really pushed it in this country. I'm the one that got them to do it. It was not Biden. Biden was asleep. ó náà lẹ́tí gbọ́ àlàyé rẹpẹtẹ lẹ́nu Trump àfi bó tún ṣe ń dárúkọ Biden sí mu ni àṣẹ politics lẹ́wà ṣe ń bí ni ẹ̀ ó ní ká nígbà Biden sí ni ó ní yóò sùn kò ní sọ̀rọ̀ ó ní yóò gbẹnu rẹ̀ falágbàfọ̀ pé béèyàn bá dákẹ́ ara rẹ̀ ó bá dákẹ́ ni èmi náà kẹ́kọ̀ọ́ kan bẹ̀ ṣùgbọ́n àwa mọ̀ wò ó bóyá wọ́n dáríjì àwọn player tó ti fún ní yellow card níjà kúnbẹ̀já dọ́dọ̀ arákùnrin àwọn ṣẹ̀ṣẹ̀ dé láti South Africa ni ó kọ́rọ̀ dálẹ̀ báyìí ó ròyìn mọ́tò ní ta olówó ni ó sì ń san owó mọ́gẹ́jì ilé rẹ̀ lọ́wọ́ ó ní ṣùgbọ́n àwọn neighbor òun tó jọ ọmọ South Africa tó ti mọ́ respect ń tẹ́lẹ̀ tó máa ń sọ pé young man sí ó nígbà tó ń pè ní young man ó sọ pé ó dáàmú mọ́ wọ̀rí òun ó ṣèṣe haúsá fún wọn kò sí bẹ́ẹ̀ ṣe lè bá haúsá gbé tó ọjọ́ tíjà bá ṣẹlẹ̀ nílùú wọn àwọn ọmọ Yorùbá náà àwọn ẹlẹ́yà míì náà kọ̀ọ̀kan máa lépa ó lóun ó ṣe fún ọ lọ́jọ́ Wednesday on the 30 náà fún yín ní ultimatum dà bóun ó pọ̀ òun ó gbé orí rẹ̀ wálẹ̀ ni òun ó bùsà rẹ̀ òun ó pọ̀ ń pakúpa pé òun ó sì ṣe àìdá fún ìyàwó rẹ̀ òun ó fipá bá lò òun ó ṣe yánmọ̀yánmọ́ sáwọn ọmọ rẹ̀ wípé òun ò rán o òun ti ń retí ọjọ́ yìí òun fẹ́ gbẹ̀san bísínẹ́sì rẹ̀ ranjú mọ́ òun òun kọ́kọ́ rò péré ni lòun bá lọ lé àwọn ọmọ Áfíríkà míì tó mọ̀ nígbà tóun ó débẹ̀ òkú wọn lòun bá tẹ́ bá rí mọ́ sí pa wọn mú ní sátótónú lẹ̀ ní ká tó gbọ́ lẹ́nu rẹ̀ o torí ó ṣeé ṣe kí n mọ́ blọ́ ọ̀rọ̀ rẹ̀ àtọ́jú ọ̀rọ̀ rẹ̀ lábla ní blọ́ ojú rẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ̀ kí n mọ́ fi sí báàsì torí ibi tó bá ti fẹ́ sọ àwọn nǹkan tó wà sensitive torí ẹ̀ mo ṣe ń ṣe àtótónú lẹ̀ ní ìsìn. ó ní lòun bá gbọ́ òwe yẹn loudly létí ń pé bó bá kọ́ wájú sí ọkọ ọ̀tá kó bá kẹ́yìn sí ọkọ ọ̀tá tó bá kù wọ nìkan dá èrò ara rẹ̀ pa kó tún pa wo ó ní lòun bá tún èrò ara òun pa lòun bá ní ilé kókó ń tagbé àjò lè dùn kó dídẹ mọ́rẹ̀ wò ó ní lòun bá rè gbalé síbi tán mọ̀ fún ìyàwó òun àtàwọn ọmọ òun South Africa ní ìyàwó rẹ̀ lòun bá yá abẹ́sẹ̀ òun sọ̀rọ̀ ilé kókó òun ò mú nǹkan kan dání zero àti jẹun gan wá nira fún òun ni mo sì rí àwọ̀ olówó ọlọ́lá lára rẹ̀ o ó níyàwó òun sẹ̀ pé òun tán ni wípé ṣé làwọn ẹbí ẹ̀ tó ń sọ pé àwọn ò tì síta àwọn ò tú ta wípé kí ló dé torí ìfẹ́ Nàìjíríà mo ní wọ́n sì wá kórìíra Nàìjíríà tó yìí bẹ́ẹ̀ náà ni ìjọba Nàìjíríà náà ń fohùn lẹ̀ fún wọn wípé ṣẹ́ bó o lẹ́sẹ̀ máa sọ wípé ẹ̀yin yẹ àwọn immigrant tẹ́ ti lé kúrò ńlùú yín ẹ̀yin yẹ wọ́n wò ẹ̀yin yẹ ìwé wọn wò wípé sàn ti gbógun olórí abẹ́ sí èrè ni sàn sì wá ńlùú yín ni inú ti ń bí ìjọba Nàìjíríà báyìí àmọ́ wo ìgbésẹ̀ tán gbèsùn ẹjẹ́ àgbọ̀ full gist lẹ́nu arákùnrin tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Well, the reason why I actually left South Africa, it's very wise. Someone said to be forewarned is to be forearmed, and I left because of a lot of threats, physical threats. As bad as where I was living in the suburb, there's a guy in the petrol station, they call it garage, told me, he said, come 30th, you will see a different me. This is somebody I buy petrol from. So we had a conversation and someone was talking, he was just a young guy, and I said, no, leave that young man alone. And then he went into, you call me a young man, but come 30th of June, you will know I'm not a young man. I would make sure that I sever your things that how he would me and do some stuff to my family. And I was warned by my then landlord, and he's a Zulu guy, very, very nice guy. He was one of the people in the struggles in apartheid. He was even on exile. He told me, he said, these are the few rotten eggs. And I was warned to leave my house. But that day, I felt it was just God. I went to my cousin's. I wanted to see where he was living, the new place. And the next day morning, two Malawians that were next door were on a one was mold, the other one was bricks. I actually went there to look at them. I couldn't, it was a scene. I couldn't really, the police were there, the Metro police, and they told me that I would be next, that it will come and destroy my house. So I had to. It was because I sell cars. Of course, I had two vehicles, and I had a house I went into mortgage for about 2 years now. So I had to sell. One was vandalized, and the other one I had to sell cheaply just to get my family to my in-laws and get my children back to the in-laws and my wife to a new apartment somewhere else
which I didn't disclose. Even the movers, like the U-Haul movers, was someone from a different suburb I had to bring, so that people from my suburb don't know where my wife went to. She even called me now and said she is being also questioned and saying, why did you marry a Nigerian? So the reason why I left was basically because of liking messages, even on Facebook. They go as far as my Facebook to say, if I don't leave vertically, I'm going to leave horizontally. I'm going to live in a body bag. A lot of people that I couldn't handle. So I had to take mom back home, because home is the right place where I'm supposed to be. And I left everything. The house I abandoned, because as you know, when you pay mortgage and you need to continue paying, I had to leave that because my life is more important than the car. My properties, each business that I had, even the car stand where I used to go display my cars, I had to abandon the place also. Every single thing from zero. As I'm talking to you, I came home empty-handed just to get to the airport. It was lovely at first, until it became hostile, because the initiative of you being a foreigner who comes in according to them, not a foreign national. They call you a foreigner like an alien. You come in and then you succeed all of a sudden, not looking at your mindset of your business mindset that you can grow something from nothing. So that created the glitch between us and them, that we are too smart for their understanding. How do we come empty-handed and all of a sudden we buy houses, or we buy a house? And my wife was told that she will be arrested, that they should arrest any South African national who marries a foreign national, and we should take our family and go. They go as much as demeaning your character as a human being, like names they call foreign nationals, kwere, meaning someone from outside who speaks a funny language they don't understand, zai, grigamba, and so on. So I wasn't a bad experience with trying to do my business and live my life like a normal human being. It was a bad experience having to encounter hatred from people every day just because you're a Nigerian. All right, I don't want to believe what the South African minister is. I think she's just blabbing. When the things start to come up, they will pay compensation. There's no how. You can't do this to people and expect to go scot-free. Never. So how much will be a fair compensation for you? Secondly, what do you see as regards the government complicity in this? Okay, well, I choose not to mention names because for certain reasons, for my family's safety here and over there. But my house is running for 1.2 million rand, which is supposed to be equivalent to the naira. I've been away for a long time, so I should think maybe it's about 120 million if I were to go into the exchange. And you pay mortgage of about, when you have that, you pay mortgage of about 12,000 rand per month. It depends on who you're dealing with and how the commission is being paid to the agents. And the cars, I started with small cars until I started going into bigger cars. And the cars, both cars, the one that was vandalized was, I was selling for 380,000 rand. I don't know which should be how much in Nigerian naira. And my own car, the one that was vandalized was 380. Then the one I had to sell cheaply was a 2011 C200 Mercedes. I had to sell it cheaply to a guy. So in rough total, if I were to put both my businesses and everything, would amount to about approximately 3.76 million rand together. That's what you should be getting. That's what I should be getting. Government complicity. South African government complicity. The truth of the matter is, I will be very honest. There's always the people on the left and those on the right. But both parties, they have discussions and they know what's going on. The South African government, this is state-sponsored protest. I don't want to mention name, but the state-sponsored protest whereby the people leading the march, the three figureheads, the two guys and the lady, the two guys got compensated with a Hilux Toyota, and they get funding as much as that. So the government actually, they are aware of what's going on. And the government is funding those. And they're funding those things in the sense that they don't want to come in front because this is a time of election. I don't know if it's a common factor in Africa, because me, I'm a Pan-African. I don't really look at the country. I feel like Africa should grow. So they are involved in. Imagine àánú arákùnrin ṣe mí tèmi sọ lọ́hùn. Ó ní wọ́n lọ́wọ́ sí ìyẹn àwọn olórí wọn, àwọn ìjọba wọn. Wọ́n gbé mọ́tò fún wọn. Ẹ má dà wọ́n rú lọ. Ẹ dà wọ́n rú. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ìjọba làwọn ń bá jà o, àwọn òye ti aráàlú o. Ṣé rí torí Nàìjíríà gan-an ṣe mo ṣe ń wò yìí. Torí wọ́n lára Nàìjíríà. Kékeré ni tàwọn ológun olóró tán ń ba ayé ara wọn jẹ́. Àtàwọn tí ń ṣẹgbẹ́ òkùnkùn bẹ́ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà gidi pàápàá jùlọ tẹ́ ẹ bá rí tàn Yorùbá, wọ́n kọjú mọ́ṣẹ́ wọn ni. Wọ́n kọjú ìdá olójú méjì kan lọ́rọ̀ yìí ni. Torí a lè sọ títí ká mọ̀ sọ tàwọn àjẹkúta mọ́mú mi tán rè ìbàbẹ̀jẹ̀ náà. Ìlara kò sí síbi tí Nàìjíríà dé tàn ti ìlara Nàìjíríà. Torí home training tá a ti gbà láti lé. Ìyá ni jẹ́ mo kúndùn pọ̀nmọ́ ẹran kí ní bẹ lára wọ. Gbogbo tá a ti forí dà gbogbo ìlà yìí ló nù Nàìjíríà. Ẹ ńlá nù náà kọjá. Yóò wá dé anywhere nílùú òyìnbó. Afẹ́fẹ́ mi yóò wá di nǹkan fún tí ò ní lè adapt.
wàá àdá tí wàá tún ẹ bá àwọn ọmọ Nàìjíríà ń ṣe dáadáa nínú World Cup nísìn ẹ wo the best player nísìn ká mọ̀ wò bóyá yóò gba cup gan fún USA ọmọ Nàìjíríà ń ṣe dáadáa àwa náà ń ṣe dáadáa láàyè tá a wà ìlara ẹ wo kọ́lọ́ ń ṣàánú wa ni àánú rẹ̀ ṣe mí tèmi sọ lóhùn.